Lekale, according to the time, ibi tẹ́ wà káàkiri àgbáyé, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tá a gbọ́ nínú òmìnira Yorùbá 2022. Aláṣẹ tí Ọlọ́run náà ti mú wá sí ìmúṣẹ. Kò sí pé bóyá ọ̀rọ̀ irọ́ àbí ọ̀rọ̀ ìtàn. Ọlọ́run ló sọ. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má mú wá sí ìmúṣẹ. Ọba tó ń ṣe ìlérí tó mú ìlérí ṣẹ ni. Ọba tó ń sọ̀rọ̀ tó ń ṣẹ ni. Ọlọ́run kì í ṣe èèyàn láti purọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn láti yí ọkàn padà. Tó bá jẹ́ èèyàn ló ṣe, a lè máa ní àbóyárọ́. Ó ń ṣe rọ́ o. Eléyìí Ọlọ́run ló ṣe. Òmìnira Yorùbá 2022. Ọlọ́run ló ṣe. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ló ní gbogbo ògo lé lórí. Iṣẹ́ tó ràn wá, òun làwa ń ṣe. A jẹ́ ìyèdè ní torí òun látìlẹ́yìn wa. Ṣé má fi sọ́kàn pé àwọn ń tàn wọ́n parọ́ fún kíni? Èèyàn máa ń parọ́ fún orí ara ẹ̀ ni. Èèyàn á parọ́ fún nǹkan tó jẹ́ pé kò ní benefit fún. Ọlọ́run ní jẹ́ ká rírọ̀ ẹ̀. Náà má jàre o. Eléyìí kò sí rọ́nù ẹ̀. 2022 Ọlọ́run ti wá sí ìmúṣẹ. Ó máa wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ṣé rí tó wà lẹ́sìn? Mo fẹ́ ká jọ fojú wò ni. Gbogbo ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022 pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa. Ẹ jẹ́ àjọ fojú wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ lórí security ni. Tí ẹ bá wò, ẹ rí pé ìjọba Amẹ́ríkà ó kọ́kọ́ sọ̀rọ̀ síta. Ó láwọn ọmọ ìlú òun tó wà ní pàápàá jùlọ Àbújá yìí pé ọmọ ibi tó ń lọ, ó ṣàkọ gbogbo ẹ̀jọ́ kan ṣáà mójútó ra wọn ni, kan wà atalat, ọmọ ibi tó ń lọ, kan fura, kan máa ṣọ́ àjọbí wọn, kan ṣáà mójútó ra wọn ni, kan wà ó tún pẹ́ atalat. Bí ijọ́ mélòó kan ló bá tún bẹ̀rẹ̀ kí àwọn ọmọ nǹkan kúrò kíákíá. Eré ni, irọ́ ni. Àwọn ọmọ ẹ̀ náà máa bẹ̀rẹ̀ sí ní lọ lóòótọ́. Tẹ́ bá dé airport ẹ rí wọn tó ń lọ atalat. Téèyàn bá ní ìfura tó bá mọ àwọn orílẹ̀-èdè dáadáa, at least America o, tó bá léèyàn ná owó sí security, defence, surveillance, olójú owó tó máa beat wọn. So tó bá láwọn rí nǹkan wọ́n wá kìlọ̀ fún orílẹ̀-èdè yẹn tí ò gbọ́ tó wá fi di pé wọ́n ń kó àwọn ọmọ wọn jáde, àwọn ọmọ wọn ń lọ. Ó yẹ ká fura o. Ó yẹ ká fura. Lára nǹkan tá a ṣe sọ pé ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nìyẹn. Ṣé Yorùbá nation ti wà ń sìn? Èèyàn kan máa kó gìrìgìrì mọ́ wa ni. Ká má rí Ọlọ́run ní jẹ́ ká ra gbogbo. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ìyanu ti ṣẹlẹ̀. A rí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. A rí pé ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀. Ṣùgbọ́n èyí tó jẹ́ pàtàkì jùlọ, nǹkan tó bá fi lè mú kí àwọn ìlú tó ń pera wọn ní number 1 ní àgbáyé, tó ní ìgbàgbọ́ pé alágbára làwọn, Ọlọ́run ló ń jẹ́ alágbára, Ọlọ́run ló ní gbogbo agbára, tó fi lè máa sọ pé àwọn palẹ̀mọ́ ẹrù àwọn kúrò ní Nàìjíríà, àwọn kúrò ní Àbújá. Káwọn ọmọ Yorùbá náà ká dìde, ká ní ìfura, ká dẹ̀ palẹ̀mọ́ tiwa náà sílẹ̀. Ṣé rí? Ṣé wọn pọ́n tí ń sọ bí òwe bí òwe? Wọ́n ń sọ lóríṣiríṣi. Tá bá padà torí káàkùn lọ ń wo oríṣiríṣi àwọn tó ti sọ̀rọ̀ lọ́tún tó sọ̀rọ̀ sósì. Ṣé rántí nǹkan tí General Theophilus Danjuma sọ nígbà kan? Ṣé rántí nǹkan tí Governor Benue Otham sọ nígbà kan? Ṣé rántí èyí tí Arufai fúnra rẹ̀ tó jẹ́ Fúlàní tó tẹ̀ jẹ́ pé òun ló ń pe ogun kiri? Ṣé rántí tó sọ wípé àwọn
tán wà ní state òun wọ́n ti fẹ́ gba state mọ́ òun lọ́wọ́ o wọ́n ti ń ṣe parallel government pẹ̀lú òun o wọ́n tiẹ̀ tún sọ pé kéèyàn kankan má sọ̀rọ̀ ìdìbò níbẹ̀ kò sẹ́ni tó dá lóhùn ṣàpò lòun sọ fún wọn náà nípa hijack tán fi kidnap àwọn èèyàn ní train between Abuja and Kaduna ó ní wọn ò gbọ́ kò sẹ́ni tó rí nǹkan tó ṣẹlẹ̀ lórí yẹn up till now wọn ti sọ pé àwọn tó ṣe lélẹ̀ tán mú wọn ò rí àwọn tó break Kuje prison oríṣiríṣi bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ tó fi lè wá múlùú Amẹ́ríkà máa sọ pé kí àwọn ọmọ nǹkan kúrò àwa Yorùbá ẹ jẹ́ ká fura ká dẹ̀ dìde sára láti sìn lọ títí ìyanu Ọlọ́run ti fi ṣẹlẹ̀ tá a máa ṣe mẹ́gàrálì wa tá a máa ṣe declaration wa tá a máa reclaim padà Yorùbá nationhood wa kò sí orun mọ́ o kò sí orun mọ́ rárá torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ní terrorist fẹ́ wá attack wọ́n fẹ́ take over Abuja ó yẹ ká rò dáadáa ẹ jẹ́ a ronú wò ṣebí Abuja náà pè ní capital ibẹ̀ kan náà pè ní so tí wọ́n bá gba ibẹ̀ kí ni ìtumọ̀ yẹn ẹ gba Nàìjíríà kọ́ yẹn àwa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Yorùbá ò sínú Nàìjíríà o sẹ́ni tó bá rán terrorist ńṣẹ́ bó ṣe terrorist ló rán rẹ̀ ńṣẹ́ kán wo máàpù dáadáa o Yorùbá nation kò sí part of Nigeria so tí wọ́n bá wo Abuja páwọn take over wọ́n take over Yorùbá nation o the only thing tán kàn máa ṣe ni pé tí ò bá tí ì ṣe pé Ọlọ́run ti ṣe ìyanu bí ká ṣe declaration fúnra wa tá a bá tí ì ṣe táwọn bá ṣe nǹkan kan ní Abuja pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run it's an automatic declaration ni torí àníyàn tó wù kán ní tán rò pé àwọn fẹ́ gba Àbújá ṣé wọ́n gba ìjọba nìyẹn ṣe rí o tán gbójú bóyá tán lérí sí odindi gọ́ọ̀mẹ̀ntì wọn ò rí àwọn yẹn mú fún treason o wọn ò rí àwọn yẹn mú fún pọ́n fẹ́ jogunlẹ̀ wọ́n fẹ́ bà nǹkan jẹ́ o tó fi di pé àwọn foreigners kúrò ń lò ó Yorùbá tó ní right to self-determination as indigenous people òun làwọn kan sọ pé nǹkan tó ń ṣe ò right àwọn eléyìí wá ń kàn sìn àwọn eléyìí kọ́ ṣé system tán láwọn gbé sílẹ̀ àṣìjọba Nàìjíríà pé àwọn fẹ́ ṣe ìdìbò ṣé àwọn eléyìí respect ẹ̀ ṣé nǹkan tí Arúfáì sọ ṣé kò ti máa jọra wọn wọn náà ní kán má sọ̀rọ̀ ìdìbò kán má sọ̀rọ̀ election ṣé àwọn eléyìí sìn yìí tán bá dé síbẹ̀ tán attack ṣé wọ́n respect election nìyẹn àbí tán bá attack kí ló fẹ́ ṣẹlẹ̀ bọ́tà wá Yorùbá o pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run pẹ̀lú àánú Ọlọ́run àwa ti ráàánú gbà o Yorùbá nation ti dúró tí wọ́n bá gbé ìgbésẹ̀ kó tó di pé Ọlọ́run sọ pé ó ti yá èyí ní ìlú wọn Ọlọ́run ṣe declaration through òun ẹni tó wọn Ọlọ́run yàn ọ̀dọ́ ọkùnrin tó wọn Ọlọ́run yàn tí ẹnikẹ́ni ọ̀nà tó bá pèrè ní terrorist in any way in any form by whatever name tó bá take over Abuja ó ti ṣe automatic declaration fún Yorùbá nation o because right wa ni fundamental human right wa ni as indigenous people láti defend and protect nǹkan tó jẹ́ tiwa land wa resources wa everything wa we will protect them mo máa ń sọ àwo òjagun ogun ò ní jà wá pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ṣùgbọ́n a máa protect tó jẹ́ tiwa o a máa protect ẹ o tí federal government of Nigeria tó bá lóun lè protect Nigeria tí terrorists fi wá di pé wọ́n sọ pé àwọn fẹ́ wá kógun jà wọ́n tí foreigners ń kúrò Yorùbá máa protect territorial integrity wa o àwa máa protect territorial integrity wa nítorí náà kí gbogbo Yorùbá kán dìde kán ní ìfura láti sin lọ
títí mega rally àti declaration àti reclaim wa kọ́mọ Yorùbá má sùn mọ́. Gbogbo landlord association nílẹ̀ Yorùbá ẹ pera yín jọ o láti mójútó àdúgbò yín. Gbogbo vigilante ẹ dìde, gbogbo àwọn ọlọ́dẹ wa ẹ dìde, Àgbẹ̀kọ̀yà, gbogbo everybody ẹ dìde. Torí àwọn ará bíi wọn mọ ewéléwó o. Kí gbogbo wa dìde, kí gbogbo wa dìde pátápátá. Gbogbo àwọn churches, gbogbo àwọn mosque tó wà nílẹ̀ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ bá a ṣàmójútó o. Ẹ ṣe àmójútó dáadáa o. Torí wọn kàn sọ pé Àbújá ṣe rántí ṣe dẹ̀ mọ̀ pé owó ọrọ̀ ilẹ̀ tó ń pè àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà ọ̀dọ̀ Yorùbá ló pọ̀ sí o. So kẹ́ fura lọ́nà yẹn, ẹ jẹ́ ká fura sí yẹn, ẹ jẹ́ àfura ká má dúró, ẹ má jà dúró rárá. Àwa tí ń lọ lọ́n ti ṣèyanu fún wa, a máa ṣe declaration, nǹkan kan ò lè override ẹ̀. Kò sí olúwẹ̀, kò sí nǹkan náà ní ayé àti ní ọ̀run tó lè yí padà, tó lè bàjẹ́. Torí right wa ni to self determination as indigenous people, right wa ni. Anadẹ̀ tí ń gbé ìgbésẹ̀ yẹn peacefully, tọ́lọ́run dẹ̀ ń ṣàánú fún wa, tá à ń ṣe àṣeyọrí peacefully, tá à ń gbé ní ìgbé ẹsẹ̀ tá à ń gbé step by step. So terrorist kan ò lè wá dé kó wá ní òun fẹ́ kógun jẹ ọmọ Yorùbá, kò ní ṣẹlẹ̀ o láíláí. So àwa ní ká dìde, ká ní ìfura, ká dẹ̀ ní ìpalẹ̀mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ẹ jẹ́ a ní ìfura. Gbogbo ibi tí high rise ilé bá wà, buildings, ẹ jẹ́ a ní ìfura. Gbogbo ibi tí churches, mosques, ẹ jẹ́ a ní ìfura. Gbogbo ibi tí èrò ti máa pọ̀ lẹ́ẹ̀kan náà lójú kan náà, ẹ jẹ́ a ṣọ́ra, ẹ jẹ́ a ní ìfura. Ẹ dẹ̀ jẹ́ káwọn ọ̀dọ́ wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa, ẹ jẹ́ kó wà alert, ẹ jẹ́ kó wà alert. Gbogbo ẹni tọ́lọ́run bá dẹ̀ fún ní ẹ̀bùn nípa ọ̀rọ̀ ààbò, nípa ọ̀rọ̀ defense tó jẹ́ Yorùbá science, ẹ jẹ́ kí ẹ̀tọ́ Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti fi ṣe ààbò fágbègbè yín, ẹ ṣe. Gbogbo àwa tá a tún gbàgbọ́ nínú àdúrà, ẹ jẹ́ a dìde ká bẹ̀rẹ̀ sí ní gbà títí a máa ṣe mega rally, tá a máa ṣe declaration. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbà, ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ní gbogbo ọ̀nà tá a fi ń pe Ọlọ́run tó fi ń jẹ́. Ẹ jẹ́ a máa gbàdúrà. Tá a bá tún ṣe mega rally tán, ìbànújẹ́ kó má wọnú ayé wa rárá. Gbogbo apáta tá a máa dìde láti ṣiṣẹ́ yìí, kí ìbànújẹ́ má wọnú ayé wa. Tó yẹ pé orí ilẹ̀ Yorùbá gbogbo la máa rí gbà tọ́lọ́run náà tá a dẹ̀ jíṣẹ́ yẹn lápapọ̀ fún òmìnira Yorùbá 2022. Ẹ jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ wa, aláàbò Ọlọ́run láláàbò wa o, ẹ̀yin tọ́lọ́run náà láti máa ṣe ààbò fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ̀ọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ara yín, kẹ́ ṣọ́ra dà, be careful. Mi mo ṣe máa sọ Yorùbá, be careful. Torí pé ó ti di pé kéèyàn ojú lalákàn fi ṣọ́rí. Ẹ dẹ̀ kọ́ bẹ́ ṣe máa mọ̀ nípa alẹ́ láti ṣe ẹ̀ṣọ́ tó ṣe kíní gidi lálẹ́. Alẹ́ làwọn ará bíi máa ń ṣe operation o. Hardly lẹ máa free wọn kan operate ní daytime. Òru alẹ́ wọ́n máa ń ṣiṣẹ́ bí wọn. So ẹ jẹ́ kí everybody wà alert. Kí àwọn kan má sùn tẹ́rẹ̀rẹ̀ mọ́ láti sìn lọ. Kan tó bá mú àwọn ìlú yìí, mo tún sọ, tó bá mú àwọn ìlú tán fi pé bákan làwọn ṣe jẹ́ lágbàáyé, tó ń palẹ̀mọ́ kúrò ní ìlú yàn, kéèyàn nínú ìlú Nàìjíríà, kéèyàn fura o. Gbogbo nǹkan náà máa ń rí from anywhere and everywhere, náà ń rí nǹkan tán bá fẹ́ rí. So ó ní nǹkan tán ti rí, ó ní proof tó wà lọ́wọ́ wọn kán tó máa sọ pé káàmọ́ wọn kúrò. Káàmọ́ Yorùbá má sùn o, ká má dẹra sílẹ̀ o. Òru alẹ́ náà máa ń ṣe iṣẹ́ ibi wọn. Ẹ jẹ́ kí ìfura kó wà. Gbogbo àgbègbè láti sìn lọ kó ní kálukú, ẹ dìde o. Ẹ jọ̀ọ́ ẹ dìde, àgbájọwọ́ la máa fi ṣe o. Tá bá ti ṣe Yorùbá nation once, ó ti di responsibility ìlú láti ṣe ààbò. Gbogbo ọ̀nà t'Ọlọ́run dẹ̀ fi mọ̀ wá láti fi ṣe ààbò,
gbogbo ẹ̀ la máa ṣe lágbára Ọlọ́run. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ á dìde. Tán bá dẹ̀ decide pé àwọn gba Abuja, tẹ́ bá lè gba Abuja, ẹ take over Abuja, ẹ ń sọ pé ẹ take over Nigeria nìyẹn náà. Ṣèbí seat of power Nigeria nìyẹn. Ṣàwọn onídúró wo ọmọ Yorùbá onídúró wo láíláí, because a ti sọ fún àgbáyé, the world láti sọ fún pé Yorùbá nation máa exercise right wa to self-determination as indigenous people. I'm exercise, and it's going to be 2022. Ọdún yìí ni kò yẹ láṣẹ ti Ọlọ́run. So tá bá rí anything to threaten right wa to self-determination, a máa defend ara wa o. A dẹ̀ máa immediately claim nationhood wa ni. Immediately a máa claim nationhood, a dẹ̀ máa disengage. So a máa disengage, a dẹ̀ máa claim nationhood wa immediately. So àwọn ọjà àbẹ́ anybody jà, a pè fún war, a pè fógun. But tiwa ní pé láti lẹ́yìn Ọlọ́run, a máa protect, a dẹ̀ máa defend territorial integrity wa. Ti Yorùbá nationhood ni o, ti Yorùbá ni àwọn ò lọ sílùú ẹlòmíì, a lọ lo èèyàn kankan. Ibi t'Ọlọ́run fi wá sí lórílẹ̀‐èdè Yorùbá ni o. Gbogbo àwọn ọmọ Yorùbá tó dẹ̀ wà armed forces, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra gidi gan, torí tó fi lè mú kí mo tún sọ tó fi lè mú kí orílẹ̀-èdè Amẹ́ríkà kó ní ká mọ́ ń kúrò. Ẹ jọ̀ọ́ o, ọmọ Yorùbá tẹ́ wà nínú armed forces, gbogbo yín ẹ jọ̀ọ́ ẹ mójútó ra yín o. Láyọ̀ lẹ máa délé o, torí Yorùbá nation ti dúró. So ògo t'Ọlọ́run fún yín, ìmọ̀ t'Ọlọ́run fún yín láti lè lo fórílẹ̀-èdè yín Yorùbá nation, kẹ́ lè rí lò dáadáa o. Torí mo mọ̀ pé tó pọ̀ náà forces ń sin àwọn ọ̀dọ́ pọ̀ náà bẹ́ẹ̀. But gbogbo ẹ̀ l'Ọlọ́run ti ṣe dáadáa. Ọlọ́run ti mú orílẹ̀-èdè tí a wá sí ìmúṣẹ. Ẹ jọ̀ọ́ ẹ protect ara yín o. Lẹ́yìn náà Yorùbá nation, mo tún sọ, mo tún sọ. Àjà o, àjàgùn, ogun ò ní jà wá. Ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa o. A máa defend ilẹ̀ wa o. Terrorist bá ní òun fẹ́ gbé ọwọ́ lórí ilẹ̀ wa, act of war nìyẹn o. A ò jagun o, kí wọn kankan má gbógun wá bá wa. Ṣùgbọ́n èmi mọ̀ pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run tó fi dáyé àti ọ̀run, gbogbo ẹni tó bá ń gbà lérò, gbogbo ẹni tó bá ní ní ìmọ̀, tó ní ní ọkàn, lóun fẹ́ wá dé ojú ogun kọ ọmọ Yorùbá, ó máa parun. Wọ́n á fi nǹkan ogun yẹn para wọn run. Àwọn tó rán wọn ṣẹ́ wọ́n máa dojú ìjà kọ wọn. Wọ́n máa jọ para wọn run ni. Kò sábúrú tán máa ṣe fọ́mọ Yorùbá o. Láṣẹ tí Ọlọ́run tó fi dáyé àti ọ̀run. Torí enough is enough. À ń ṣe kankan náà. Orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n dẹ̀ ṣe àkópọ̀ náà látijọ́ yìí náà. Aburú ló já sí. Kò sóore kan bẹ̀, kò sí dáadáa kan bẹ̀. Ọlọ́run wá ló ti yá pé ká lọ́lé. Ìgbà ilẹ̀ wa mọ̀ pé terrorist kan fẹ́ take over. Ó yá take over Abuja. Mọ́ Nàìjíríà kò sí Yorùbá nation bẹ́ẹ̀ o. Torí peacefully àti involve the entire world, United Nations, all the international bodies, gbogbo ìlú, almost gbogbo ìlú lágbàáyé ní igun mẹ́rin àgbáyé láti involve wọn. Táwa dẹ̀ gba ìṣeré, tá a dẹ̀ mọ̀ pé ìṣeré ni. Kì í ṣe ìgbẹ́kẹ̀lé àwọn ìlú yẹn o, Ọlọ́run làwa gbẹ́kẹ̀lé. Tá a dẹ̀ mọ̀ pé orí máa ti bẹ̀ jáde. Torí a ní gbẹ́kẹ̀lé Ọlọ́run ká pòfo láíláí. Ojú òde ẹni tiwa. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká wà talat, ẹ jẹ́ a ní ìfura, ẹ jẹ́ a máa ṣọ́ gbogbo àgbègbè wa, ẹ jẹ́ a mójútó gbogbo àgbègbè wa pátápátá. Nǹkan kan tá a bá rí tó strange, ẹ jẹ́ a pe gbogbo everybody pọ̀. Ẹ jẹ́ ká lọ ra fèrè, aago, oríṣiríṣi nǹkan tá a lè rà, bíi bell tẹ́ pé tá a bá ń lò, àbí fèrè, àbí alarm tá a bá gbé síta báyìí, everybody tó bá láyìíká máa dìde, wọ́n máa jí. Ẹ jẹ́ ká lọ ní. Àwọn tó bá jẹ́ pé iṣẹ́ ọdẹ, iṣẹ́ vigilante, kò sí oorun mọ́ sìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà talat, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run.
àsìkò ti tó o, kò sí ìjayà kò sí ìbẹ̀rù, ṣùgbọ́n òru yẹn ni mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣọ́ dáadáa, torí inú òkùnkùn náà ti máa ń ṣiṣẹ́ bí. Ẹ jẹ́ aṣọ́ra ní òru, ẹ jẹ́ aṣọ́ra, ẹ má jẹ́ a máa jáde anyhow mọ́ láti sìn lọ títí Ọlọ́run ti ṣe declaration yìí fún wa ní 2022 yìí. Ẹ má jẹ́ a máa jáde òru, ẹ má jẹ́ a máa jáde lálẹ́. Ẹ jẹ́ ká mọ bá ṣe Ọlọ́run ní ààbò àti ṣọ́ wa, Ọlọ́run á máa ṣọ́ wa, á máa ṣàbò lórí wa. Ẹ jẹ́ a máa ṣọ́ public transport tá à ń wọ̀, ẹ jẹ́ ká máa ṣọ́. Gbogbo mọ́tò a fẹ́ wọ mọ́tò ni a fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa ṣọ́. A fẹ́ ṣe ìpàdé ni, a fẹ́ ṣe rally ni, ẹ jẹ́ a ṣe láàárọ̀ mọ́sàn. Ó ti tó tágo mẹ́ta bá ti lù torí kóníkàkú lè dé ibi tó ti wá. Ẹ jẹ́ a end there from now títí a máa ṣe declaration tí ò pẹ́ mọ́, tá a máa ṣe mega rally wa, tá a máa reclaim nationhood wa. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe ní ìwọ̀nba torí àti lè protect ara wa. So oníkàkú àti délé lásìkò. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi òde òru àbí pé mo fẹ́ lọ ṣe fàájì níbì kan, a sì máa ṣe fàájì tó pọ̀ o. A máa ṣe fàájì tó pọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run ní dáadáa nínú ìdùnnú nínú ayọ̀ ni o. Ẹ jẹ́ a fi gbogbo yẹn sílẹ̀ nísìnyí o. Ó ní ìtumọ̀ o, ìtumọ̀ tó kí sínú ni o. Kíro Amẹ́ríkà máa ní kí citizen òun kó kúrò ní Nàìjíríà ní Àbújá ní ẹsẹ̀kẹsẹ̀, ó ní ìtumọ̀ tó kí sínú. So ẹ jẹ́ ká àwọn Yorùbá dìde, ẹ jẹ́ a ní ìfura, ẹ jọ̀ọ́ ẹ lè jẹ́ ká kọ́ bí a ṣe máa train tó yẹ pé alẹ́ òru anything ààbò ọmọ Yorùbá ó dúró déédéé ni o. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣọ́ra wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kan tí mo fẹ́ ká jọ gbé wò nìyẹn, because àwọn òòjà àjagun àlérí ogun sẹ́nibọ̀dì àtẹ̀pálẹ̀ mógún gan tó ra mọ̀pá lọ́lọ́run tó máa ṣàbò tó máa ṣẹ́gun fún wa, tó máa dá wa láre, tó máa tì wá lẹ́yìn pẹ̀lú àṣẹ tó fi dáyé òun ọ̀run pẹ̀lú àánú ẹ̀ àmọ́ yẹn. Ṣùgbọ́n ìgbà tó dẹ̀ ti wá di pé wọ́n tún ti gbé dédi káwọn olórí tán pera lólórí lágbàáyé kán máa láwọn kúrò, ìyẹn nítumọ̀. Ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ a dìde o, ẹ jẹ́ a dìde láti sìn lọ. Ọlọ́run ti ṣe ìyanu. Kọ́sà mo mọ̀ pé àwọn kan á máa sọ pé wọ́n ṣe wá declare, wọ́n ṣe wá declare. Ẹ jẹ́ ká máa tẹ̀lé lọ báyìí. Ṣé bọ́ Ọlọ́run ló ń ṣiṣẹ́ ìyanu ẹ̀? Ṣé bọ́ Ọlọ́run ni? Ẹ jẹ́ a máa wòran. Ètò kan dájú dáadáa ní pé tí wọ́n bá gbé ọwọ́ kọ́wọ́ àwọn take over Abuja, wọn lè take over ilẹ̀ Yorùbá o. Ìyẹn dájú. Ìyẹn dájú lọ́dọ̀ Ọlọ́run. Because right wa ni ó dẹ̀ wà nù charter international bodies tí gbogbo wọn jẹ́ signatory sí, including Nigeria. A ní right to self defence o. A ní right láti protect ogun tọ́lọ̀ fún as indigenous people. Ó wà ń bẹ̀. So ìyẹn ń ṣe pé bóyá a gbé nǹkan kan, a kó nǹkan wọn lọ bá àwọn kan jà. Báwọn ṣe ń bọ̀ from Ọlọ́run náà tán ti ń bọ̀, tẹ̀wá lẹ fẹ́ take over Abuja. Terrorist attack tó dẹ̀ fi lè jẹ́ kí àwọn olùbí Amẹ́ríkà láwọn kúrò. Nǹkan tó kí gidi nìyẹn. But Ọlọ́run ò ní jó dọ́dọ̀ tiwa, torí àwọn ò ní jó dé ọ̀dọ̀ tiwa láṣẹ ti Ọlọ́run, torí àwa technically a ti pariwo fáyé pé orílẹ̀-èdè ni wa. Declaration wa lókun, Ọlọ́run dẹ̀ ló ń ṣe ìyanu. Ẹ má jẹ́ kójú kan wà. Ṣé bá rí ìyanu tó ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ á máa wòran. Ọlọ́run ti mọ̀ gbà tó máa ṣe declaration fún wa, tó máa ṣe mega rally fún wa, tó máa reclaim nationhood wa fún wa. Ọlọ́run ti mọ̀. Ọlọ́run mọ̀. Ọ̀ tí ó bá jẹ́ pé ọ̀nà ilé náà ló fẹ́ gbà, ẹ jẹ́ ká máa wòran. Ẹ jẹ́ á máa wòran. But definitely wọ́n bá take over Abuja, wọ́n ní take over Yoruba land pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Irọ́ kò sí nǹkan tó jọ. Nítorí náà gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde láti defend ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọlọ́dẹ, gbogbo ẹ̀yin tọ́lọ́run fún ní ìmọ̀ science Yorùbá láti ṣe defense, láti ṣe ààbò ilẹ̀ Yorùbá ẹ dìde. Torí tí terrorist Ọlọ́run ní jẹ́ arógun terrorist. Kò mọ bá, kò mọ joyè o, kò mọ lówó, kò mọ ẹni tí ò lówó o, kò mọ Muslim, kò mọ Christian o. Ọlọ́run ní jẹ́ àríjà wọn, Ọlọ́run ní jẹ́ àríjà wọn láíláí. So àwọn tó dẹ̀ mọ̀, àwọn tó mọ̀ wọ́n, ṣe bọ́n rí wọn ní satellite wọn náà. Àbí ta ló ń ta nǹkan ogun fún wọn? Ta ló ń ta fún wọn? Ọlọ́run kó ṣàánú fún wa. Àwọn tó mọ̀ wọ́n ni wọ́n ń sá kúrò yẹn o. Àwọn tó mọ̀ wọ́n nìyẹn. So Ọlọ́run ní járe. So eléyìí ò ní pé
èèyàn kan ó yọ̀ kan kò yọ̀ kan Yorùbá nation ó gbá ọmọ Yorùbá tó bá ti jẹ́ ọmọ Yorùbá ṣọ́ ara ẹ̀. Ọlọ́run kó ṣààbò àti ìṣọ́ lórí gbogbo wa o, ojú òní ti wa o, Ọlọ́run àwa pẹ̀lú Ọlọ́run àdúró ti wa o. Láìpẹ́ láì jìnnà Ọlọ́run ti ṣe declaration Yorùbá nation fún wa, ó ti reclaim Yorùbá nationhood fún wa o. A ti ṣe mega rally wa o, nínú ayọ̀ nínú ìdùnnú ní mega rally wa. Mega rally ijó ni, ayọ̀ ni, ìdùnnú ni, ìlú ni, ìyìn sọ́lọ́run, ògo fọ́lọ́run ni. A dẹ̀ máa ṣe torí Ọlọ́run ló lànà ẹ̀, òun ló fi lélẹ̀. Mega rally a máa ṣe declaration of Yoruba nation, independent sovereign Yoruba nation. Ọlọ́run máa mú wá sí ìmúṣẹ. Ká reclaim Yoruba nationhood ó máa wá sí ìmúṣẹ. 2022 ni kò yẹ láyé, kò yẹ, kò dẹ̀ ní pẹ́ láṣẹ ti Ọlọ́run. Ẹ ṣé mo dúpẹ́, a máa gbúrò ara wa sáyọ̀ o. Ẹ jẹ́ kí gbogbo wa wà careful, ẹ jẹ́ ká wà vigilant, ẹ jẹ́ a ní ìfura, ẹ jẹ́ a máa ṣọ́ àgbègbè wa dáadáa. Ẹ láṣẹ ti Ọlọ́run ojú òní tiwa, a ní rí ibi òní jẹ́ tiwa láṣẹ ti Ọlọ́run. Ẹ ṣé mo dúpẹ́, God bless you. Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Okay. How will the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Ọlọ́run ní jẹ́ ká rí ogun nílẹ̀ Yorùbá. Mo fi ti Elédùmarè mo fi kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá ti ń darapọ̀, tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Èyí ni Jímọ̀ Friday 28th of October 2022. The time is just about 10 minutes past 4 p.m. local time from London. My name is Olayomi Koiki, and we will now go into the program from now. Orílẹ̀-èdè Kágbéga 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 ìgbàgbọ́ àti bẹ̀rù ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ìkẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àti ohun tó dára ọmọ Oòduà bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ògo.
mo kí gbogbo wa pé ṣé dáadáa la bá gbogbo yín níbi tí a ti ń fi ètò ta fi ń fi ọ̀nà ta fi ń wò ta fi ń gbé yẹ̀wò. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia. Lo software so fóònù mi ni mo fi ń broadcast. Mo kọ́kọ́ fẹ́ lọ relax mi. Wọ́n á gbé yẹ̀wò pé àsìkò yìí ò ń ṣe àsìkò tó jẹ́ ká máa relax. Àsìkò tí ọmọ Yorùbá gbọ́dọ̀ máa gbọ́ gbogbo tó ń lọ lọ́tún lósì. Ìdí tí a ṣe láǹfààní tí a kọ́kọ́ fi gbọ́ ìyá wa Chief Mrs. Modúpẹ́ Onítìrì. I'm sure some of you àti rí audio yẹn, but nítorí pé bí platform tiwa ṣe jẹ́, a lè tètè gbé message yẹn káàkiri. Ìdí tí a ṣe kọ́kọ́ lò nínú conversation yẹn. Ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé kí ló wá ń dá wa náà dúró nígbà tá kúkú ń rí gbogbo tí ó ń lọ tó ń bọ̀ yìí. Kí ló ń dá yín dúró gan-an nígbà tí Amẹ́ríkà ń sọ pé káwọn ọmọ wọn kúrò nínú Nàìjíríà, nígbà tí UK ń sọ fún wa pé nínú Nàìjíríà ń kọ́ o tẹ́rọ́rìsì tí kò kí ń ṣe tẹ́rọ́rìsì kékeré àtàkì Nàìjíríà. Èmi á túbọ̀ máa sọ fún gbogbo wa pé àsìkò tí a gbọ́dọ̀ máa ṣe kí ni kí a má sùn ládùúgbò wa. Lótìtọ́ lódodo bó ṣe wọ̀n mí náà ni pé kí wọ́n fún wa ní ọjọ́ lénìí kí a lè bẹ̀rẹ̀ mega rally. Ẹ gbọ́ mi dáadáa, ẹ farabalẹ̀. Wọ́n tí mú ọjọ́ fún ọjọ́ tí a máa jáde fún super mega rally. Lótìtọ́ lódodo a máa dàbí pé conflict information ó ń lọ káàkiri, bọ̀ kò sí nǹkan kan tó conflict nítorí pé àwọn tí wọ́n máa fún wa ní ọjọ́ tó jẹ́ bàbá wa Professor Banji Akintoye àti bàbá wa CSI àti ìyá wa Onítìrì at the appropriate time wọ́n ti sọ pé ọjọ́ báyìí. So gbogbo èyí tí a sì ń rí tó ń lọ káàkiri, they are just awareness creation bí irú tí wọ́n ṣe ní Ilé Ifẹ̀. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń ṣe agbátò gbogbo àwọn rally yẹn. Àmọ́ nígbà tí gbogbo wa ti wá mọ̀ nísìn pé security situation tó ń bẹ nílẹ̀ Nàìjíríà ó ń change every seconds. Torí yìí tí wọ́n mọ̀ nìkan ló mọ̀, àmọ́ ẹni tó bá kàn òun ló máa lè wá ròyìn fẹ́lòmíì. Tí kò bá tí kàn ẹ́ máa dúpẹ́ fọ́lọ́run. Tí kò bá tí kàn ẹni tó súnmọ́ ẹ máa dúpẹ́, nítorí pé ọpẹ́ náà lọ́kúkú ní ká máa dú àwa ọmọ Yorùbá. Àmọ́ wọ́n ní ẹni tó bá kàn ló mọ̀. In tó ti fi mú Al Jazeera tábàtẹ̀ sọ pé àgbà gbọ́ nínú pé àwọn Amẹ́ríkà wọ́n ní kọ́kọ́ àwọn èèyàn wọn kúrò nínú Nàìjíríà bí ìyá wa Onítìrì ṣe sọ nínú àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí wa. A jẹ́ pé mídíà Nàìjíríà tí gbogbo wa mọ̀ pé lótìtọ́ lódodo òtítọ́ díẹ̀díẹ̀ ń jáde nínú ẹ̀. Àmọ́ torí pé Lai Muhammed ó ń sọ fún wọn pé tí ẹ bá kọjá ìntàníkẹsọ iléeṣẹ́ tó ń dúndàn yànmù yẹn á ti pa. Lai Muhammed ò lè tí iléeṣẹ́ tèmi pa torí mo ò gbaṣẹ́ lọ́wọ́ Lai Muhammed. Lai Muhammed kọ́ ló ń control resources tí mo fi ń ṣiṣẹ́ níwọ̀nba kékeré tí mo ní. Àmọ́ nígbà tí Amẹ́ríkà ti sọ fún gbogbo ọmọ wọn pé kó jáde kúrò nínú Nàìjíríà, in tó fi mú wọn sọ síta ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti rí bí a ti ṣe gbọ́ nínú àtẹ̀jíṣẹ́ yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tó ń bẹ l'Ábùjá báwa bá kúkú sọ fún yín ẹni rọ́là ń pa. Mo kúkú ti ń sọ láti bí ọdún mẹ́ta. Mo ní wọ́n ń gbógun bọ̀, ẹ jẹ́ ká múra dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run níjà arógun, èmi náà ní àmì
kò sẹ́ni tó fẹ́ rógun. Wọ́n ní Koiki ó tẹ́ rógun rí, o lè jókòó sí ìlú òyìnbó kó máa pè fógun. Ẹjẹ́ agbọ́n tí Al Jazeera kọ sínú átíkù tó ṣẹ̀ jáde tí mo dẹ̀ ti pé mi ò ní sọ̀rọ̀ ká má mú ẹ̀rí jáde. Èmi ò kì í ṣe blogger, mídíà ni mí, and èmi ò ń ṣe mídíà Yorùbá Nation nìkan, mídíà gbogbo àgbáyé ni mí. Kódà àwọn tó jẹ́ iṣan ọrùn mi tó súnmọ́ mi bí ìyàwó tó bí tí mo ní sílé, tó bá di òru èmi á máa dìde, màá máa follow news tó ń lọ lágbàáyé, torí pé ayé yìí time zone tí wọ́n mọ̀ nìkan ló mọ̀. Aago 12 òru òun ló lù ní Japan. That means pé news tó lọ ní Japan àfẹni tó bá wà awake ló máa mọ tó lọ ní London. But ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, nítorí pé àwa ń gbọ́ news kan, à ń likely ká gbọ́ international news. Nǹkan ń lọ lágbàáyé, ibi tó bá mọ̀ sí òun náà ló mọ̀ sí. Àmọ́ kí ni Al Jazeera sọ nínú átíkù wọn tó ṣẹ̀ jáde ní èní làwọn ṣẹ̀ gbé news yẹn, kò ń ṣe news àná, news èní. At least Al Jazeera kọ́lọ́n jẹ́ kí Koikimedia náà jù bẹ́ẹ̀ lọ kó tó bí Al Jazeera nígbà tí ilẹ̀ Yorùbá bá dé, so that a lè máa fi news network wa àti òwò tó bá wù mí ti bá fẹ́ ṣe. Torí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rò pé bí àgbà tá ti ń ṣe Yorùbá Nation a gbọ́dọ̀ ṣe nǹkan míì, a tẹ́ gbọ́dọ̀ rìn síbí, but nítorí pé àwa náà fẹ́ ní pé torí Yorùbá Nation tá gbé dání àwọn kankan wà táwa náà restrict ara wa sí. Àmọ́ tí a bá ti débi tá à ń lọ, àwa náà lè sọ pé èmi náà fẹ́ ní hòtẹ́ẹ̀lì, màá ra lẹ̀, màá kọ́, màá ní kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pé mo nílẹ̀ síbí o, a fẹ́ máa gbé tourism wa o, ní tó bá wù mí mo lè ṣe. Àmọ́ ẹja gbọ́n tí Al Jazeera sọ. Nigeria Ops Security, wọ́n ní Nigeria Ops Security. Mo láǹfààní àti rí fídíò kọ̀ọ̀kan tí mo gbọ́dọ̀ sọ location ẹ̀ níbi táwọn sójà tí wọ́n ti ń ṣe àwọn training. Lára àwọn ọmọ wa kan pè mí pé kí n wo ohun tó ń lọ. Lótìtọ́ wọn á sọ pé àwọn ló ń fẹ́ jà fún tẹ, àwọn fẹ́ pa terrorist, àwọn máa pa terrorist. Ẹ̀rín àtẹ̀ máa pa mí nígbà tó ọmọ Nàìjíríà bá sọ pé a ní ìjọba military àbí a níjọba tó máa dáàbò bò wá, ẹ̀rín á máa pa mí. Ẹ wo bó ṣe kọ átíkù yìí, Nigeria Ops Security, pé Nàìjíríà gbé security lárugẹ. Ẹja agbọ́n tí bàbá yìí sọ, T.Y. Danjuma. Fídíò tí mo fẹ́ fi wọ̀nyí ó ní ẹ̀rí, nítorí pé àwọn ò gbọ́dọ̀ sọ nǹkan pẹ̀lẹ́rìí ni. Màá dẹ̀ share link yẹn lórí YouTube. 2018 ni T.Y. Danjuma sọ àwọn nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ wa kúkú ti gbàgbé tó sọ. Nígbà tó yẹ pé tá à ń lé ká tó jẹun, ká tó wá nǹkan tá a máa jẹ, ká tó mu. Àmọ́ ọlọ́gbọ́n á máa tètè máa fọkàn sí pé tó bá sì ń rò pé Nàìjíríà máa exist ní 2023 kó má jẹ́ pé lórí ẹ̀ ni bọ́ǹbù máa ti dún. Ẹja gbọ́n tí T.Y. Danjuma sọ. Yoruba is a mini state. It's a mini Nigeria composed of various ethnic groups living together reasonably peacefully. But the peace in this state is under assault. There's an attempt at ethnic cleansing in this state and of course in all the riverine states of Nigeria. We must resist it. We must stop it. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits. Mo dá dúró bẹ́ẹ̀ náà. This was 2018.
so ọmọ nàìjíríà tó jókòó sílé nísìnyí tó bá ka Al Jazeera torí pé ó believe nínú international news Nigeria ups security mo sọ fún yín pé I was watching live video call from somewhere within Nigeria through one of our network with all the I was watching them ó kàn tán ní bàbá ṣẹ́rí ẹ wò wọ́n olóòbùkún ni wọ́n bó ṣe ń dà wá sí bíbá nìyẹn wọ́n kó nǹkan kan fún wa ọkàn tí wàá wọnú igbó lọ kò sí ọta nínú nǹkan tó gbé dání kò sí kí ni mo sọ wọ́n ń ka ọta oyè yín ọta búlẹ̀tì ló ń pè bẹ́ẹ̀ tó bá mọ̀ wọ́n ń kà lé wọn lọ́wọ́ ni ó ní bàbá àwọn wèrè olórí àwọn tó jẹ́ ọ̀gá wọn wà nínú air condition wọ́n kọ́ àwọn ọmọ kódà mọ́tò wọn tó ń break down mo ń rí báyìí live mọ́tò sójà tó break down mo kàn ń wo gbogbo ẹ̀ lórí fídíò call bàbá ṣẹ́tì ẹni tí mo sọ fún yín kí ni mo fẹ́ fààyàn bẹ̀ ni pé tí wọ́n bá ṣì ń dúró pé nàìjíríà ló máa protect ẹ̀ mò ń bẹ̀ lẹ́nìí tètè wàá bó ṣe máa ṣe dáàbòbò àwọn mọ̀lẹ́bí tiẹ̀ ní agbègbè ẹ̀ mo wá tún fi àsìkò yìí ọmọ wa tí wọ́n gbé ní Agége bí ti ṣe ń sọ̀rọ̀ báyìí àìtí mọbi tó wà àmọ́ gẹ́gẹ́ bí tìbílẹ̀ wa ó ń sọ pé àlàáfíà ló wà ó ti yé yín ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ àwa ò ní ìjókòó níbi tí ọ̀rọ̀ báíbù nìkan àti Quran ẹni tí a máa lò ilẹ̀ ti Yorùbá náà ni mo ń sọ fún Lagos State Government ẹ bá wa release ọmọ yẹn kó lè padà wá bá wa torí pé kò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀ mo ní sọ jù bẹ́ẹ̀ lọ ẹ̀dá gbọ́n títí wá Danjuma sọ tán 2018 that is exactly 19, 20, 21, 22 4 years ago T.Y. Danjuma fi ń dájú fún wa pé the military is already compromised ẹ̀dá gbọ́n tán. They kill people, kill Nigerians. They facilitate their movements. They cover them. Ó ní nǹkan kan bẹ́ẹ̀ ó ní they facilitate their movement pé gbogbo àwọn tí à ń rí tó ń pè ní Fúlàní terrorist military gangan ló ń fún wọn ní protection ìyẹn ló ṣe ní confidence ìyẹn ló ṣe ní kí ni confidence. mo bẹ́ẹ̀ ni terrorist kò jẹ́ supermarket kan l'Abuja or to close it down ní Abuja màá rántí orúkọ ẹ̀ bí akabarin tó bá rántí orúkọ ẹ̀ kó sọ fún mi. ẹ jọ̀ọ́ kí wọn kan má pè mí o wọn ní program no disturbance until ẹ̀yin náà máa láǹfààní àti pè ẹ jẹ́ kí èmi ṣe analysis tèmi délẹ̀ ẹ mọ̀ pé a máa ń ṣèyàn lórí ètò tí wọ́n ń bíbà. lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí a bá wà tí o bá rò pé a ní government whether Buhari is alive or is dead, hear me today. That President Muhammadu Buhari is no longer in control of the center. I repeat myself, President Muhammadu Buhari is no longer in control of what you call Nigeria. Lake Mall, Eshigoni. Lake Mall, according to information that came to the Wired, tó bá pè nǹkan ní Wired, that is báwa journalist ṣe máa ń lò nìyẹn, when something came to the Wired, which is confirmed. You can also go and check it. Abuja Mall that was closed. Lake, ṣé Lake lẹ pè àbí? Let me just type it. Mo fẹ́ fún yín ní
Insecurity. Stanbic Bank branches in Abuja close at 3 p.m. today. Moriambe, that's in Miami. These are, Cherry, is ongoing news that is going on, but because a lot of us are just busy with our little things. But don't be panic. And we are not trying to scare anybody now. This can happen within, as some of you saw, America say 160 hours. It can happen anytime. It is now our own responsibility. Those of you saying that delay is dangerous, it's not. Jebby Lake more. Eshegoni, tí mo fẹ́ wá ní Jebby Lake. Mo fẹ́ lọ mú Twitter kíní wọn wá. Jebby Lake. Jebby Lake ó tètè gbé jáde lórí Twitter. Our mind needs to be at rest. That no matter what is happening now, right? Yeah, Jebby Lake Mall. This was yesterday. Short operation. Imagine going to shopping mall. Irú tí máa ń lọ, tí máa ń show video ní Shepherd's Bush, and the whole shopping. Sometimes we do get terrorist alerts in UK, and they will shut down, the whole area for security reason. Mo rí bẹ́ẹ̀, ìyàwó mi dáadáa. Ìyàwó pọ̀. Torí pé táwọn ìyá Oòduà bá ń pè mí, tí ìyàwó mi bá ń gbọ́, bàbá kan tẹ̀tú pè mí ó ní I love you. Ìyàwó mi tún ọkùnrin tún love ẹni. Báwo ọkùnrin tún ṣe máa tún love ẹ? Kí la máa ṣe sí báyìí? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìfẹ́ tí ẹ ní sí wa. Àwa náà dẹ̀ ní dójú tì yín. Confirm. Tara tẹ̀mí la fi ń gbé ní àjò yìí lọ. Èmi ò sọ pé àwọn kan fẹ́ fà wálẹ̀, but ní àwa ta dúró yìí, confirm. Àfin tó ń pè ní mídíà, àfihàn wọn. Sórí ìwọ tó ní ògbọ́ yẹn, màá ṣe é níwọ̀nba tó jẹ́ pé wàá gbọ́, wọ́n gbọ́ máa béèrè lọ́wọ́ rẹ pé kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Nàìjíríà ti laná. Kí ni mo sọ? Nàìjíríà ti ṣe kí ni? Ó ti la iná. In tó kù ní sí ni pé àwa ọmọ Yorùbá ká fi ọkàn balẹ̀. In tó fẹ́ ṣẹlẹ̀ ní Òkè Ọya pẹ̀lú àwọn terrorist attack, ó máa ṣẹlẹ̀ nísàlẹ̀, àmọ́ ká má jẹ́ kí yẹn kó dẹ́rù bà wá. Tí a bá gbọ́ gbò níbì kan, what we need to do is prepare gbogbo contingency tí a bá ti ní. Ká tètè ṣe kí ni? Ká bring it into action. Your territory ló máa dì mú àdúgbò ẹ, torí pé a lè afford. Àwọn kan ní ẹ but ní nǹkan tá fẹ́ fi jà. No. Ọ̀tọ̀ ni nǹkan tí èèyàn fẹ́ fi jà. Ọ̀tọ̀ ni kéèyàn ṣe kí ni? Kéèyàn wà. You might think akọ̀ntàkàn sọ ó dàbí movie àbí. Al Jazeera has released their own article that Nigeria is about to go down. You might say, what today? Ó ti fẹ́ gbọ́ bẹ́ẹ̀ èmi á máa béèrè owó ní gbogbo ìgbà. Ṣé rí pé ká máa sọ pé ká má béèrè owó yẹn? Nonsense. À ń béèrè owó lórí platform wa? No, kò ṣe platform yàtọ̀ sí platform. Koiki lélẹ̀ ìgbà tẹ́mi register company mi sí UK. I've lived there for 20 years. So pé a má béèrè owó fún operation? No. A need owó tó pọ̀. Ọmọ Yorùbá fún platform tiwa láti fi ṣe tá a bá fẹ́ ṣe. Ẹ tètè jẹ́ kí owó yẹn kó máa jáde. Ṣe rí tó bá dé stage kan, ẹlòmíà ní bàbá Koiki abẹ́fẹ́ $1,000. Ẹ bá mi send ẹ̀ sílé kí n gbà lọ́wọ́ yín. Màá rán yàn wá in the midst of the crisis láti wá gbà lọ́wọ́ yín. I will not be able to take the money from you. And I'm sure you know the reason why. Because the country is going into turbulence. So tá bá ní a ní ìdówó nísìn, tẹ̀sí ń wo pé màá jẹ́ kó dìgbà kan, mo kọ̀ yàbàrà síbẹ̀ yẹn ni o. Money is needed right now. This is not the time that mo sọ fún yín ní ìjẹta àbí àná kọ́ ni. We are the oxygen to keep the fire burning. And if we delay by not keeping the fire burning, then we will only do whatever we can do. I won't say more than that. So, I have a lot to talk about, but you will also have a lot. That's why we started the program early.
so that I will give, and I'm charging all the device. So as I speak to you right now, all my devices are fully charged, even though I'm not using the software. And I don't want, the reason why I want to be just, because about the phone, it looks like I'm closer to you all than even the software. Because software, there is danger ahead, but that does not stop us. Kò dá wa dúró gẹ́gẹ́ bí what we are clamoring for. Mo sì fẹ́ sọ̀rọ̀ débi message tí bàbá wa gbé jáde, bàbá Akintoye, and the response from Tinubu camp. I'm going to give them the response now. Mo dẹ̀ fẹ́ kó pẹ́ mọ́. So let me slow down on this topic that I'm taking now, because ó yẹ kí yẹn lọ straight in ni, but I have actually used more of my time. I want to play the video of our father, Professor Banji Akintoye, that was released yesterday. There is also the what we call the article is now in the paper. But there was somebody that responded back to us from Tinubu camp. Emma Boss, Emma Boyce Yoroleni. I've never talked about you before. But pé ẹ bá bàbá wa ẹ fún ní ohùn padà. Ó ti di dandan pé kí ọmọ bàbá kó dá yín lóhùn padà. Koiki lèmi ń jẹ́ Ọláyọmí Koiki of Koikimedia. Mo kì í ṣọmọ àlè. Confirm ọmọ Yorùbá ti Jẹ̀bú Òde tó dúró tán. Tó bá jẹ́ pé kò èmi nìkan, mo ní heart láti gbé ìrìn àjò yìí láti máa gbé nìṣó. Tó bá jẹ́ pé kí ni ó bá kù èmi nìkan, màá bá yín fa in tó tán nílẹ̀ pẹ̀lú mídíà. Ẹ̀yin response sí bàbá Akintoye lórí pé bàbá sọ pé Tinubu wà selfish, ẹ wá dá bàbá lóhùn. Èmi náà fún ẹ lésì, ìwọ tó dá wọn lóhùn yẹn, ìwọ spokesman ní Tinubu camp. So ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́n tí bàbá sọ, just to refresh our memory. It's 5 minutes, I have all the time. Tó bá fi pé you don't have the time, you can go in and come back. But a gbọ́dọ̀ máa gbọ́rọ̀ àwọn ọ̀rẹ́ Ìgbòho ṣá. Kódà tó bá fẹ́ sọ̀rọ̀ 30 minutes, a lè jókòó báyìí ká máa gbọ́. Tí Onítìrì bá fẹ́ sọ̀rọ̀ 20 minutes. That's why I started with our own audio. Now we're going to listen to Professor Banji Akintoye. Then I will now play the response of what somebody sent to me. It was captured on the Nigerian radio, and I've got it with me. I'll play that, then I will then respond back to the Tinubu camp. Okay? So, once again, you're watching a live broadcast. Probably maybe you're live late, because some of you don't know when it's live. It is actually live right now at exactly 33 minutes past 4 p.m. in a Friday, Ọjọ́ Jímọ̀. Salam alaikum to all our brothers and sisters Muslims, and likewise those of you that are also Christian and Oníṣẹ̀ṣe and the non-believers. We say welcome to the broadcast. Let's play Baba Akintoye video. Tẹ́ bá fẹ́ mọ̀ báwo lẹ ṣe fẹ́ support Koiki, you can do so. Even tẹ́ bá wà l'Amẹ́ríkà, ọ̀rẹ́ mi ó wà ńbẹ̀, ó ti ní Koiki, ẹni tó bá fẹ́ fún ẹ ní kankan, tó bá jẹ́ Zelle ni jẹ́ kí n mọ̀, òun á bá mi pick ẹ̀. Ẹni tó bá dẹ̀ pé PayPal ní Cash App, ẹ jẹ́ ká tètè mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń kàn sí wa. Mo need the boss. Kò ń ṣe pé mo fẹ́ máa ná oṣù Agége o. Whether it's a space boss, a big boss, ìyẹn kan ti fún wa ní mọ́tò, but mo need the boss. And I need that box as quickly as possible. And I'm not joking. Mo need it in the UK because I need that box, and I need a diaspora that have one at home. Tí ẹ lè sọ pé Koiki ní abáyín tọ́jú ẹ̀ dáadáa. But I need that boss as quickly as possible. If I can get it today, I will be happy. If I can get it tomorrow, but I need it ASAP. Bẹ́ẹ̀ ṣe fẹ́ bá mi ṣe, I don't know. Bó bá jẹ́ gbẹ́ nìyí ni, let's get together and get me that boss. You know, it could be a coastal boss, it could be, but it has to be a boss. Ìyẹn kan ti donate mọ́tò kan fún mi. Mọ́tò yẹn a máa rí mọ́tò yẹn gbà ní weekend, one service ẹ̀ lọ́wọ́. So I don't want to go into too much detail. Ẹ jẹ́ agbọ́n tí Baba Akintoye sọ, and then we will go further. Okay, ó dà pé mo ti download it. I've been so busy. Where I can download the category sorry platform tiwa no mo along wa lórí YouTube. Okay, this is it. It's 5 minutes 31 seconds. Let us all enjoy it. Oh, Google, fi rẹ sílẹ̀. Google tó bá yá ọmọ máa busy wa máa sọ̀rọ̀ Nàìjíríà ó hot ní Nàìjíríà. Gbogbo àwọn social media tó fi bá wa gbé Yorùbá. Ẹ má worry. Wọ́n máa wá gbogbo yín CNN, Al Jazeera, WION. They will be talking about Nigeria. Ṣé bóun Al Jazeera ti sọ? Ó máa laná pánpán. Nigeria will break by fire, by force. We will come out of that shithole. Ẹni tó bá sọ pé inú ọdún yìí, they are also working against the movement.
There is no need ká máa ṣẹ̀ṣẹ̀ pé kí gbogbo yẹn lọ gbọ́ o. A ní ogun ti wà nínú ilé, wọ́n fẹ́ gba Àbújá mọ́ yín lọ́wọ́. No, we continue the campaign, we continue the awareness, but there must be a declaration of that contraction out. A gbọ́dọ̀ jáde nínú ọdún yìí ni. So let's go straight and listen to Baba Akintoye's video, and then we will come back and play the audio that was sent to me about the response of Tinubu team. And then I will tell them my own response, and probably we'll do a little bit more analysis, and then I'm going to open the phone line quickly. So let's play this. To all Yoruba people at home and in the diaspora, I am doing this program specifically for our friends in the outside world, people who are not Yoruba, but people who are interested in our struggle for self-determination and who are asking us many questions. We are now at a stage when most of our activities are concentrated on persuading the international community to give its support to our struggle, and we are succeeding considerably. Remember that we started only in 2019, and yet today we have gone a long way in getting many international agencies and governments to be on our side. But they're asking questions, and the questions need to be answered. And I'm answering now. You will see that there are people among us, that is what puzzles our foreign friends most. You see many people among us who are prominent citizens of the Yoruba nation who are running around saying they want to contest election and become president or senator or whatever in Nigeria. The international community needs to be informed what is happening. The Yoruba people have decided that they want their own country. We've decided that since 2019, and there is no looking back. There is no going back. We want our Yoruba nation now, and there is no going back. That is the decision of the overwhelming majority of Yoruba people. However, there are some of us who think that they have done a lot for some political party or some political friends in Nigeria, and they want to earn the benefits of it. One of them said, I am the next person, Emilio come. Well, we don't grudge them for that. But what is important is that they are doing that for their personal interest alone, and not for the welfare of the Yoruba people. What the welfare of the Yoruba people demands today is that every Yoruba man, woman, and child should join hands together to work peacefully towards taking our nation out of Nigeria. That's what is in the interest of the Yoruba nation today. And why is that? The reason is that for 62 years since independence, Nigeria has been like a death house to the Yoruba nation. Only 2 years after independence, the Nigerian federal government levied war on the Yoruba people, organized a surreptitious move to disrupt the government of our western region and to use one of our most prominent leaders against the rest of our people. Unfortunately, they succeeded. And they have been, Nigeria has been dragging our nation down steadily ever since. By 1960, we were far and away the most developed part of tropical Africa. We were the only people with free education, the only people with a whole lot of other achievements of modern development, an industrial estate, or a number of industrial estates, an investment fund, the Western Region Development Corporation, that had
holdings in banking, industries, real estate, even commerce. We had established the first television on the African continent, even before some countries in Europe had television. We were heading very strongly towards becoming a prosperous and powerful modern society. And we were doing all of that under our leader, Chief Obafemi Awolowo, in the 1950s. But when Nigeria became independent, the first thing that the federal government of Nigeria wanted to do was to pull down our region. We were going too fast, and they wanted to pull us back and push us down. And they succeeded. And since then, our western region has been going further and further down. So now we have reached a point at which that is Professor Banji Akintoye, addressing the international community. Àwọn àgbáyé, because àwọn àgbáyé wonder pé you are saying you want to visit Nigeria, but we still see some of your, Yoruba people that we know. I mean, we can't deny they know some of them, even though they are crooks, they are criminals, they move around in private jets as if, they are well-to-do people. But the actual message that Baba was giving out there went out across the length and breadth of the world, even though some of the media outside would not take it. Because as far as they're concerned, Baba Akintoye is not the one, speaking on behalf of Yoruba people. I'm just going out from the international perspective. Because tó bá yẹ pé Baba bá ń sọ̀rọ̀ ní ó yẹ kí irú CNN, àwọn Al Jazeera, àwọn New York Times. But this is why we need to get our own nation, so that Kawale bring that narrative of who we are. But there was a response láti ọ̀dọ̀ àwọn kámpù Tinubu, and I guess I have the response in article, and likewise the response back as well in an audio clip that somebody sent to me. Mo fẹ́ lọ kọ́kọ́ mú article yẹn jáde. Let me use this one. They have different headlines that people were using, but definitely I'm just going to pick one at random. Tinubu camp cancel. Okay, I think this one. Website. Okay, let's save this one. Let me just pick up from the reputable. I think Telegraph. Should we say Telegraph? Yeah, let's take Telegraph. Let's see what Telegraph says. New Telegraph, or whatever they call it. And this is the headline. Your actions unbefitting of your age. Tinubu tells Professor Akintoye. Mayos, Awoni, Jagba Ekuro. They keep coming, even though we keep removing them. But that is how the social media that we are in operate. Lẹ́ǹkan sí, we are live transmission. Aago 5 fẹ́ lọ lù ní London. Aago 12 àárọ̀ àbọ̀sán ó fẹ́ lọ lù ní Toronto, ní Canada àti ní New York. Aago 6 fẹ́ lọ lù ní Libya, and there's different time zone. Aago kan fẹ́ lọ lù ní Japan, and those are the ones that I have here in front of me. Everybody will have different time zone. But same time, Lani, I think níjọ́ Sunday, time wa máa change in London. So that means Nigeria will be 1 hour ahead of us. So, but for now, we are still on the same time zone. Let me now go back to the response of, Tinubu. Your actions unbefitting of your age, Tinubu tells Professor Banji Akintoye. Mo ní láti sáré pa Instagram yìí because inú ẹ̀ ni message yẹn wà, mo rántí orúkọ ẹni tó send ẹ̀ sí mi, so mo ní láti cut Instagram yìí. Màá padà wá in just few minutes, ẹ má bínú kí n kàn fi mú ẹnìyẹn jáde, màá wá lọ mú lórí
Please do not call me if you're aware that I am on a live transmission. I will not even answer you anyway. So let me quickly find out name of the person, because there is, okay, Mutirento send it. It was kind of like, I think the person must have been listening to radio. Okay, Mutirento send it. Okay, so let's start the Instagram back again. Once again, a very good afternoon, Moki gbogbo yín. I ṣe analysis respond tí ó padà wá láti ọ̀dọ̀ àwọn kámpù Tinubu lórí bàbá wa Akintoye. The presidential candidate of the All Progressive Congress, APC, I don't have to call him Aṣíwájú àwọn tani, Bola Tinubu, has called out the leader of the Yoruba. Now, mo fẹ́ kẹ́ máa wà very careful, ẹ̀yin tẹ́ wà nílé. This is what the media portray us. Okay? So when they use the word separatists, there is nothing called separatists. We are self-determination. Okay? Self-determination ó yàtọ̀ sí separatists. And I have a new letter. Èèyàn kan náà kọ lẹ́tà sí kódà the Minister of Africa, ẹ máa gbọ́ lẹ́tà yẹn live and direct lọ́sàn-án yẹn. Àní Britain ò ní fún yín láyè kẹ́ lọ tẹ́yìn ò bá di ẹpọn Britain mú káwa gan lọ fúnra wa. Britain supported the genocide of the Biafra war nígbà tí wọ́n ń pa àwọn ọmọ Biafra. So pípa tó fẹ́ pa wá náà nísìn Britain mójú kúrò. A letter has also been received by me. Ẹ máa kọ lẹ́tà yẹn sí wọn sẹ́. Continue to write them. Your MP. I've received another letter. Almost the same content. Pẹ̀lú ìtakà níjọ́sí. Mo ì tí gbé síta nítorí pé mo ní láti kọ́ ti ibi tí orúkọ ẹni yẹn wà. Ẹni yẹn kọ́ sí MP ẹ̀. MP ẹ̀ send ẹ̀ sí Vicky Ford is the Minister for Africa or whatever. Ẹ máa gbọ́ lẹ́tà yẹn lé ní again. Content yẹn fẹ́ jọra wọn but wọ́n tún twisted there a little bit. But the whole content is Britain is not ready. Even though wọ́n mọ̀ pé we are ethnic groups tó kó papọ̀, but they don't want Nigeria to break. Kòkó ọbẹ̀ wọn ni, kòkó ọbẹ̀ wọn ni. Wọ́n sá lọ nísìn. Britain àti America gbogbo wọn sá lọ, wọ́n kọ́ àwọn èèyàn wọn. Níbo lẹ̀yin fẹ́ sá lọ nísìn? Níbo ni ẹ̀yin fẹ́ sá lọ? I am here, yes, but èmi náà lẹ́bí lọ́hùn. Níbo la fẹ́ sá lọ? Yes, a máa ṣe super rally, a máa declare. What we just need to be doing now is remain calm, vigilant, and smart. Mo wo fíìmù kan lánàá, Barbarians. Mo ń padà bọ̀ lórí yẹn. Now, Aṣíwájú sọ fún Bàbá Akíntóyè pé then they are using the word separatists. Tẹ́ bá ń gbọ́ separatists, we are not separatists, okay? These are Bọ́lẹ̀ Kájà media. Ẹ̀mọ́ tó ń pè ní Bọ́lẹ̀ Kájà media. Because kò sí kankan tó ń jẹ́ separatists. It is self-determination. Kì í ṣe àwọn tó ń gbébọn ká fẹ́ fi gbàjọba. No. Gbébọn gbàjọba. A máa declare ni. Tó bá wọn ìjọba kó máa kógun bọ̀. A máa ṣe kí ni? A máa declare. Inside Nigeria, whether the Yoruba following APC, PDP or Labour Party disagree, Nigeria máa la iná gidi nínú ọdún tá a fẹ́ mú yìí going into next year because the Biafra are also on the count. And those of you that keep saying, àwọn Biafra ti tẹ̀lé Peter Obi, bí àwọn tẹ̀yìn ń gbọ́, because Biafra will declare as well. The Middle Belt will fight back. The Hausa will fight back. We will chase the Fulani out of our territory and we will defend our land. We are not separatists. So, ẹ sọ fún àwọn Bọ́lẹ̀ Kájà media, gbogbo wọn pátápátá, they are Bọ́lẹ̀ Kájà media. Bí àwọn díẹ̀ tó wà honest that the fight that we are fighting for is called self-determination. Yoruba separatist group, that's what they use, but I'm sure you understand that it's Bọ́lẹ̀ Kájà media. Professor Banji Akintoye stating that his deposition to pull the Yoruba nation out of Nigeria was unbefitting. Òyìnbó yẹn ti pọ̀ jù. Let's break down the meaning of unbefitting under the English dictionary. Let's go and look at it. So tó bá pè nǹkan ní
Unbefitting. ẹ rí i pé bóyìnbó ṣe pé ó yàtọ̀ sí Yorùbá English tèmi. Unbefitting. Not appropriate, unsuitable. Ẹ bá mi sáré wá Yorùbá meaning tó bá sọ pé nǹkan unsuitable into ẹ bá mi ṣe Yorùbá yẹn jáde kíákíákíá ẹ má yẹ kó pẹ́ kíákíákíá ẹ bá mi sáré type ẹ̀ kí ni meaning unsuitable ìyẹn ló máa lè yé gbogbo ẹni tó ń gbọ́ program yìí tó bá pè nǹkan ní unsuitable àbí unappropriate kí ni Yorùbá ẹ̀ kí ni meaning Yorùbá yẹn ẹ̀yà láwọn fast comment section ní bíbá yìí ni ẹ bá wa tètè kọ́ síta náà mo fẹ́ lo Yorùbá ẹ̀ ni kò bójú mu ẹ jẹ́ ká dúró lórí kò bójú mu and you can have different things so tó bá sọ pé nǹkan bójú mu ṣé Tinubu ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọmọ pé mi ò I've never talked about you on this platform before ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ ni tábàtẹ̀ ń sọ pé yàn tó wà ní tí kò bójú mu ṣé irú bàbá tọ́ lé yẹn àwọn kan ní ẹ má ilẹ̀kẹ̀ má já síbí má já sọ́hùn kì í ṣe kinní kan ká fi ilẹ̀kẹ̀ sọmọ lè tábàtẹ̀ máa wá fi ilẹ̀kẹ̀ tá máa fi à lọ fi sábẹ́ Tinubu à lọ fi ilẹ̀kẹ̀ sí abẹ́ Tinubu tí kò ní credibility kankan Tinubu tó jẹ́ pé látòkè délẹ̀ òun gan mọ̀ pé òun ò ní credibility Tinubu tó mọ̀ pé olè tó ń bẹ ní ara ẹ̀ ó ju olè aníní lọ ìyẹn lẹ wá ń sọ̀rọ̀ pé bàbá Akíntóyè bàbá professor historian lẹ wá ń fún ní èsì padà pé kò bójú mu pé irú bàbá Akíntóyè ló máa kó àwa jáde ṣé Tinubu onídọ̀tí ìwọ ló fẹ́ kó àwa jáde ìwọ kó wa padà sínú oko ẹrú nì tó o bá gbọ́ àti gbogbo èyí tẹ̀ ń tẹ̀lé Tinubu látòkèdélẹ̀ ní UK ní America ní Europe ní gbogbo bí kíni ẹ bá wà orúkọ mi ni Ọláyọmí Kóìkì ẹ fẹ́ gbọ́ èsì ọ̀rọ̀ ni ẹ mọ̀ pé mo ẹ bá sọ̀rọ̀ sí rí tẹ́lẹ̀ ẹ fẹ́ gbọ́ èsì ọ̀rọ̀ nítorí pé tí ẹ bá mọ̀ pé Tinubu ẹ ní pé tá a bá gbé fún Tinubu ká má jẹ́ kí Fúlàní ṣé etí ń dùn àwọn gbogbo mọ̀lẹ́bí yín gbogbo yín pátápátá ni mo bá sọ̀rọ̀ nísìn etí ń dùn gbogbo àwọn mọ̀lẹ́bí yín pé nígbà tí wọ́n máa dé wá bá wa orí ilẹ̀ Yorùbá ni wọ́n dé bá wa àwọn òyìnbó lórí burúkú tí Tinubu ń lò ó ń lo òyìnbó tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́ni Tinubu fúnra rẹ̀ gan instigate Britain pé kí kò gbọdọ̀ jẹ́ kọ́mọ Yorùbá kó lọ ìwọ wá jókòó sínú Nàìjíríà wọ́n fi ìdọ̀tí rẹ́ bàbá Akíntóyè lára pé kò bójú mu pẹ̀lú bàbá Akíntóyè ló máa kó wa kúrò ẹ fẹ́ gbọ́ èsì ọ̀rọ̀ ni irú bàbá Akíntóyè ẹ̀pọ̀n bàbá Akíntóyè dájú àwọn Afẹ́nifẹ́re lọ nítorí pé tó bá jẹ́ pé bàbá Akíntóyè ò tètè jára wọn sílẹ̀ ni àwọn Afẹ́nifẹ́re láì dárúkọ nítorí báwọn ènìyàn máa múnú wọn tí wọn ò ní balls gbogbo wọn ti jò àwọn bàbá tó jẹ́ pé tẹ́ a bá fi yín sínú obìnrin pẹ̀lú obìnrin ẹ lè ṣe kankan ẹ ní àyà láti sọ fún Tinubu pé even though tẹ́ ẹ bá fẹ́ pè lọ́mọ àlè ẹ lè sọ fún Tinubu pé ibi tó ń kó wa lọ inú rẹ̀ ló ń kó wa lọ ẹ̀yin ò lè ṣe yẹn bàbá alálùbáríkà tá a mọ̀ sí Professor Banji Akíntóyè òun wá wò lọ wò bọ̀ òun ń wọjọ́ ọ̀la pé ká má lọ gé ka jẹ ká má tún ṣe mistake ṣé Tinubu ó náwó tó MKO Abiola kọ́lọ̀ bá fọ̀rún kẹ́ bàbá wa late Chief MKO Abiola tí bàbá MKO Abiola ṣe sí Nàìjíríà Tinubu ò tí ì ṣe 1% of it kí ni Babangida olórí burúkú yẹn ṣe fún kí ni Babangida ṣe fún bàbá MKO Abiola wọ́n padà pa náà ni ó láwọn kankan tí ìyá onítìrí sọ fún mi tó yẹ pé mo gbé sára ni lórí bàbá MKO Abiola say sometimes some of you will just talk but I will keep that for now mo sọ fún yín pé ẹ jẹ́ àkọ́kọ́ gba Yorùbá nation tán so if Tinubu is thinking that he's smart I can assure him that even if he gets there the world which I don't want to mention will kill him fact lẹ́gbọ́n lẹ́nu mi yẹn they will take him out in no time and tó bá wá take it out àwa jẹ́ pé Shettima Boko Haram terrorist òun ló máa wá take over àwa máa wá deal pẹ̀lú gbogbo wa kò lè deal pẹ̀lú rèmi kò rí pé ìta lèmi wà ṣe wá rẹ̀ tẹ wà nínú ilé wá ṣe mẹ́wàá fún yín
wá ṣe mẹ́wàá fún yín wá make sure pé sórí ìwọ tó ń tẹ̀lé Tinubu yẹn the first thing they will do is wá kọ́kọ́ install governor ní Lagos state tó jẹ́ Fúlàní and kò sí nǹkan kan tẹ́ máa ṣe sí. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń follow Tinubu, I don't think you understand the consequence of what you're talking about. Àwọn ò gbàdúrà pé kó kú, but I can tell you that the world will take him out. Kì máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. The world will take him out completely. So àwa tí àwa ń wò pé mama jẹ́ kó take out ìwọ bàbá yìí, don't let them take you out. Ó ṣe kúkú máa dúró kó máa wòran tiẹ̀ káwa máa bá yóò rìn àjò Yorùbá nation lọ nítorí pé gbogbo yóò ní balls. Ẹ̀yin tẹ́ ń follow APC ní balls. Mò ń gbọ́ bọ̀bọ̀ kan náà wọ́n ń pè ní Akadiski. Kí mo sọ̀rọ̀ sí ẹ rí àbí wà ní kí n pè lẹ́gbọ̀n àbórí ẹ̀ gbálẹ̀ àbí àbómugbóyó mo ń gbọ́ á máa sọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò yẹn á máa lé no you are idiot. I thought you are educated somebody. Òun ló fẹ́ lọ́mọ Ìgbò kúrò ṣé nígbà tí wọ́n ń gbé ní UK ìwọ lé àwọn ọmọ Pakistan kúrò ó lọ́mọ India kúrò idiot. Ìyẹn dẹ̀ máa sọ pé òun gbé ní London ó náà gbé ní Tilbury mo gbé ní Tilbury East. Ẹ wá sọ̀rọ̀ ẹni ẹ fẹ́ lé àwọn no àwọn náà fi lọ́mọ Ìgbò lọ no a lè ṣe yẹn we cannot take anybody out and say a máa lé no a máa rewrite the constitution a máa ní òfin and òfin ẹni ọmọ Ìgbò máa tẹ̀lé òfin ni ọmọ Ìgbò máa fi gbé lírí ilẹ̀ wa and if he doesn't want to live with us they can move out but ó lè sọ pé ó máa gbéyàn kan kúrò nínú Nàìjíríà kí wọ́n máa sọ pé àwọn ọmọ Ìgbò ló dọ̀tí lẹ́kọ̀ọ́ no nígbà tí wọ́n ń gbé ní UK ó rí àwọn Pakistan òun lọ sádùúgbò wọn nígbà míì tá a máa rùn bí ìgbẹ́ wa máa pé kí ló ń ṣe ní bíbáyìí tó bá lọ táwọn náà bá lọ sọ́dọ̀ tiwa náà nítorí pé oúnjẹ tó ń sè ló lè jà pé ó rí bẹ́ẹ̀ so you cannot chase human being away but human being are the most difficult people in the world. What you do is you will make sure they respect the system. Nígbà tèmi dé lu mo ti sọ fún yín rí àwọn ẹ̀gbọ́n kan wà báyìí nísìn wọ́n wò mí báyìí nísìn wọ́n já bàbá olè kí ló ṣe fún wọn nígbà yẹn àwọn rò pé nígbà táwọn ń jalè yẹn àwọn mú jẹ́ ọwọ́ bẹ̀rẹ̀ sí gba fingerprint wọn èmi àti airport ó kàn ṣeré lọ sí Nàìjíríà ó ti ṣe fàájì ó ń padà bọ̀ báyìí Mr. Man we need to speak to you ó ti gbàgbé pé offence tóun ṣe ní 20 years ago òyìnbó bá dìímú ó wà ní archive nítorí pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ òyìnbó watch this is the kind of system that we want system that works for me and you not somebody like Tinubu that doesn't have pedigree tábà tẹ̀ ń sọ gbogbo èèyàn we're talking about Tinubu tábà ń sọ gbogbo èèyàn ṣérú Tinubu yẹn la wá ń sọ somebody that doesn't have the integrity tábà sọ pé èèyàn ní integrity kò ń ṣerú Tinubu yẹn so when some of you are saying that ká lọ tẹ̀lé Tinubu tábà tẹ̀ máa wá lọ tábà ìyàwó mi á ní tábà tẹ̀ máa mi ò mọ̀ òwe púpọ̀ á tábà tẹ̀ máa wá jẹ kinní kan tí ó wá dàbí ká lọ máa jẹ ràgbó àbí kinní kan àdáhùn ó ní bó ṣe máa ń sọ bí a tó bá rán mi létí nísìn àbọ̀rọ̀ mi yìí nísìn so ẹ sọ fún àwọn APC Yoruba self-determination will declare tó bá wá jẹ́ pé torí ìyẹn lẹ máa fi kẹnu sí wa ká máa jà kódà ìjà yẹn máa le gan gbogbo ẹni mo fi sọ ẹ lọ máa gbáradì fún wa à ń bọ̀ ní Lagos state à ń bọ̀ ní Ogun state à ń bọ̀ ní Ọ̀yọ́ state à ń bọ̀ ní Èkìtì state Kogi state Kwara state Ọ̀ṣun state tó ń bọ̀ yìí ó máa lé ó máa gùn kódà tó bá jẹ́ pé èyí lọ́ fẹ́ kó jáde ẹ tètè ẹ lọ múra sílẹ̀ tó bá jẹ́ pé làákàyè yín ò fi sọ fún yín pé Tinubu tẹ̀ ń rò yẹn is one of the most criminals that has taken us backwards because ó wà lára àwọn tó lọ gbó lórí burúkú èyí tó ti kú nísìn tó kàn fi ẹlòmíì síta tó ń disguise I don't think some of you understand what the word can do. You are thinking because Buhari tẹ̀ rí yẹn ó ti lọ ṣéèkì president America ó ti ṣéèkì queen you think as in we are all living in denial. Kí ni mo sọ? We are all I told you Buhari is no longer the one in the government. Most of you Sultan of Sokoto is your president. Ó dẹ̀ ń deliver message padà sí UK. So if you are thinking that Tinubu we just òun kọ̀ pé ó fẹ́ fi orúkọ pé kóun débẹ̀ you think Tinubu will do anything he cannot do jack shit. Ẹ jẹ́ ká gbọ́ audio yẹn based on I think one of the video the radio that was presented maybe in Lagos I don't know which state but ẹ jẹ́ ká gbọ́. Akintoye's group does not represent Yoruba race.
ṣẹgbọn Akintoye group does not represent Yoruba race. Ṣé Tinubu group APC ló represent Yoruba race? Mo ní ṣépè fún gbogbo yín. You are all mad. Madness ń ṣe gbogbo yín. Èṣù tó ń bọ̀ ó máa kọlu gbogbo wa nígbà tá a bá dé sálẹ̀. À ń bọ̀ ní Lagos State, à ń bọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Rally ta fẹ́ ṣe yìí ó máa le gan. In tó bá gbà ẹ lọ sọ fún gbogbo àwọn ọmọ ọ̀tá yín, ẹ lọ sọ fún gbogbo àwọn agbèrò yín pé àwọn ọmọ self determination Yorùbá, orúkọ tèmi náà Láyọ̀mí Kóìkì, à ń bọ̀ láìpẹ́ láì jìnà, ó kù díẹ̀ ni, ẹ jẹ́ kó fún wa ní ọ̀dà yẹn. Tinubu, presidential candidate of the All Progressive Congress (APC), Bola Ahmed Tinubu has knocked the leader of the Yoruba separatists, Ilana Omo Oodua, Professor Banji Akintoye, for again threatening to put the Yoruba nation out of Nigeria. No, we are not threatening. We are reclaiming back our rights. We are not threatening. What do I mean by threatening? No. We are not threatening. We, the Yoruba self-determination under Professor Banji Akintoye and CSI and Unitary, we are reclaiming our right. We will all die there. Film tí mo wò lánàá bí àwọn olótún wá ń jíjà mi a ní kẹ́ lọ wo barbarism ló wà lórí Netflix mo ṣe wò lánàá ni kódà tẹ bá rí bó ṣe gbé Róòmù alẹ̀. If you have the time ẹ má lọ wo gbogbo ẹ kàn lọ wo episode 6 you will understand what it ṣe rí gbogbo àwọn message tí mo post lánàá yẹn oní fíìmù ẹ̀ mo ti rí. You think it's about a gun? No. 8,000 people defeated the Rome. 8,000. And the Rome had more than 40,000 soldiers. You think we're going to be coming here and be telling you, ẹ lọ wo film yẹn tẹ́ bá ní Netflix. We are not threatening. We will declare and reclaim back our right. You will sleep and wake up inside the Yoruba nation. We will pull down every flag that belongs to Nigeria and the Yoruba flag will be raised up. Ẹni tó bá wá bí bàbá ẹ̀ dá nígbà tá a bá ní kó gbé flag ẹ̀ wálẹ̀ kó má gbé wálẹ̀ ó ti wà ní treasonable felony ló ń pè é. Let's continue. Director of Media and Publicity of the Tinubu Shetima Presidential Campaign Council, Mr. Bayo Onanuga. Sórí ìwọ Bayo Onanuga yẹn ó dà pé àwọn ìdílé ẹ nígbà tó bí ẹ wọ wẹ omi àgbókùn ẹ lọ bí tó bá sì ní àwọn àgbàlagbà nílé lọ bí wọ́n pé kí ni wọ́n bá nígbà tó dé. Britain kó gbogbo wa papọ̀ bí ẹran rí rẹ̀ sí. Britain tábà tẹ̀ ń sọ gbogbo ìlú burúkú, one of the most wicked country in the world, to put the indigenous people with madness people all over the place. And everybody now is talking about 2023. What 2023? Àwọn sá lọ nísìn. Let me now read to you the correspondent from the Minister of Africa, Latin America and the Caribbean, Vicky Ford, Member of Parliament in UK, Foreign Commonwealth and Development Office. This is another letter. Almost the same time. The last one was August 22. This one was dated August 31 with a reference number. I'm not going to give you the reference number. Neither do I give you the name of the person that sent it. Kódà ẹni yẹn send yẹn mo ṣe ti ráyè mo ṣe máa snip ẹ ni because tí n bá máa snip ẹ mo gbọ́dọ̀ make sure pé ná orúkọ address ẹni yẹn because address ẹni yẹn wà people trust me. They sent the letter to me. Ó wà níwájú mi. But I'm not going to share that letter like that. Mo ní láti cut ẹ so that. But let me read it to you. Thank you so much. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun bàbá mi dáadáa Ṣẹ́gun Honor. Yes. Reclamation of the Yoruba sovereign nation is our birthright. No retreat, no surrender. We die there. Kí ni mo sọ? We all die there. Ẹ̀yin ọmọ Tinubu tó bá jẹ́ pé ẹ̀yin ló fi rán sí wa ẹ kúkú lọ máa gbáradì nítorí pé ìran Yorùbá ń bọ̀. Kí ni mo sọ? Ìran Yorùbá ń bọ̀. Eléyìí ò kì í ṣe EndSARS. We will die there. Ẹni tó bá lè lọ wo barbarism yẹn ẹ lọ wo episode 6. You will understand what I'm talking about. We fight to the last man standing. Fúlàní máa wọlé ní. Ọmọ Yorùbá tó bá wá sọ pé báwọn ni tòun náà ṣe jẹ́, ó máa wọlé pẹ̀lú Fúlàní ní láṣẹ Èdùmàrè. Dear Foreign and Commonwealth Minister King Charles again, King Charles London SW1A. So the same place. Now send letter and see. Keep sending them email. Ẹ máa sọ fún wọn pé Yorùbá nation lẹ́fẹ́. It could take 2 weeks, 3 weeks before they reply you. Keep kódà ìwọ tó wà nílẹ̀ Yorùbá anywhere in the world a ti fi email yẹn síta ẹni tó bá ṣe tó ń béèrè á jẹ́ pé ẹ follow program wọn láti bàtà tí ń ṣe nìyẹn fcdo.correspondence kò ń ṣe correspondent o correspondence DENCE at fcdo
yorubanation@ncc.gov.uk. Ẹ máa fi email ẹ fi bá tiwọn jẹ́. The only thing you should ask now is, you want a Yoruba nation, and nísìn ẹ jẹ́ à change the tone of the message to them. The Yoruba will declare out of Nigeria. Ẹ ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. Fire to fire. We have the right to defend ourselves. Ọjọ́ kankan ni rally tàfi ṣe. We will be out as much as we want, and a declaration will be made. And when that declaration is made, that is the final straw. Ogun ló ń bọ̀ ni, àwọn ọ̀jagun. We will defend ourselves. Let's continue. Telephone number, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọ́n, 0207 008 5000. Again, address here is King Charles Street, London, SW1A 2AH. Email again is fcdo.c correspondence@fcdo.gov.uk. Dini Megi, Il MP, House of Commons. Ẹni tí ó jẹ́ MP yìí, òun ló gba lẹ́tà bàbá wa yẹn. But this is a response back to her, because MP ló forward the letter sí Vicky Ford. Ó dẹ̀ ti di dandan pé kí Vicky Ford kó respond padà sí the MP. This is what they wrote. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́. I'm not going to give you the reference number, but it has a date, 31st of August 2022. So it's just 2 months ago. Dear Demi Meg, 7 minutes past 5. So about another 23 minutes, the line will be open. So I'll need more time for you to all call in. Thank you for your correspondence of 27th July. On behalf of your constituent, Monidaruko Eniyen, but ọkùnrin lẹni tó kọ lẹ́tà yìí, and I don't have to give you his address because I need him. About Yoruba independence. About Yoruba independence. Ẹ̀rọ̀mọ̀pẹ́ ó kọ lẹ́tà yẹn straight to the point. The other person, the other mother, àwọn stairs, she don't have one parabole. Any direct to the point. No panky. About Yoruba independence. I am replying you. Ìyẹn Vicky Ford yẹn, òun ni minister of mo mọ̀ bí there's been a lot, party late Boris Johnson, so there's been a lot of changes. Prime Minister bíi méjì ti wọlé nísìn, so I don't know whether she's still the current Minister for Africa, but as at that time, which is not last year kọ́ lélẹ́yìí, inú ọdún yìí ni o, August 31st, òun ni Minister for Africa, Latin America and the Caribbean. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa lọ lórí ètò yìí. And it goes again like this. Thank you for your correspondence of 27th of July on behalf of your constituent, Mr. Address, postcode, about Yoruba independence. I am replying you as the Minister for Africa, Latin America, and the Caribbean. The UK government shares your constituent concern. They always share our concern. Ẹ jẹ́ kí n kàdélẹ̀ kí n tó máa ṣe analysis lé lórí, because inú romi ti bá tẹ̀ tí ń rí gbogbo àwọn respond wọn burúkú yìí. Ìyẹn kan lẹ́yìn wọn dúró. Àwọn mo dá àwọn Tajudeen, mo wo fídíò wọn, káwà fún àwọn ní road map. Orí ẹ̀ gbálẹ̀ ni mo sọ, ìwọ Tajudeen Rahim. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, orí ẹ̀ ti gbálẹ̀. Road map ìwèrè wo ni Nàìjíríà rí látijọ́ yìí? Ta fún oníkà fáwọn ní blueprint, ẹ̀yin Yorùbá fún wa ní blueprint wo ní Nàìjíríà fún ẹ látijọ́ tó ti ṣe Nàìjíríà òṣì. Ìwọ ṣe lọ máa ṣe engineer tó náà ṣe, tèbó náà ṣe engineer ní bíbá, ó ṣe lọ ṣe engineer yẹn kó lọ bá wa fi tún Nàìjíríà ṣe. Ó jókòó sí UK, I'm an engineer, I don't need, mò ń bọ̀, mo kàn fi response lẹ́sẹ̀kẹsẹ̀ mẹ́rin, tó mo ṣe rí fídíò yẹn ni, kọ́ fáwọn ní blueprint. Tajudeen, orí ẹ̀ gbálẹ̀ ni mo sọ, Koiki ni mò ń jẹ́, àjọ wà ní UK ni, kọ lẹ́tà kò sú mi, ọmọ àlè. Káwà fún wọn ní blueprint wọn ní Nàìjíríà fún yín for the last 62 shit hole country. Oníkọ́ máa fún wọn ní blueprint. Èmi ò bàbá heritage kan yóò mọ bó ṣe ń gbà ìyẹn rẹ̀ ṣe tó bá jẹ́ pé mi lọ síbẹ̀ ni bóyá máa jà kúrò nínú ibẹ̀ yẹn ni ọmọ akókò wa lọ sí station ni ká fún yín ní blueprint. Ẹ̀yin olórí burúkú ọmọ àlè, ìyá mi dẹ̀ ti ní kí n máa ṣépè mọ́ ọmọ àlè. Káwà fún yín ní blueprint wọn ní Nàìjíríà lò for 62 years tí yà ń já wọn yàn tẹ́bí ń pa wọ́n tí bàbá kan pè mí 80 years old Washington torchlight sójú ìjẹ́kọ̀ sí bíbá tí wọ́n bá jẹ́ engineer ó ṣe lọ sí ìlú ẹ ní state ẹ ṣọmọ Èkìtì àbíbo lọ́nà pé àbẹ́ Ondo state ìwọ ṣe lọ síbẹ̀ kó lọ máa bá wọn ṣe náà kó lọ bá wọn ṣomi ká fún àwọn ní blueprint kọ́ red print ni a máa break up a ní di blueprint kankan tábà débi táwọn la máa lọ sort ara wa out
nígbà tí wọ́n ṣe kú ọ̀fun wa ní blueprint idiot all over the place pẹ̀lú àwọn bàbá jágbàjàgbà mo tẹ̀lé àwọn ìyá kan náà bẹ́ẹ̀ mo tẹ̀lé àfa kan náà níbẹ̀ gbogbo wọn ní wálé ẹ sọ fún wọn pé kọ́ máa bọ̀ nílé kẹjọ máa gbé nílé ìtẹ́wà ẹ̀yin tẹ́wà nílé ẹ lọ dira dáadáa a máa defend ara wa ní ibẹ̀ fún àwọn ní blueprint ẹ má bínú ẹjẹ́ ń padà sórí kínní about independence I am writing as the Minister for Africa, Latin America and the Caribbean. Okorire, Latin America, Africa náà là ń wò níwájú yín yẹn nísìn. Wọ́n bàjẹ́ yányán ni. The UK government shares your constituent. That means pé constituent ẹ̀mí pé ẹni tó ń gbé ní àdúgbò yẹn. Concerns about the range of security challenges Nigeria faces, which include violence in the southwest. Ṣé violence ló lọ ní southwest? There's genocide going on. Ẹ wo bó ṣe ń tàn mí ẹ máa wọ àwọn òyìnbó yẹn. Violent. Ṣé violent ló ń lọ? We are talking about a genocide that is going on in our territory. They are talking about violence. Ẹ mọ̀ tán pé violent ni. Bí bá lọ síbẹ̀ yìí nísìnyí tàbá bẹ̀rẹ̀ sí ń jà wọn ò ní sọ pé terrorism ni. Violent ni wọ́n lè béèrè pé kí ló gbé mi débẹ̀. Tó bá yẹ pé mi lọ sínú meeting yẹn there is probability pa a máa gbára wa ní blow kí n tó kúrò níbẹ̀. UK ní ajá wà. Mali. Violence in southwest. This is having a devastating impact on affected communities. The UK government condemns all violence against civilians in Nigeria, including that which affect Yoruba communities. While security in Nigeria is the responsibility of the Nigerian government. You got to like Nigeria security is in the hands of the Nigerian government. The government that has been compromised. Tí mo ṣe play video fún yín tán, ṣé kí n tún pé padà T.Y. Danjuma. 4 years ago ní T.Y. Danjuma sọ fún yín pé ó ti wà compromise. Tó bá rẹ̀ tó wọ military uniform, ìwọ ọmọ Yorùbá nísìn. Tó bá mọ̀ tó máa ṣe. The UK government condemns all violence against civilians in Nigeria, including that which affect Yoruba communities. Affect àwa náà. Ìyá a lè lọ sóko mọ́. Ìyá arúgbó. Ìyá tó yẹ kó ti wọ menopause. Fúlàní rí báyìí kò tẹ̀ ó kàn kí nǹkan síbẹ̀. Ìyẹn làwọn pè ní violence. Do you understand what I mean? While security in Nigeria is the responsibility of the Nigerian government, I would like to reassure your constituent that I have discussed their response to insecurity with Nigerian authorities on numbers of occasions. Most recently, the Foreign Minister Oyema, the Vice President Osibajo, Shortman Devil, kò lè lọ sí kẹ́nẹ́ fún rẹ̀ láyé. Pastor Ruga. When I visited Nigeria in February this year, I also raised the issue with the Nigerian National Security Advisor, Fulani Man, General Mungono, during the inaugural dialogue of the UK-Nigeria Security and Defense Partnership in February. The Prime Minister also discussed, I'm sure this is Boris Johnson because you'll be méjì ti wọlé nísìn, so this was August, so Boris Johnson ló dàn pé wà ń bẹ̀ nígbà yẹn. I hope so anyway. The Prime Minister also discussed insecurity with President Buhari tó máa ń sùn lójú oorun, dead or alive. Wọ́n discuss security pẹ̀lú Buhari. Ẹ rò pé ní gọ́ọ̀mẹ̀ntì àná ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ti wọ́n ó ti laná òní gbogbo western world ti ń kó bó ṣe tún rí report nísìn. Not only that alone, Germany, Dublin àti Ireland wọ́n ti move àwọn èèyàn wọn kúrò nínú Nàìjíríà kó má lọ di pé má lọ di gáúgbáú. Now discuss ẹ̀ pẹ̀lú Buhari náà during the Commonwealth Head of Government in June. It is important, although the same content, although the last letter, it is important to know that perpetrators of violence do not come from one ethnic group. So ethnic groups ni wọ́n tá àgbédè ara wa, kó gbogbo àpapọ̀, là wá lórúkọ, ní ká máa ṣayé, àwa tá wà ní UK. 10,000 Nigerian doctors have been here since Punch.
wọ́n ṣètò register 19 there is about 10,000 Nigerian doctors tó yẹ kó máa tọ́jú àwọn èèyàn nílé àwọn èèyàn náà ti ṣe escape bí èmi náà ẹlòmíà ni ìgbà tí wọ́n dé UK wọ́n fi gbogbo escape ní gbogbo wa asá lọ ní Nàìjíríà bá dáná àdídí padà sílé ìyẹn ni Tájù padà lọ kó padà lọ ṣèbí engineer ni kó tẹ̀lé lọ́ọ́ máa bá wọn fix gọ́tà kó lọ́ọ́ máa bá wọn ṣe gbogbo ẹ̀ kò ní bàjẹ́ fún Ìwò TV mo rí bẹ́ẹ̀ ẹ kú iṣẹ́ takuntakun. It is important to know that the perpetrators of violence do not come. Wọ́n try láti sọ pé Fúlàní tẹ̀ ń pọ́ǹtì sí kọ́ ló ń pa yín Fúlàní kọ́ ló ń pa gbogbo yín sórí ìwọ tó wà ń lé múra dáadáa Ìgbòho nìkan kọ́ ló ń kàn bó ṣe kàn mí ló kàn wọ́ olúkálukú ló fi tiẹ̀ sábẹ́ aṣọ olúkálukú la bá ṣaṣọ wa báyìí nísìn tó bá ní kó ṣe abẹ́kun wa oríṣiríṣi nǹkan ló máa rán nínú ẹ̀ ikùn yẹn ń gbóná because tó bá pè láti ìlú burúkú yẹn Nàìjíríà nìkan ló ti ń pèyàn lágbàáyé àyà máa já kí ló tún ṣẹlẹ̀ ṣé ó ti kú ni ṣé ó wà láyé ni ṣé ó ti jí gbé ni. It is important to know that the perpetrators of violence máa post kíni síta but like I said mo ní láti cut ibi tí address àti ẹni yẹn wà. It is important to know that the perpetrators of violence àwọn tó ń commit offence do not come from one ethnic group. So ó lè jẹ́ ọmọ Yorùbá yes a mọ̀ pé criminal ọmọ Yorùbá wà but a fẹ́ dí pẹ̀lú ọmọ Yorùbá bí Britain ṣe ń dí pẹ̀lú àwọn ọmọ wọn náà a fẹ́ jẹ́ ká wà together across different ethnic and religious groups and the effect are felt by communities of different faith and ethnicity. So Britain agrees bí ìyá onítìrì ṣe máa ń sọ pé wọ́n mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá ẹlòmíì ọmọ mélòó ni wá we are 371 different ethnic groups put together living together and you expect things to work even if it was meant to work for now evidence have shown that 108 years is more than enough láti fi mọ̀ bí ó máa work 62 years of independence ó yẹ ká ti mọ̀ bí ó máa work 20 years of democracy ìyẹn ni wèrè kan wá ní Ọ̀nànúgà àbí kí ni mo sọ lẹ́ẹ̀kan Ọ̀nànúgà máa lè ẹjẹ́ play video yẹn tán àbí audio yẹn mọ́ padà bọ̀. The statement on Thursday night said Akintoye's position is unfortunate, misdirected, misplaced, and divisive. ṣẹgbọ́n Akintoye is misdirected kí ló mean by that? sórí wo tó ń support APC sórí ó dà etí ń dùn ẹni àníṣe àkínṣe Nigerians òyìnbó ó tẹ̀ máa ń dùn mí ẹ̀yin tẹ́ wà ń lé mo rí àwọn kan ní jàǹkara inú omi lẹ́ ń sùn kò ń ṣe ẹnìkan là ń sọ à ń sọ̀rọ̀ èdè wa àṣà wa yes a lè má bára wa jà bọ̀ ká wà nínú ìlú kan náà Britain àwọn ọmọ British wọ́n ń gbá blow tó bá lọ wo football tó bá tẹ̀lé wọn lọ wàláì wàá rò pé hooligans tó wọn láyè yóò sì ẹ jẹ́ ká máa ṣe irú ẹ̀ tá a bá wà ní Yorùbá nation tá a bá dẹ̀ ṣe irú ẹ̀ kọ́kọ́ wa lọ sí police station kó dẹ̀ dé police station lóyún ló mọ̀ pé tó bá dé I need water ọmọ àgbẹ̀ wa bẹ́ẹ̀ I need food wọ́n ò gbọ́dọ̀ nù ẹ́ ọlọ́pàá ti bu ẹdẹ police station ó ti yìnbọn ti pa ẹ́ àfẹ́ gbé nínú ìlú bẹ́ẹ̀ yẹn mọ́ ọ́sẹ̀ mo fẹ́ jẹ́ kájọ wà sórí ìwọ tó ń support ọmọ APC yẹn tá a bá ti jó nínú Yorùbá nation ká gbára wa nípò gbó ọlọ́pàá máa kó gbogbo wa á kó wa lọ sí station á sọ right wa fún wa wà á dé ọlọ́pàá ò gbọ́dọ̀ nà wá tí bá lọ síbi táwọn TJ ti ṣe kínní yẹn tá a bá bára wa jà níbẹ̀ ọlọ́pàá bá dé wọ́n máa làjà ní wọ́n dẹ̀ máa rúgbù wa lọ sí police station wọ́n dẹ̀ máa ní ká kọ statement wọ́n máa fún mi ní my right to a legal law màá ní right òun náà ní right wá gbé yẹ̀wò pé kí ló ṣẹlẹ̀ àdé sọ pé ẹ̀yin náà èmi mọ tẹ́mi máa sọ kí n má sọ yẹn ẹ jẹ́ n fi yẹn sábẹ́ kù tó bá jẹ́ pé mi lọ síbẹ̀ irú bí bàbá heritage ṣe ń bá wọn ṣe kíní èmi a máa gbá blow ni mo sọ fún yín a máa gbá ìyẹn lèmi ò ní lọ sírù bẹ́ẹ̀ torí a máa jà kúrò níbẹ̀ ni èmi á dẹ̀ mọ tí mo fẹ́ sọ fún Britain pé tẹ́ ò bá ń ṣe pé wèrè nìyí ẹ̀yin kó gbogbo wa papọ̀ ìyẹn ló ń fa ìjà so ẹja gbọ́ díẹ̀ náà díẹ̀ yẹn sí. According to Tinubu, since there has been no referendum in Yoruba land. Again, ẹ má jẹ́ kó deceive yín about there has been no referendum. Ìlú tó bá máa gbé referendum wá ogun burúkú àti wà nínú bẹ̀ ẹ lọ́wọ́ East Timor Timorians they fought and die but throughout the 1975 ẹ gbọ́ statistics 1975 was when East Timor started their own declaration from Portugal and the moment that happened Indonesia government
then the military ẹ mọ̀ pé military àgbáyé olórí burúkú ni gbogbo wọn ìyá abẹ́rẹ́ kan náà ló ń gún gbogbo wọn ó kọ́ ẹ pé táwa bá ti gba Yorùbá nation a gbọ́dọ̀ mọ́rọ́ abẹ́rẹ́ tó ń gún yín kẹ má lọ máa fi pé torí ó tẹ̀ ní jáde síta Yorùbá military kí ló fi máa ṣe lójú títì ẹmù kan yóò ní ó ní jáde síta ibo ni wọ́n ti rí British kìíní tó ń jáde tó ń threatening aráàlú the only time tó máa mọ̀ pé sójà ni àwọn tó ń ṣiṣẹ́ ní stores wọ́n mọ̀ mí báyìí wọ́n wò báyìí tí sójà bá dé store ó ti láwọn discount tóun náà máa ń gbà akọ̀yọ káàdì yẹn síta ni ṣó wá rẹ́ni tó rí lórí tíì yẹn inú àwa dùn pé àwọn tó ń defend wa lélẹ̀ Nigerian soldier Fulani terrorists ní Nigerian soldier they are full blown terrorists now operating and some idiots are talking about Tinubu are talking about pé a máa go for referendum. Let me talk about that referendum. There's no way we will have referendum in Nigeria if there's no war. Ogun máa kọ́kọ́ ṣẹlẹ̀ kí UN tó wá fún yín ní referendum bó ṣe ṣẹlẹ̀ ní Sudan nìyẹn. And that is why we have to declare and then tell the world that we have the right to self-determination. In tó bá wà wọn àgbáyé ní kọ́sí máa tó bá wọn Britain kan máa recognize wa in the near future they will recognize us. But tí ó bá ti mú ìlú kan including Great Britain when we declare tó bá ti fún wa ní recognition wọ́n gbọ́dọ̀ operate gbogbo operation wọn whether it's a small business kódà tó bá jẹ́ pé credit card wọn ló ń wọlé Yorùbá a gbọ́dọ̀ stop ẹ̀ irú ìjà tó ń lọ ní Russia nìyẹn even though pàápàá dá sí kan tó kàn wá kò yín ọ̀kan wá because we will prove to them that tó bá kódà to the smallest thing that Britain is bringing into wọ́n lè máa ṣe ní NATO it will not happen in Yoruba land until we have what they call mutual agreement mutual arrangement between us and Great Britain bó ṣe máa rí nìyẹn. My name is Olayomi Koikimedia. Let's continue. So, if anybody is thinking that you will get a referendum, Fabu, you cannot get a referendum. East Timorians got a referendum after more than, Eba me calculated, 1975 to 2002. Eba me sorry she how many years was that? Waja Shege. That was after they got a referendum from United Nations. I'm talking about the East Timor. Waja Shege from 1975 to 2002. 27 years. Ẹ ṣe gan ni ẹ̀tẹ̀mọ̀ mass, further mass, èmi ò mọ̀ mass. Àwọn kan máa ń pè pọ̀ kí ló máa ń ṣe tó máa ń ṣe lé lórí program. Èmi náà kò yé mi náà ní bínú. Because mo kàn ń rò pé ètè mi ó dry. Ẹran padà ti fẹ́ máa wọ winter. Ti jókòó sí London gbogbo ẹsẹ̀ ti crack. Àwọn arthritis oríṣiríṣi ti máa ń wọ̀nyàn. Àwọn tí arthritis nísìn bọ̀ àyàwó ti ń já. 20 àtútù dé báyìí o èèyàn kan ní 47 èèyàn kan ní 27 ta ló wọ́n máa sì ní gbogbo yín báyìí 1975 to 2002 how many years àbẹ́ ṣe mistake ni ẹni tó kọ 47 yẹn bí ẹ ṣe mistake ni ṣé 47 ni hey contradictory message 37 àtúrí 37 so àmọ́ ẹni tó mọ mass nísìn 27 47 ẹ ṣe àjẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀ 1975 East Timor got their independence in 2002. Àwọn ní ìlú àkọ́kọ́ ní millennium tó kọ́kọ́ gba independence May èèyàn kan tún ní 87 years. Èèyàn kan tún ní 87 years. Wàhálà wà báyìí o. 1975 to 2002 òun ni ó ti di òun là understand lórí social media. Kódà mo rí ọmọ kékeré kan tó ń béèrè máàsì lórí ẹ̀ tó kàn calculator láì lo calculator. 1975 to 2002 òun ló ti di 27 87 ìyẹn kan sí nǹkan 37 sórí ìwọ tó nǹkan ètò ọba àmọ́ ẹ má stress ara yín 47 ni ẹ̀gbọ́n mi yẹn ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ kọ́kọ́ anyway má jẹ́ kí ajá máa bá program ojú agbó ti dàrú báyìí mo kàn rí 27 ìyẹn kan tún ní 10 ẹ̀ ti sọ́ di àwàdà bí kẹ́ríkẹ́rí bí bàbá sòwé. Anyway, to come back into the reality, all right, whatever it is, anyway, East Timor fought and fought and fought, but they finally got their independence, and only 100,000 people died, well, 102,000. From 1975 to 2002, only 102,000 people died. So if somebody like this is talking about referendum ṣe mọ̀ pé àwọn olè eléyìí nísìnyí iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe o ó lè rí mi lẹ́yìn nísìnyí kó ní Koiki wo
Tinubu lówó lọ́wọ́ jẹ́ kí èmi náà èmi London ni wọ́n ń gbé jẹ́ kí èmi náà ra lé sí London. But in reality, Tinubu cannot do anything. Okay? So can I waste too much time on that? I have 5 minutes. I'm going to open my phone line. But I think I still have one more topic. Tí ìyàwó Anitiri sọ nínú audio yẹn. Which is El-Rufai. Another short man devil. Ẹ má ti pè láti Ìlọrin. Bàbá mi láti Ìlọrin. Àìtí gbé call. Mo rí call yín tó ń wọlé láti orí laptop mi. Àìtí gbà call. Ẹ máa lọ queue ni. Kí àwọn kankan má dẹ̀ pé tẹ́ ẹ bá mọ studio number ìjà tá máa jà nìyẹn tí bá ti bẹ̀rẹ̀ sí gba call. Don't even attempt it because kó má ẹ tó bá ti pè ẹ máa ra phone fún mi nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ń ṣeré ni. Mo fẹ́ sọ̀rọ̀ lórí El-Rufai. Short man devil. There was an article that came out, and this is on Premium Times, and I've shared that already with us. Ẹ fi ọ̀rẹ́ náà yí ẹ̀yẹn sílẹ̀ ẹ máa kí yẹn kó bọ́dà wa. This article was in August, but ká parí lẹ́tà ti àwọn Britain ká má sálọ kúrò níbẹ̀ ẹ jẹ́ kí n sáré ka lẹ́tà yẹn tán níbo ló wà gan. Where's the letter? Just to finish it off. It is important to know that the perpetrators of violence do not come from any one ethnic or religious group, and the effects are felt by communities of different faith and ethnicity across the country. We are supporting, again, irú lẹ́tà tó kọ sí the last person here, we are supporting local and national peace building eléyìí tẹ̀ kọ́ pé pẹ̀lú governor forum effort to encourage again wọ́n náà wọ́n encourage ẹgbọ́n yìnbó yìí o 2002 ni mo sọ not 2022 2002 ni East Timor gba independent wọn not 2022 2002 1975 minus 2002 not 2022 bí ẹbí táwọn èèyàn ti mix it up nìyẹn. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ bíbá Britain ń sàn kankan ní bíbá ó ní it is important ó ṣe kókó to know that the perpetrators of violence do not come from one ethnic across the country. We are supporting local and national peace building efforts to encourage dialogue between the many ethnic groups. So British government is telling us to go and dialogue among ourselves. So the real answer is 27. So that's all. Thank you so much, Julius Tosin. Am I distracting me more? 27 years, and I think that's okay. It's not 2002, 22 months or 2002 months. Again, British government, Ama Uche, thank you so much, all hail Biafra. And I have an update about Nnamdi Kanu that I'm going to give before we open the phone line as well. British government is telling us to go and dialogue among all the 371. How is that going to happen? I mean, how do we all sit down and agree that we should keep Nigeria? This is what the British government is saying in a new letter. I'm going to share this letter, but let me snip the address and the details of the person away. Then finally, your constituent, ìyẹn ẹ̀gbọ́n mi tó kọ lẹ́tà yìí, calls for the UK government to recognize an independent Yoruba nation. So ẹ̀yin náà ti ń gbọ́n náà sọ fún Britain and shop pẹ̀lú wọn ẹ̀yin náà má ti gbọ́n nìyẹn a dẹ̀ máa gbọ́n títí ni. The UK government respects the territorial integrity of Nigeria. We support the Nigerian government's commitment to work for a secure Tonsalo. They are running away. British is running away with their people. But Britain alábòsí ni wọ́n. Àwọn ní America ṣe sọ sí yẹn America wrote it out completely and say evacuation. Britain is not going to do that. They will be doing it lábẹ́lẹ̀. Wọ́n ní jẹ́ kó fẹ́ jáde síta bí America ò care. America is like kíní kan àwọn kílẹ̀ máa ṣe fáwọn táwọn bá sọ pé kẹ́ máa dá wọn dúró ni. But Britain alábòsí ni wọ́n àwa tá a bá wọn ṣiṣẹ́ tó bá sọ fún ẹ pé ṣo fẹ́ tì sí lẹ́lẹ́kejì ọmọ japa tó bá lọ bì kan tó bá sọ fún ẹ pé extra tí tó tètè dìde kó mọ̀ pé o ti wà nínú problem. So the UK government respect the territorial integrity of Nigeria. We support, so Britain support the Nigerian government commitment to work for secure and prosperous Nigeria for all its citizens and is committed to working with Nigeria. In support of this objective, the UK government will continue, until we break it up and declare. Because tá a bá declare,
Britain ò ní mẹ́ni tó fẹ́ bá ṣe mọ́. Tó bá fẹ́ bá ṣe àti Igbo, which I doubt the Igbos, let them go and do that. But for the Yorubas, we will say no. And Tinubu is not our leader. Not Tinubu. The UK government will continue to support Nigeria to uphold its responsibility to tackle rising insecurity, where the whole Abuja is now under full threat of Fulani terrorists, whilst also encouraging the Nigerian government to take urgent action to implement long-term solutions. Long-term solution. I'll probably be in my 90s when they're still looking for long-term solution. That's what the British government is telling us. That addresses the root causes of violence. Britain is saying that we should go and find out the root causes of violence. The root causes of violence is because of the amalgamation, the fake union that was brought together. We do not hate those of you that follow Tinubu, but we cannot be one under the contraction known as Nigeria. My name is Olami Koiki. You've been watching a live transmission. Let me quickly read the Nnamdi Kanu update from his legal team that I have here with me quickly. Once again, you are watching a live transmission, Friday edition. Oh, Nibolowa Nisin. It keeps running away. Let me go and look for it. Nnamdi Kanu, latest update. My beautiful auntie Temi, I always see you when you share into my comment section. Again, update: Germany, Bulgaria, Ireland, Denmark join the US and UK in raising alarm about the impending attacks in Nigeria. Also, there's another headline: the Central Bank of Nigeria has been asked to remove the Arabic inscription from redesigning Naira note. So they had the intention that if Arabic is there. Okay, I've talked about Tiwa Danjuma. Okay, Eje Kinlawa, barrister Ejiofo. Let me just go straight and give us an update on Nnamdi Kanu, according to his legal team. Updated from barrister Ifeanyi Ejiofo. Application for the stay of execution for the judgment of the Court of Appeal pending the determination of the appeal filed before the Supreme Court was today granted by the same Court of Appeal, though preceded over by entirely new panel of justice. Àwọn tó make a decision here, Buhari, dead or alive, from Sultan of Sokoto. Why you take every one of them out? How can you go and say Nnamdi Kanu is not a criminal? Nnamdi Kanu was never a criminal, and IPOB is not. Let me, Sherry, those of us Yoruba people that still believe in our mindset that IPOB, hey, my IPOB will show, hey, I like IPOB, hey, leave that. I am in contact with IPOB. To buy ilẹ̀ fẹ́ máa gbọ́. Ẹ máa believe in federal government terrorists as against what they are saying on IPOB. I don't even understand some of us sometimes. I speak directly to Simon Ekpa. The last time I spoke with him was yesterday. And I don't have to give you any details more than that. Hey, my bad. Koiki, careful. Send message to me. Send that to your people back home. My name is Olami Koiki. Ati David tó bá jẹ́ pé owó tẹ̀ fún mi. Tọ́jú owó yín jàre. Àwọn ìyá aládùbáríkà kan wọ́n bẹ̀ ní sẹ́wọ́n ní Koiki £50, £10. Kí ni mo fi jẹ? Pé bí akọ́lédì kan tẹ́ fi wọn. Owó ṣe ń ṣe lọ. Àná à ń jàjàngbara. Àwọn kan náà fẹ́ lọ. Ẹ má bá IPOB ṣe trust. Ẹ̀yin trust gbogbo family yín nílé lẹ̀ lọ́lé láti jọ yìí. Ẹ trust àwọn family yín. Family ẹlòmíì nísìn wọ́n ti rì í mọ́lẹ̀. Àwọn gbàdúrà kí Nàìjíríà má pín nítorí gbogbo ogún yín ló fẹ́ jẹ. Wọ́n mọ̀ pé ìwọ lè kọ́ àwọn ọmọ ẹ̀ kúrò ní Amẹ́ríkà kò ní kọ́ lọ́ọ́ máa gbé nílùú yín ní kí má dárúkọ ìlú nílùú nísìn kọ́ máa sọ pé ó ti jẹ́ state kọ́ ọmọ ẹ̀ kúrò kẹ́ lọ́ọ́ máa gbé ní Ìjẹ̀bú Òde ìlà gbé ní Ìjẹ̀bú Òde máa fún yín ní house níbẹ̀. Ẹ̀mí àbá IPOB ìṣe o. Let's finish it up. Be also informed that we will challenge today's ruling of the Court of Appeal, staying the execution of his judgment after conferring with the lead counsel Chief Mike Ozakome, Senior Advocate of Nigeria, without any prejudice to the integrity of the interns on here. Remove all this English now. Nobody can understand anybody anymore. Too much English. Fake country. Ẹlòmíì òde America kò dé UK tó bá sọ òyìnbó báyìí máa gbà Queen's English ló ń sọ yìí lórúkọ rẹ̀ nísìn òun náà àmì British àwa ta gbé pẹ̀lú wọn gan for 23 lọ sí toilet pẹ̀lú òyìnbó wàá sá lọ dànù ní ìgbẹ́ wọn rùn ju kí ló dálẹ̀ lọ. Without any
prejudice to the integrity of the learned justice that delivered this ruling under fake 1999 constitution. Anyway, the fact that the hearing notice on such crucial sensitive ruling was served on us barely 45 minutes. One month on shake, you know, woto ni, woto ń bọ̀ bí àṣà Simon Ekpa, woto they come, on súnmọ́ bọ̀ díẹ̀ ni. Yeah, IPOB is indigenous people of Biafra. If people don't know what the meaning is. Yeah, prejudice. Òyìnbó náà ni ọtọ́ fi kó wa ló kí prejudice olè náà ni gbogbo ẹ̀ fi kó wa lómi ọbẹ̀ jẹ́. Anyway, so he urged you all to remain calm. I mean, Nnamdi Kanu, the lawyer, and rest assured that the ruling of the Court of Appeal today do not interfere in any way with the status of his judgment. Let me remind some of you, Buhari wanted to kidnap Umaru Dikko here in London. I greet you, my youth people. YGY Media, ẹ lọ bá mi subscribe sọ́dọ̀ wọn. Àwọn ọ̀dọ́ wa tó ń gbé ètò jáde ní ńláńlá, ẹni bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ bá ti contact mi, màá fún yín ní details yẹn. Kẹ́ ẹ lọ sórí program wọn, accountant ni yín ni, ẹ̀rọ ká wà ní time nísìn, àwa ti wà ní níbi tá a ti ń fẹ́ fire, orí M1 lèmi wà báyìí nísìn. Ibo lẹ́yìn wà, èmi ò mọ̀ bí tẹ́ wá, orí M1 lèmi ti dúró sí báyìí. Mo ti gbẹ́nu sórí M1 báyìí, mi àti wà látà. Ta ti wà lórí ẹ̀ báyìí, wà látà ló fẹ́ drive mi dúró pẹ̀lú wọn ó yẹ yín. Mo dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí. Anything for tó bá yọ, ẹ má bẹ̀rù ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ lọ wo barbarism ẹni tó bá ní Netflix episode 6 8,000 people defeated the Rome. Let's open my phone line. A máa padà wá sórí short man devil tí wọ́n ń pè ní El Rufai. Tó o bá mọ nọ́mbà studio, don't even try it. Mo bẹ̀yìn ni mo gbàgbé ni tí bá ti rí, I will just block you. Tí a bá parí program tó I will unblock you. Don't even try to call my other number. You will only call the studio line if you really want to be part of the program. So the line is now officially open for any one of you that would like to make your own contribution. So while I just go back to El Rufai, briefly, we're just about a few minutes before 6 p.m. We have ample of time to take your call. Remain calm. You will get through, because I know when the line start going through, it will be busy. Let us remind ourselves that El Rufai told us something in August. Kí ni kan tí El Rufai sọ fún wa? El Rufai said, and I quote, that El Rufai to Buhari, ó kọ lẹ́tà kan sí Buhari, dead one anyway. Boko Haram put the Northwest at risk of total darkness. El Rufai ló sọ̀rọ̀, kò ṣe mi o. El Rufai, oh, somebody say I'm watching it now on Netflix. Ó lé ó kọjá jù bẹ́ẹ̀ lọ. Ó ní mo wò mójú àná. Bí àì ló ń jẹ́ kí n máa vibrate láàárọ̀ yìí. We have the first caller. Let's go straight to the point. Ẹ máa kó pẹ́. I know it's a busy number and you will all be patient. Mo ti ń try ẹ mo get it, mo ṣe fẹ́ pé the other number. Don't attempt it tonight. Mo bẹ̀ yín ni. Ẹgbọ́n sókè. Hello, brother. Ẹ kú ọ̀lẹ́. Àwa ni ẹ. Ṣẹ́rí, in terms of pé àwọn kan dìde wọn láwọn kele kan, ṣé mo pé bí. Mo rí ẹ̀ ń bẹ̀ Bashiru, thank you. Ṣé ọ̀rọ̀ àwọn àti láwọn tó jẹ́ pé èèyàn tí wọ́n ní nínú wa, àwọn náà láwọn èèyàn ti wà nínú wọn. Yeah. So on that aspect, bí àwọn kan dìde pé bóyá wọ́n fẹ́ wà against wa, I'm telling you, like, ó kéré ju 25% wọn. Okay. Coming back to us. Okay. Okay. Nǹkan tí mo rí lè Ọ̀dà. Okay. Ká má máa fún wọn, okay. Ọ̀dà. So n tẹ́ ń sọ nísìnyí pé àwọn ọmọ Yorùbá yẹn gbogbo wọn sì máa padà wálé bí àìtọ́kọ̀ fi jẹun sókè as usual. Confidence ló ń bàjẹ́. Okay. I have a friend, mo ti sọ́rí, I don't know if you share about it, mo ti sọ́rí pé I'm still part of the APC. Ó yé mi. I mean, let me ẹ má bínú ẹ̀gbọ́n mi, a máa interact, ẹ má bínú. We don't have any problem with anybody for. Look, kò sẹ́ni tó ti ṣe party yẹn, èmi ò ṣe rí o. I never did politics. But kò mean anything. Kò mean anything. But what we are saying now is let us come back quietly. Kódà o lè máa support wọn lókè, but kò mọ̀ pé lọ́kàn rẹ̀ confam ni. Ẹ̀gbọ́n sókè. That's my point. Most people, I can tell you, what they have in mind is Jojo will have to pull up. I've seen of my age, they were champion man telling people in the direction of rice. I mean, call it so local. No. Ẹ má dán wò láyé. Ẹ má dán wò láyé. Ẹ má dán wò. Because we were ni pé so on that side, ẹ jẹ́ ká kàn gbà pé à ní fear inside wọn. Adúpẹ́ fọlọ́run. Okay, that's fine. Because they were just looking at Kalopé so
Okay, ta ló fẹ́ sọ tọ́ Nàìjíríà? Ìbò tọ́ ni CSI sọ tó fi gbé. Bẹ́ẹ̀ni ogun gidi lọ́gbé lọ bá CSI bẹ́ẹ̀ni ìyẹn gan èbó òtọ́ làwọn èèyàn ń sọ náà ní EndSARS tó fi pa wọ́n tó dẹ̀ pa wọ́n yàn. That is what I'm saying. So anybody talk about okay, I'm also Tony. They were just waiting for that tick. Bẹ́ẹ̀ni. The clock about tick. I can guarantee you, brother. Oh my Lord. Adúpẹ́ fọ́lọ́run. Bẹ́ẹ̀ni mo ẹ ṣé gan ìyá mi Grace Olúṣọ̀tọ̀. Nílé, I'm telling you. Okay. Adúpẹ́ fọ́lọ́run. Adúpẹ́ fọ́lọ́run. Àti ní pé kò sí bá ṣe gòkè iwájú òṣèlú nísìn. Òkè ìṣàfẹ́ padà sílẹ̀ ní ilé òṣèlú. Ilé kẹ̀ kò sí. Ìta náà ni àlè lọ fi kásíkásí. Wọ́n ti block gbogbo yan. Wọ́n ti block everybody. One of the change currency, I just look at news, I laugh as it comes. Simbola sí ráwọn news sounds kò ní. 419. They don't see what people are recording. But mo kàn yín kíní kan tẹ́mi kan mọ̀ as I am like this, I do my things single-handed. But I can tell you, my path will show, especially ní Èkó. Àbá gbèròjà kódà mo bá MC Olúọmọjà bí wọ́n mọ̀ mọ́rí. As far as I'm concerned. But what we are saying is, we don't have any issue with them, but they must not have any issue with us. They want to remain dominant. That's their problem. They don't care about the next people. They don't care, but they don't even think what we're talking about Odindinran. Odindinran là ń sọ̀rọ̀ yìí. Ó jo Yorùbá nation ó ju èmi fúnra mi gan lọ. Nǹkan tí mo ń wá Netflix ní ṣe once mixer mo ti máa ń gbọ́ yín. Okay. Okay, yes, you're right. About 17 of you are listening tonight. Quite a big number. Yes. We appreciate you all. I like to listen to conversation that touch my heart. Then. Because I'm talking about my generation here. You know, me come up, I've lost everything. Yeah. You don't know. Yeah. I've lost Yeah. it. Even let's interact a little with my brother. Sherry, even Scotland, tí Mayegun wà yẹn, tí wọ́n jẹun, ó ti jẹun sókè. Mayegun bó ṣe wà yẹn nísìnyí, ó ń ṣiṣẹ́ working hard and he has freedom to everything. They are still saying they want to break. Do you understand that? Scotland yẹn. Scotland is far. See, Scotland is far. 200,000% Ben. better than anywhere you Ben. can measure it. Scottish. Lekki. Banana Island gan le dàbí. You know. Níbo. Ebi yẹn la ń sọ fáwọn ẹ̀gbọ́n wa. We know some of you are working and you have contract with the government. It doesn't mean anything. You don't have to give us money. We don't need your money. But what we are saying is just remind yourself that when we are going out, let us all go out together. Tibade mi go out that way. You must support that declaration. You must support that exit out of Nigeria. It was done before in Soviet Union. Boboto Anthony Joshua, he was only 3 years old when they left Soviet Union. Thank you so much, my caller. You know, from our mixer. Thank you so much. No problem. Yeah. I really understand the way you push, and I know. And to bring, to listen quick. You will pick a point. Go see But to be honest with you, more binding kokonja to join APC, PDP, Labour, but no. But we are just around. We are looking at the long term. Emma was short term. To buy short term, to be honest, you know, my law set up NGO. Even my Jones, okay, my money soldier be married. My one no BMW, my one no car. But I don't want that kind of life. You know, I don't want that kind of life. Yeah. You know? So anyway, thank you so much. Let's give more room for people, you know, and I love every one of you, you know. Ben, thank you so much. Adúpẹ́ fọ́lọ́run. Kódà ní síjà kò look. Thank you so much. Slovakia had a velvet divorce. Ẹ jẹ́ n gbé call Bishop Adesina. In-house ni wọ́n, ẹ fún mi ní 1 minute. Velvet divorce mi pé kò sí ọ̀kan tó bára wọn jà. Ókè kí ni asset tí àwọn north ní lọ́dọ̀ wa? Báwo la ṣe máa manage? Kí ni asset tó wà ní north tó jẹ́ ọmọ Yorùbá? Bó ṣe jẹ́ ká dissolve nìyẹn.
quietly kò jẹ́ kí gbogbo afẹ́ bára wa jà yẹn ká dẹ̀ ṣe kí ni òkè táwùsá bá fẹ́ wá sọ́dọ̀ wa ẹ̀ka make sure pé ó lọ sẹ́nu ọ̀nà kó n ṣe pé tó máa lọ through back door ẹ̀gbọ́n sókè Bishop Adesina kò ní bàjẹ́ fún yẹn ẹ̀gbọ́n mi. Thank you very much, Koiki. Ọlọ́run àwa pẹ̀lú ẹ̀. Àmín. Àwa pẹ̀lú wa náà. Àmín. Ohun kan tó ń kan mí lóminú tó ń bí mi tó ń kan mí lóminú ojú wípé ṣé nígbà tí Yorùbá nation yìí bá dé lẹ́tọ̀ọ́ ká gbà á torí mi mọ̀ pa máa gbà á ó ti wà nínú àkọọ́lẹ̀ pa máa gbà á ṣé àwọn bàbá kan tí wọ́n frustrate success movement ṣáwọn náà máa wá jókòó pẹ̀lú wa ṣá. Ìbọ̀lá Nnamdi Kanu ti sọ ẹ̀rí only when we get Biafra now you will be driving on a good road you will have electricity you will have good water. Now Koiki, realistic. You have good water. You know that some people will give their life to this struggle. Some people have given their life already. Well, we just buried a comrade last week our Lord then. Àwọn kan tí tó máa fẹ̀mí wọn lélẹ̀. Now, so irú àwọn bàbá tí wọ́n jókòó tó ń takò heritage nínú meeting yẹn, I sent the video to you. I watched it. Sáwọn yẹn wá jókòó. No, kò tẹ̀ ń sáwọn yẹn mọ́ àwọn ọmọ wọn máa takò rú àwọn ọmọ kan náà nìkan ní àwọn náà máa jẹun kankan àṣẹ kílá máa ṣe sí nígbà tó bá ní ọmọ Yorùbá lóhùn ẹ má tọ́ tẹ́ máa wọn bàbá yẹn àwọn ọmọ wọn ni kájọ máa sọ̀rọ̀ nísìn. My God, I saw that video tí ọmọ kí lorúkọ ẹ̀ ìyẹn tó ná dọ́là lórí ọyàn ní US. wọ́n tẹ̀ ní pé that video wọ́n ní kò ń ṣọmọ Sàràkí wọ́n náà mọ that information ọ̀pọ̀ ọmọ Sàràkí ni wọ́n náà wrong wọ́n ní kò ń ṣọmọ Sàràkí but ọmọ ìkan náà àwọn ọba yẹn ni but I'm sure I will remember bọ̀bọ̀ yẹn send it sí mi wọ́n ní kò ń ṣọmọ Sàràkí ọ̀dọ̀ àpò ọkọ̀ mix because ẹ máa sọ̀rọ̀ lọ. Jíde send the details and see me. Òun nìkan obìnrin mẹ́ta. Oúnjẹ ayé lọ náà ni wọ́n náà ọmọ kínní ni ọmọ onírù ni kò ń ṣe ọmọ Sàràkí Prince Ṣọlá Taoreed onírù ni so àwọn yẹn tún kì í wọ́n ní bàbá ẹ̀ ló lọ. ẹ má tẹ̀ jẹ́ kíyàn wọ́rí wa jẹ́ ká oúnjẹ ayé lọ ní jàre jẹun sókè. Now the next we have a existential threat on us now. We need coalition of our people and support. So that ẹ fowó sínú central account ẹ fowó sínú òmìnira account security are very very important. They can defend their land. Ẹ̀yin tó yẹ kẹ́ tẹ́tẹ́ ní resources lọ́wọ́ tẹ́tẹ́ ṣe kínní ẹ tún frustrate àwọn. Thank you those of you watching us on Twitter. Oh my God. Wow. Oh my God. See, mo ní sọ́kọ tó máa ṣẹlẹ̀. Bọ̀bọ̀ bá dàbí pé nígbà tá a bá gbá òmìnira tán Yorùbá tún wá dì pẹ̀lúra wọn. No, àtẹnudé àníṣe yẹn. I'm sure they will fall back and they will do the needful. Ẹ ṣe gan ni. Go ahead. Yeah. So àwọn bàbá lè ṣètò yẹn so some people will fall back. We don't want to see face of some people again. Àwa máa gba ilẹ̀ wa lágbára Ọlọ́run. Okay. Òun bọ̀ kí náà ti ń pè wọ́n ní kíní kan ń bọ̀ ni kò ṣe kì í ṣe. ọ̀run ya bọ̀ ni ọ̀run náà ti gbọ́ èmi kan tún gbọ́ Yorùbá jù yín lọ Bishop ẹ̀yin tẹ́ wà ń lé ọ̀run ya bọ̀ ni gbogbo èèyàn ló máa ń kọlù ẹ ṣé gan ni Bishop thank you so much. Nọ́mbà tẹ́ máa pè sí mo rí pé àwọn èèyàn ti wọ́n ní bọ̀bọ̀ yìí káwọn náà lọ pe nọ́mbà mi ẹ fọkàn balẹ̀ ẹ má bẹ̀rù I'm just an ordinary person. Sitting here is the privilege. It could be anybody, but káwọn èèyàn máa disturb wa lórí calling the wrong number. So, for me 1 minute, my brother, I remember your face, even though I've not saved this number, but I know your face from my other number. +44 74 04 405 917. If you get that number right, you will not have any problem with us. I am just an ordinary person. I am not the bravest among us, but I am using my media to fight this to the last man standing. Hello, good evening, my brother, and welcome to the program. Yeah, you know me, I'm from Manchester, but you're not an ordinary person. You're a warrior. You're not an ordinary person. You're a leader. You're an anointed person. Thank you. I just want to put in here. You know, but you're declare mega rally. Benny. Yeah. Our primotical chat, our Tabawa in the diaspora, can fire our radio station to our UK and America, our radio station to man calling.
bẹ́ẹ̀ni. pé wọ́n ti fẹ́ pa gbogbo àwọn Yorùbá o. bẹ́ẹ̀ni. àwọn èèyàn tó wà ní social media kọ́ máa ṣe hashtag Yorùbá nation or hashtag Yorùbá is on the massacre. wọ́n máa get attention. nítorí tí yóò bá ń pè sí yóò mẹ́tọ̀ mẹ́rin bá pè radio station the same radio station bí àwọn hit radio smooth radio tó bá ń ṣe live program wọ́n máa take attention wọn pé kí ló ń ṣẹlẹ̀ why is the government role ṣe dá sọ̀rọ̀ yìí. Okay, I'm sure as at the time the rally comes out, there will be a lot of things, that people will be talking about. And that will have a traction, a very, very massive traction as well. But yeah, go ahead, yeah. No, I'm much embarrassed and I'm just on my way over. Hopefully I'll call you before when I get home. You do need to do, but I shall not let you. Cannot borrow and kudos to your wife. I'm serious. Ẹja lọ sí fún mi, ẹja ni mo jẹ lánàá, ẹ má worry. Ó ti gba kámú báyìí. Baba me, and also I'll tell you something. Anybody that says anything negative about you is because they are jealous. I know. Thank you so much, man. Drive safe if you're on the vehicle. Thank you so much. We're taking more calls, Gbogbo náà lè máa wọlé. Barbarians ní orúkọ film yẹn, very massive, interesting. Episode 6. I'm going to share the details of the film on the social media. Ẹ bá wa mute background ẹ̀gbọ́n mi ti wọlé ẹ ṣàlejò mi. Go ahead. Ẹ ti wà on. Ètò nìyẹn. Ọlọ́run ọba yóò tún máa ṣèlú kó agbára fún yín lápáyé yóò dẹ̀ dé báyìí. Inshallah. Ẹni kó lórí burúkú ni àwọn British ní ìdáwọ́ pé àwọn amúnisí olórí burúkú ni wọ́n. Ẹ máa rí sísìn bó fi kó lórí burúkú ni wọ́n. Wọ́n gbọ́ yín. Wọ́n ti mọ̀ wípé tá a bá lè lọ ṣe declaration yẹn tá a bá gbà tí wọ́n ti bàjẹ́. Àfikọ́ ya fún wa ní support. Àfikọ́ ya pé support yẹn kọ́ wá látọ̀dọ̀ torí if not, like I said, we will cease to have any relationship with them. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹgbọ́n sókè. So, ìtí wọ́n ń tẹ̀lé ìpàyọ́, ìní wọ́n ti ń support àwọn Haúsá yẹn. Jẹ́ ní gbogbo tí wọ́n ṣe àwọn ní ń fún Fúlàní lọ́wọ́ pé ẹ lọ máa ta property wọn tó wà ní South. Gbà gbogbo wa, economic wa bá ti dá ta bá la fẹ́ wá bẹ́ẹ̀ wà ń bọ̀. Ní lọ́kàn pa àdéhìí nǹkan kan níbà, wọ́n sì parọ́ kanra wọn jẹ ni. Wọ́n parọ́ Yorùbá nation ti kúrò. Agbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Nọ́mbà tẹ máa pèsè ẹ má jẹ́ káyà yín já gbogbo ẹ̀yin tẹ fẹ́ pè tẹ́ ń wò mí bọ̀bọ̀ yìí bó dẹ̀ nọ́mbà kan náà ni òun ní studio. The other number anytime tí bá wà offline ẹ lè bá mi sọ̀rọ̀ lé lórí. Ẹgbọ́n sókè kọ́là ẹgbọ́n sókè yàwá. Ẹ mute background ẹ ti wà on ẹ mute background yìí ẹ pa pátápátá. Ẹ lẹ́ kúṣẹ́. Èmi ni ẹ mà. Yes, ma'am. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tọ́lọ́run bá wa bá rìn àjò náà. Adúpẹ́ f'Elédùmarè. Tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni àwọn ọmọ tí wọ́n lọ àtàkì wọn yẹn báwo lẹ ṣe. Because this any update, we have not been able to pin down where it is. We thought we had a pin down yesterday, but as at now, before I came on live show, there is no update at the moment. So we are still giving that governor 48 hours to release him. Go ahead. Ọlọ́run á jẹ́ kó bọ́ sí rọrùn. Lágbára Ọlọ́run. Wọn ò lè Tinubu tí wọ́n ń sọ pé ọmọ Tinubu tó ní bàbá ìyẹn ká tẹ̀lé kí wọ́n lọ ẹwọ ọjọ́ tí bàbá ti ń ṣe ìlú ẹ̀bọ̀ tí wọ́n ti ń sọ ń pa bàbá gbé ní kìíní 25 years gbogbo ọ̀rọ̀ ọmọ tó ń sọ ǹjẹ́ wọ́n lè àwọn ìlú yẹn lè lọ wá bàbá kí wọ́n rí ohun tó kù díẹ̀ kí àtò tí bàbá ṣe ṣé Tinubu tó bẹ̀ l'Amẹ́ríkà tó lè rìn ó lè yan l'Amẹ́ríkà bó lè lò jà ló fi kú òǹbẹ tó fi dèrò Nàìjà gbogbo ọ̀rọ̀ tí wọ́n yẹn ẹmẹ́nu kú òǹbẹ máa jẹ́ bójú tá a dojú kọ ó ti kú ébété báyìí lágbára lọ́dọ̀ Ọlọ́run ìrọ̀rùn ló máa bọ́ sí torí pé ojoojúmọ́ ayé àdúrà àgbà níjẹ̀mọ̀ palágbára lọ́lọ́run gbogbo Ọlọ́run àti lọ́wọ́ kò sí ìyọ̀jú kan tẹ́dá kan lè ṣe ó lè ṣe é ṣe fún Ọlọ́run iṣẹ́ Ọlọ́run yẹn ó di dandan ó ti wá sí ìmúṣẹ kíní tó kù lẹ́nu ọdún yìí náà ni ó kù sí rọrùn lágbára Ọlọ́run ó wà nífẹ̀ẹ́ ní ẹ̀jẹ̀ kò ní fi tọmọ yẹn tá a bá gbalẹ̀ yẹn náà tán ẹ̀mí gúngùn ìlera pípé ló fi lò pẹ́pẹ́pẹ́pẹ́ torí pé ẹni tó ń jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọdọ́mọ kéèyàn ó fi sílẹ̀ ẹ wo bàbá wo lọ́wọ́ ṣe mo tún wo prógráàmù kan lórí kìnní lánàá wọ́n lọ wo bí iṣẹ́ bàbá yìí àgíríkì kan tó ń ṣe tó ń yan gàárì. ìlú jí àbí nǹkan ìlú jí mo ti wo fídíò yẹn rí ó wà touching gan gbogbo iṣẹ́ tí bàbá yẹn ṣe wọ́n kọ́ destroy ẹ̀ ni. wọ́n tún ṣe kan ní Ìbàdàn nìyẹn wà wọ́n dárúkọ àdúgbò yẹn ní Ìbàdàn lábúlé kan tó wà ní Ìbàdàn bàbá yẹn ní
ẹ̀ṣẹ̀ Awólọ́wọ̀ ni. Ìlú Ìjìnì òun náà ni the same thing the same area yìí náà ni ibi tó ti ń yan gàrí ibi tó ti ń yan gàrí tó ti ń yan gàrí ni tó ti ń yan gàrí ni mo ti wo fídíò yẹn rí. bàbá dáhùn tẹ̀lé yìí bàbá ìwà pẹ̀lú wọn títí débi tó dé yìí àwárí single pínpín ní ìdọ̀tí kan tí bàbá Akíntóyè ní. Tinubu gbé ó gbé mi ò fẹ́ I don't want to talk about him anyway because like pàrọ̀ fún publicity ọmọ ẹnìkan ló ń control gbogbo billboard tó wà ní Lagos State ọmọ Tinubu ni tó bá ń lọ ní títì báyìí ó ń lọ bígbà tí gómìnà ń lọ ní o convoy ẹ̀ bígbà tí gómìnà ń lọ ní o pẹ̀lú security tó ń ṣe kékeré so àwọn ọ̀fẹ́ kí irú life táwa expect fáwọn èèyàn wa ọ̀fẹ́ kó wá bẹ́ẹ̀ kí mẹ̀kúnnù fíìmù yẹn báàdì gan fíìmù yẹn báàdì gan ẹni tó bá ní Netflix ẹ lọ wo fíìmù yẹn ó báàdì gan ẹ ṣé gan nìyá mi. gbogbo ẹni tó bá ti rí kinní yóò ní ṣe é ṣe àní ṣe lójú ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ tó bá dẹ̀ fi wà yóò máa gbé inú ilé bọ́ọ̀lù kò jù bẹ́ẹ̀ lọ ìyá mi bẹ́ẹ̀ ni ẹ ṣé gan. Ọlọ́run á gbà fún wa o. Everywhere. Èrò burúkú wà lọ́wọ́ ọmọ nínú Lagos. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni wọ́n bá dé ẹwọ́ ẹ́sàsì. Bẹ́ẹ̀ni. Ẹ̀wọ̀n tó wọ́n tún jáde sí ọdún méjì ẹ́sàsì. Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe tún gbà tí wọ́n ṣẹ́jà wọn. Ṣọ́jẹ́ kó rí ilẹ̀ bẹ́ẹ̀. Yorùbá ni bẹ́ẹ̀ ni mà bẹ́ẹ̀ ni ẹ ṣé gan Ṣọ́jẹ́ kó rí bẹ́ẹ̀. ẹ ṣé gan ni mà. Wọ́n dẹ̀ mú gbogbo àṣẹ́sì pátá wọn tàtàn pátápátá. Bẹ́ẹ̀ni wọ́n tà tán. Síbẹ̀ náà ṣì ń jagun pẹ́ẹ́lí ló kàn. Bẹ́ẹ̀ni. Tí wọ́n ti pílánì gbogbo ẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ni ẹ ṣé gan ni ìyá mi thank you so much ẹ ṣé gan ni mà àmàrí gbogbo yín bá. Bẹ́ẹ̀ni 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 deliberate act ni ẹ ṣé gan ni grandma ẹ yẹ ká fẹ́ lómìnira láàyè ẹ bá ń kí àwọn ọmọdé wa nísàlẹ̀ bẹ́ẹ̀ I think Lady K is also live as well. Greetings to all our media. The Yoruba World Media believe they're coming out at 7 p.m. To come and talk to us as well. The line is still open. We're taking more calls. Orúkọ film yẹn fún ẹni tó bá ní Netflix. I know Netflix is also working in construction country. Ẹ lọ find time kẹ́ wò. Ẹ lè understand point tá à ń sọ. Gbogbo àwọn tó dẹ̀ ń béèrè pé kí ni blueprint wa? Kí ni blueprint in Nigeria for the last 62 years? Ẹ̀gbọ́n sókè, mo ń gbọ́ yín. Ẹ ti wà on ẹ̀gbọ́n mi. You're live. Ètò ni ẹ sà. Àti David Tan lọ, ṣé orí nǹkan tẹ́ ń kalẹ̀ kan ẹ̀tẹ́ ní pé this man is talking about òun give a response padà sí nǹkan tí bàbá Akíntóyè sọ. Yes. They are just news that bàbá náà àti mọ̀ wọn kò dẹ̀ síbi tán lọ. Bí wọ́n ti Tinubu tó ti kó jẹ, bàbá yẹn ó ti ń wo grave ẹ̀ lọ́ọ̀kan, Tinubu ti ń wo grave ẹ̀ lọ́ọ̀kan. Kẹ́rí ẹ̀mú Tinubu kó dúró báyìí, ẹ̀mú bàbá mi Akíntóyè kan dúró báyìí. Àwọn méjèèjì yẹn compare and contrast. Tinubu at what age? Wọ́n ti dẹ̀gbà tó bàbá Akíntóyè náà. Ó ti ń lọ káàkiri ó pọ̀ tààrà ó yàgbé sára, ó ń sọ̀rọ̀ owó ẹ̀gbọ́n. Tó bá sọ̀rọ̀ gómìnà ẹgbẹ́ tó fẹ́ kú ni whatever bàbá máa jókòó bàbá bá wa sọ̀rọ̀ wọ́n address wa on the national social media. Bàbá wọn fẹ́ bá wọn méjì. Wọn fẹ́ bá wọn méjì. Even the question and answer bàbá Akíntóyè we give you the right and appropriate answer. Ẹ wá tẹ̀ wo àwọn history tó wà lórí bàbá yẹn àwọn nǹkan tó ń sọ àwọn nǹkan tó ti pẹ́ ni o. And he can still remember like somebody that is still in secondary school. Baba is still bringing it back. Yeah. So who are those people? Who are they? They are nobody. Who are they? They are nobody. Ẹ wọ́n ní bàbá wa be 15. Kí ló mean by that? Kí ló mean by that? Ọ̀rọ̀ tẹ́ sọ nípa àwọn America they are moving their people. Yes. Màmá náà sì sọ̀rọ̀ màmá Yes. yes. Àwọn èèyàn tó bá wà ní Àbújá wọ́n ti máa bọ̀ wá sísàlẹ̀. Ẹ jẹ́ n bi yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kó má kàn jẹ́ pé bí atúrò à ń fi sentiment sí let's be honest should we be concerned fáwọn èèyàn wa tó look like pé wọ́n fi gbọ́n kan tá à ń sọ pé Àbújá bye. If the Western world are saying something I know you live here I don't want to talk about where you stay and but what I'm saying is should we be concerned because people don't seem to be concerned about it. Then we have to be highly concerned. Okay. We have to be, in fact, concern should be 200% or more than because for America, the country one normal do security in the whole world number one is United States. So láti mú United States láti páàkì gbogbo mọ́tò tó tó yẹn lọ́jọ́ ẹ̀ bá sọ̀rọ̀ Àbújá tó kẹ̀ bí kó àwọn èèyàn kíá wọ́n wíṣkì wọn ìwé ni. Wọ́n wíṣkì out of that Abuja it can happen at any time. ṣé mọ̀ pé ẹlòmíì the only thing tó máa mú kúrò mẹ́rin is just some few clothes and their passport and they gone. Yes, that's America for
is number one and is not close. Life. Check what time I want. My feeling. That's America for you. But tell me, one point at school there. Okay, all right. Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi ó dà ẹja gbọ́ tẹ̀lé mi gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fíìmù yẹn tẹ́ tó bá ní Netflix àbí tí tó bá dẹ́n tó lè yẹ ní Netflix Barbarians Barbarians ó bad gan kí ni mo sọ over bad mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá hello caller. Hello bàbá ẹ kúṣẹ́ o. àwa ni ẹ sà. Ẹ gbọ́rọ̀ lù o. àwa ni ẹ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe pẹ̀lú ògbọ́lọ́. àṣẹ Èdùmàrè. Ibi tá à ń lọ jìnnà mọ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká délẹ̀ lẹ́yìn. Inshallah wa qudratullahi Jésù Kristi. Àwọn táwa ní Nàìjíríà ó ti sú wa ẹ má jẹ́ ká parọ́ fún yín. I can imagine. Ó ti sú wa. àwọn táwọn sú wa. Mama, you're welcome to Olúwa láṣẹ. Everybody ló mọ̀ pé kò tiẹ̀ gbogbo àwọn táwọn ń bí àmọ́ pé kò sí àní òkú kankan tó dáa pé a tiẹ̀ ní ìrètí nǹkan tó dáa kan wájú lẹ́yìn tá a bá rántí pé a máa gba Yorùbá nation ní wa tó máa ń dùn. Because most àwọn èèyàn tí mo wà pẹ̀lú tó máa jókòó àti bá ronú. Tó bá rò lọ tó bá rò bọ̀ tó bá tún sọ̀rọ̀ Yorùbá nation gbá Ọlọ́run àṣà jẹ́ kó bọ́ sí pé ìyẹn nìkan ló fún yín ní hope. Bẹ́ẹ̀ ni nǹkan tó fún wa ní òkú ní Nàìjíríà nìyẹn o Nàìjíríà ti tán kò sí ọ̀kan mọ́. Àwọn tó dẹ̀ ń pariwo Tinubu ẹ mọ̀ ẹni kéèyàn mẹ́ta nínú wọn. a ti forúkọ fíìmù yẹn sí ìta lẹ́ẹ̀mẹ́wàá ẹ̀ tẹ́ ń béèrè. Bàbá mi jẹ́ lára Tinubu ìyá mi jẹ́ lára Tinubu iná jẹ́ lára Tinubu wọ́n ti sọ fún everybody wọn kò sí gan wọ́n ti fa àwọn èèyàn rúbọ fún wọn sọ̀rọ̀ orí wọn ò pé wọ́n lè tẹ́ straight mọ́. bẹ́ẹ̀ ni. ọjọ́ ọ̀la wọn ló yẹ kí wọ́n rò àwọn ọmọ tí wọ́n bí sílẹ̀ ṣé báwọn ṣe fèsì náà lọ skul tí wọn ò ríṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ ìdọ̀tí káàkiri tí wọ́n ṣiṣẹ́ olè ẹlòmíì ò lè jáde kó dìpẹ́ndì ara ẹ̀ pé owó tí mo rí ibi tó ti mọ́ ni mo ti rí. Nàìjíríà nìkan lẹ́kọ̀ọ́ máa gbọ́ pé lówó ni kò ní iléeṣẹ́ búrẹ́dì kò ní fáktì kankan kò ní kankan ó kàn jí láàárọ̀ kọ́kọ́ dolówó. kò ní lè dìfẹ́ǹdì iṣẹ́ tó ṣe tó fi lówó yẹn ẹlòmíì gan oríṣiṣẹ́ ọwọ́ wọ́n máa sọ fẹ́yàn pé òkèèrè iye báyìí ni màá bá yẹn ṣiṣẹ́ iye owó tó gbà lọ́wọ́ ẹ̀ kò ní ṣiṣẹ́ yẹn fún torí kóun náà lè rí bàárò jẹ àparọ́ ni ṣéjọ́ òun la fẹ́ adẹ̀ ń gbàdúrà tọ́lọ́run afẹ́ kọ́lọ́run máa gbàdúrà wa ìjọ́ òun lọ́lọ́run fẹ́ gbàdúrà nínú pé òun parọ́ òun ṣe ìjàmbá èèyàn látẹ̀yìn gbogbo wọn kó fẹ́ báyà kan ṣe kan gbogbo 100,000 kó máa ṣe nǹkan tó wọ́ọ̀tì 20,000 fẹ́ nìyẹn 80,000 naira ó ti jẹ́ mọ́lẹ̀ lóṣẹ̀. Thank you so much to Link. kò sóòótọ́ náà tí wọn bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n rò pé táwọn bá ṣe lé níjọ́ ọ̀la fẹ́ rí ṣe kò sí òkú fẹ́ ní bọ́ọ̀lì tó wà Nàìjíríà. ìyàwó àpò 2 wà lára Barbarian 2 yẹ sọ́dà yẹ. ṣe politics PDP ti ṣe ti mọ ní Nàìjíríà ti sàyí báńkì náà ni gbogbo ẹ̀ rí gbogbo ẹ̀ kan wọ́n ti ṣe lójúmọ́ ni. Dabaru ni gbogbo ẹ̀ wọ́n ní plan kankan fẹ́ ní bọ́ọ̀dì ìnà gbogbo ẹ̀yẹ Barbarian 2 ni ẹ̀ nínú fi 2 yẹn sí season 2 anyway so. wọ́n rà 70 naira ní Nàìjíríà wọ́n rà 70 naira imagine everything the world so. ìyàwó à ń lè ẹni bá kàn ló mọ̀ ni. sẹ́nibọ́dì tí mo bá sọ̀rọ̀ tí wọn ò ní máa pariwo pé ẹ̀bùn ìjọ́ òun náà fẹ́ ṣe rálì gan ìjọ́ òun ní rálì yẹn ó ti sú àwọn èèyàn and we have more than millions of people ní Ìlọrin gan tí wọ́n rẹ́dì láti jáde fún rálì yẹn. ó kù díẹ̀ náà ni ó kù díẹ̀ ni. Like I always say to people, we can never be fully ready. Let us ẹ jẹ́ ká túbọ̀ máa gbáradì ká máa gbáradì kò ń pọ̀ jù but àkọ́fẹ́ kí ìrẹ̀wẹ̀sì kókó sọ́kàn yan àwọn yan wọn ni. So but definitely we understand that. Ẹ ṣé gan ni bàbá wa ẹ ṣé gan ni ẹ jẹ́ kí n kàn show yín ní àmì Jésù Kristi 3-1 ẹ má bínú ẹ jẹ́ kí n kàn fi picture. I think people that still want to see what that Barbarian looks like mo ṣe ń wo lọ but tí mo episode tí mo wò dé lánàá ó ṣe kí ni ó kà màmá mo bẹ́ẹ̀ má bínú ẹ̀ tẹ́ fẹ́ pè mo kàn fi sáré kákọ̀ rí it is all hot gidi and we will do a hair only lè fẹ́yìn tẹ́ bá lè rí image yẹn this is what it looks like I'm sure you can all say but boy tẹ́ ń wò yìí àti kékeré ni àwọn Rome máa lọ ń gba àwọn àkọ́bí àwọn ṣẹ́rí problem tá à ń face ní Nigeria is exactly almost the same thing ní kíkọ chinkẹ̀ṣẹ̀ analysis ẹ̀ díẹ̀ ṣẹ́rí ọmọ yìí eléyìí tẹ́ ń wò ní bíbá I hope everybody can see it láti kékeré ní Rome ó máa ń lọ sí agboolé kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan rather á lọ gba àwọn àkọ́bí ọmọ wọn so òun ti wà pẹ̀lú àwọn Rome yẹn wọ́n ti train ẹ̀ wọ́n ti ṣe gbogbo ẹ̀ kó tó di pé ó wá gba àwọn èèyàn wọn là so I'm sure you got the message. Let's take more calls because as you need more time
to take calls. So ẹ jẹ́ ká lọ sí ìlú Èkó. Èkó àrómi gbẹ̀sẹ̀gbẹ̀sẹ̀ àbí báwo lẹ ṣe máa ń mo ti tàbọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ gbóhùn sókè. Ẹ ti wà hàn. Èmi ni. Okay. Okay. Want to solve there's no hope in this country anymore. Okay. That is why anytime ìjà bá ń ṣẹlẹ̀ láàrin àwọn medias tí ìjà ń ṣẹlẹ̀ tí wọ́n bú mọ́mí tó ń búra wọn ó máa ń wọ ọkàn wá sókè nílé gidi gan. Ó máa ń wọ ọkàn wá sókè mo sọ fún one certain time pé a pastor kan. Thank you Abide one Moses. certain time wọ́n ní one pastor kan pè mí certain time wọ́n ní pé ó kàn pé orúkọ mi wọ́n ní pé kí ló because iṣẹ́ everybody ló ní a little change láti lè ra data láti lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So wáyé kan bèrè lọ́mí pé kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá nation pé 1,000 naira tó ń ọmọ kan ní pásítọ̀ yẹn bí ọmọ kan ó ní 1,000 naira kò tí ì rà kọ̀ọ̀kan mo ní ẹ ṣàfarabalẹ̀ díẹ̀ ló kù kò má because ló lè gbójú síta pé ká máa ṣe gbogbo àwọn bẹ́ẹ̀ ń ṣe yìí ọ̀tá àwọn kan wà tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ kódà àwọn tó ń ṣiṣẹ́ àdúrà gan fẹ́ pọ̀ jù àwọn náà fẹ́ pọ̀ tó ń ṣeré kékeré rárá. People are praying every day. Ṣé máa sọ pé àdúrà ò ní gbà ní? Ṣé Ọlọ́run ní wá gbàdúrà ní? Tá a bá tẹ̀sí kankan. Àwọn èèyàn ń gbàdúrà mọ́. Bẹ́ẹ̀ ni. Nǹkan tó máa ń mú àwọn èèyàn tó jẹ́ kó máa fi Maze gold, ayé. Nicky Bag. Because there is no more hope in this country. No single hope. Kì í ṣe pé a fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ dídùn. Ọmọ Igbo mo ní lórí Instagram ẹ̀gbọ́n mi. The only hope tó wà ní country òun ni Yahoo. Òun ni kọ́ lọ ṣe àwọn iṣẹ́ gàtìgàtì àwọn iṣẹ́ tó jẹ́ pé ó lè mú yàn dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Yèyé oge mo rí bẹ́ẹ̀ ni. That is the only hope. Bẹ́ẹ̀ ni Ọlákúnlé bẹ́ẹ̀ ni one Nigeria is a scam. There is nothing called one Nigeria scam ni. Ẹ̀ṣẹ́ ní gbogbo àwọn tó ń support Tinubu tó bá jẹ́ kó rí wọn pè ó yẹ kó mọ̀ pé ẹ wo nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe nígbà yìí the only thing tí Tinubu ṣe òun ni ó sọ gbogbo YouTube ilẹ̀ Yorùbá di agbèrò. Ọwọ́ ló ń bá àwọn ọmọ Igbo jà ní Alábà. Àwọn tó yẹ káwọn náà máa ṣe irú business táwọn ọmọ Igbo ṣe ká máa establish biz ká máa ṣe gbogbo ẹ̀. Sọmọ gbogbo wọn dágbére. Ó fún yàn kankan ní junction kankan ọwọ́ kọ́ padà sí padà lẹ́ẹ̀kẹ́ máa gbà káàkiri gbogbo àdúgbò. Odò àti dé mo rí ẹ mẹ́ẹ̀. From this one so that grow for you to use them kọ́ dàbí pé kí n mú àgbàdo kó dà sílẹ̀ fún adìyẹ. Nǹkan ṣe nìyẹn nǹkan ṣe rí ẹ̀gbọ́n mi nǹkan ṣe ni pé irú gbogbo ẹni sùúrù máa ṣáná ìtàtẹ̀ sínú yín wọ́n fi bàbá aládé kan sí Mushin wọ́n máa gbà ṣàkọọ́lẹ̀ ìyẹn ti tóbi o bàbá yẹn irú àwọn bàbá yẹn wọ́n kọ́ máa jókòó sójú kan bọ̀ wọ́n ní àwọn tó yẹ pé eruku tó lè para wọn fún bàbá yẹn wọ́n pọ̀ bẹ́ẹ̀ oní Johnson kankan wọ́n fi MC Olúọmọ síbẹ̀ fún kílópolì síbẹ̀ ní lóṣòdì ní Johnson kankan so tó máa ṣe ni pé ọmọ máa rìpọ́tì fún èèyàn kan gbogbo máa rìpọ́tì padà sí bí irú MC Olúọmọ manager park ṣé ẹ kí gbogbo Lagos tí kò bá ń ṣe pé ẹni sùúrù ẹ̀gbọ́n mi tí kò bá ń ṣe pé gọ́vnà yín tó bá ń ṣe pé gọ́vnà ẹ má bínú tó bá ń ṣe pé gọ́vnà yín abẹ́rẹ́ wọnú orí ẹ̀ ṣé wọ́n ń gbé transportation fún individual ẹ wá expect kí ló yẹ kó function we're talking about transportation. ọmọ ẹ tó lè make ó jẹ́ afẹ́ lómi láyé bàbá torí àsìkò tó dábàá ní ká máa ṣe 5 minutes àní débi tá à ń lọ ẹ ṣe gbọ́. The transport from Lagos now is feeding by some people. Ẹ ṣe gan ni thank you so much thank you my brother I love every one of you. Agbára Ọlọ́run mo ń wo YouTube video kan àwọn young people wọ́n send a small satellite lọ sókè and ó dín the network wọ́n gbélé agbèrò lọ́wọ́ ẹgbọ́n sókè ẹ má bínú mọ̀ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ àwọn agbẹ́nu mi dákẹ́ ẹgbọ́n sókè mo ń gbọ́ yín. ẹ káàsán bàbá mi tó dáa. For life ni. bọ̀dá mi ẹ̀ wò ní ọ̀rọ̀ tá à ń sọ yẹn tí ẹ̀kọ́ tọ́tọ́ ni pé wọ́n gbà ọmọ youth wọ́n fi wọ́n ṣe agbèrò kan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. lẹ́kọ̀ọ́ ìgbà ní àdúgbò wa gan sef kan tó ń ṣẹlẹ̀ nìyẹn. nǹkan tó wá yà mí lẹ́nu ní àná ẹ mọ̀ pé most Thursday ní Èkó wọ́n máa ń kí bàbá gómẹ́ntà. to my surprise àwọn council yẹn bó ṣe ń kọjá lọ wọ́n dẹ̀ mú àmì méjì wọ́n mú wọn tira.
So that was my skin and way you. Padi méjì. Lọ́mú tirẹ̀. So mo ọlọ́pàá mú mọ́ o, padi lọ tún mú tirẹ̀. Wọ́n ti mọ̀ pé ìbẹ̀rù ọlọ́pàá náà. Wọ́n mọ̀ pé ìbẹ̀rù ọlọ́pàá. We are now enslaving ourselves. I enslave ara wa again pẹ̀lú owó ara wa. This country kò sí anything. Kọ́ńtà ṣe kí ebi ti take off ní sharp sharp. Ó gbọ́dọ̀ ó máa take off. Ó máa take off. Tọ́yọ̀ ọ̀rẹ́ mi kọ́ máa tó fún bẹ́ẹ̀ Yorùbá ló kàn. Mo nílò Yorùbá nation ló kàn. Ó ṣe Yorùbá ló kàn. Illiterate làwọn tó bá ń sọ bẹ́ẹ̀. Kí ló ń bàjẹ́? Mo ní Yorùbá kọ́ ló kàn. Yorùbá nation ló kàn. Mo ní tẹ́mi dúró lé lórí nìyẹn o. Fáwọn èèyàn ló máa ṣe Yorùbá ló kàn ò bọ̀ èmi o. Yorùbá nation ló kàn. Mo sọ fún wọn nìyẹn. Ọ̀gá mi ò gbọ́ àwọn tó bá ń ṣe gbogbo kí ni Ọlọ́run nìkan. Mo bọ̀ wọ́n lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà ọdún yìí kò sọ ní tó ń bọ̀. A máa gbòmìnira láṣẹ Ọlọ́run. Bọ́ọ̀lù ìwà tó wà lábùjọ gbá àti ń pariwo ẹ̀ fún wọn kọ́ máa bọ̀ wálé ṣùgbọ́n àwọn ọlọ́gbọ̀n Ọlọ́run máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ àwọn náà. Ìtọ́ àwọn òpó òfẹ́ wá sí ilẹ̀ Yorùbá. Ọlọ́run máa fi iṣẹ́ máa ṣọ́ ibi tó bá wà lábùjá o. Ọlọ́run aṣọ alẹ́ Yorùbá wa. Ẹ ṣeun gan sà. Ẹ ṣe gan ni mo kí láti gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní north. Tẹ́ bá fi pé ẹ wà comfortable láti wà níbẹ̀ temporarily there is nothing wrong. Tẹ́ bá fi pé ẹ wà comfortable ẹ máa padà bọ̀ nsàlẹ̀. Go ahead, Akanji. Sherry, nǹkan tó ń fẹ́ contribute ni wípé látìgbà through program kan lánàá tí àwọn kan sọ wípé nígbà ó ṣe jẹ́ pé time Tinubu òun ni àwọn ọmọ Yorùbá ń tàdí. Mo wá dá ẹni ẹ lóhùn live program ni. Ó nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀ afọkàntán Ọbásanjọ́ nígbà tí bàbá jáde láti ọgbà ẹ̀wọ̀n adẹ̀fọkàntán wípé èèyàn ti wá ní ẹ jẹ́ ká support ẹ̀. Báwo la ṣe bá fẹ́ trust èyí ìgbà tó Ọbásanjọ́ lè ṣerú nǹkan báyìí fún wa tó dojú wa bolẹ̀ báwo la ṣe fẹ́ trust Tinubu tó jẹ́ wípé àwọn nǹkan tó wà ní ìkáwọ́ ẹ̀ ní nǹkan tó wà ní abẹ́ Tinubu kò dáa rárá. Sáà Tinubu wọ́n tìjọba pẹ̀lú ọ̀dọ́ tí Tinubu á débẹ̀ o. Torí ẹ̀ ṣe rí kọ́lọ̀ lè ṣàánú wa kí Yorùbá ní ṣọkùnrin lè bọ́ sí nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èdè lọ o kọ́lọ̀ ti yà wá kí oníkálukú kó ga rẹ̀ lọ́tọ̀ ẹ ṣe gan sa. Ẹ ṣe gan ni. Ẹ̀gbọ́n kan tẹ́lẹ̀ sọ nísìnyí even if we have to kill and bury people APC must win in 2023 lawmaker lórí fídíò even if we have to kill and bury people àwa máa ti lọ lágbára Ọlọ́run àwọn ò ní sí nínú nonsense yẹn. Hello, my brother. Go ahead. Good evening. Hello, good evening, Mr. Koiki. You're welcome. Àlàáfíà. Àlàáfíà. Mi kàn fẹ́ kí ká kíyèsí ara nǹkan tó ń fẹ́ ṣẹlẹ̀ because àwọn pípọ̀ yìí tí wọ́n ń kúrò wọ́n mọ̀ pé kò sí nǹkan tó lè fi stop Yorùbá nation or Biafra. So what is going to be the other thing when they say they are taking their citizens out of Nigeria? Because we know the ISWAP is there. Boko Haram is there and all those terrorists. But these are the mechanisms they are going to use. But how are they going to use them? Because it's either they have plan A or plan B. But I want to take us to the current issue that is going on the news concerning Russia and Ukraine. Okay? Because this is a code. I just want to get our people to get this code. Because now they are talking about that Ukraine or Russia want to use a dirty bomb. The dirty bomb they are talking about, is what they want to use on the Yoruba and the Igbos. Okay? When they say Ukraine, they are talking indirectly UK, or they are talking about people they want to attack. So, and Ukraine cannot shoot a dirty bomb on herself. Okay? Because they've already, the West, Britain, America, they've looked whatever, nothing they can do anymore than, okay, how are they going to subdue these people? And when we know the idea of what is dirty bomb, okay, we know what, it's a radioactive radiation, okay? It does not kill immediately, but this is what they want to use to subdue our people. Because and we know, as a popular, it is Ajasara, Ayeta, Mitini. But she don't want to continue for radioactive radiation. Okay, because because I want plan, I want non plan. Because some more okay, Yoruba to Tony. In Kobile wa. So yeah, but in contact on my do not overpower. Because gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo àwọn nǹkan táwọn èèyàn kàn wọ́n pé Russian Ukraine war all is a cold war it's a bogus war
Okay, anything tó bá máa ṣẹlẹ̀ tó bá fẹ́ ṣe òun náà kàn máa sọ ní pé Russia, Ukraine, China, Taiwan, India, Pakistan, all are codes. Okay, kọ́ fẹ́ sọ nìyẹn. So àwọn èèyàn wa tí wọ́n ń jà tí wọ́n àwọn ológun wa nílẹ̀ Yorùbá. Okay, Ọlọ́run á dáàbò bo gbogbo wa. Ọlọ́run ló máa jà fún wa. Àmọ́ mi kò fẹ́ ká mọ̀ ń pa dirty bomb tó ń sọ ìjọba lọ sórí YouTube now. Since last week they've been talking about dirty bomb. Okay, is that dirty bomb? That is what they want to use. Okay, thank you. My brother, thank you so much. Once again, Nisuru, because I might have to override Yami because we need to buy this caller sorrow because I think I have a message. Whether it's going to go live, I have to speak to him. Say live conversation, or I have to come out of the broadcast. Which one? Because that's the only way I can call you. Okay, hold on. Because hold on, don't say anything because I need to play something and I have to stand up. So because that's the only way I can. I'm not been in Yawa because Ntope is something I cannot pull back. So let me just give our people something to play Sister Janet just for about few 2 minutes. I'll be back on my seat. All right, go ahead. Override and take the pay. Ìyá mi tó pè mí lẹ́ǹkan padà. Yẹ ẹ bá ń pa àwọn lélẹ̀. Ẹ má bínú èèyàn. It was an important call and I need to stand up. Go ahead. Ẹ má bínú èèyàn wa. I had to actually stand up for that call. Èmi nìyẹn. Ẹkú ìtẹ̀kùjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation. The one more thing is that kò sí nǹkan tí any fucking body lè ṣe. Àwọn tó ń tẹ̀lé Tinubu here and there kíníkan Yorùbá Nation ó máa dúró lọ́dún yìí ni. Ẹni tí ò bá ti ní faramọ́ wọ́n ní láti lọ sí exile kọ́ máa kó lọ sí north straight ibẹ̀ ni kọ́ lọ máa gbé ibẹ̀ ni kọ́ lọ máa gbé nítorí pé kí ni most of our tapera wa ní Yorùbá most of us gbogbo wọn kọ́ lọmọ Yorùbá a sì tún láwọn Fúlàní Yorùbá láàrin wa tó yẹ pé I'm sorry to say o ẹ mọ̀ pé àwọn obìnrin kan wà tó yẹ pé wọ́n máa ń nọ́ọ̀dì I'm sorry to say that yàtà so ẹ̀jẹ̀ wọn ti mix together so irú àwọn èèyàn nísìnyí àwọn ò ní fẹ́ báwa ṣe Yorùbá Nation but wọ́n máa lọ sí exile igbó rere òun ni wọ́n máa lọ sí and sharing content tẹ́sọ before kí kọ́lá yẹn tó kọ̀ wọ́n ó díjà láàrin èmi àti ọ̀rẹ́ mi gan because I posted it on my status ọ̀rẹ́ mi wá sọ fún mi pé why tí mo fi máa post nǹkan bẹ́ẹ̀ ni pé ó lè dá ìjà alẹ́ ó ti gbìyànjú content wo nìyẹn it sọ pé if we have to kill and bury before APC don win wọ́n bèrè lọ́wọ́ ìpè are you stupid ṣé èmi ni mo kọ́ ni nǹkan tí mo rí ní Twitter then tí mo wá post sí orí fídíò yẹn ìgbà tí mo gbọ́ fídíò yẹn mo send ẹ̀ sí ọ̀rẹ́ mi tó wà ní Kano tó ń gbé ní Kano because èdè yẹn èmi bó ṣe ń sọ èdè yẹn mo wò pé èdè yẹn ò jọ èdè Haúsá mo wá send ẹ̀ sọ̀rọ̀ mi yẹn ọ̀rẹ́ mi yẹn ló wá sọ fún mi pé kò kí ń ṣe Haúsá ló ń sọ pé Fúlàní ni èdè tí máa yẹn sọ jáde lẹ́nu ṣé ti yẹn so ó wá pè é fún ẹni tó gbọ́ Fúlàní yẹn ló wá sọ fún pé exactly nǹkan tí wọ́n kọ sí orí content yẹn nǹkan tó sọ jáde lẹ́nu
ọ̀rẹ́ mi wọ́n béèrè lọ́wọ́ mo ló máa ń sọ̀rọ̀ nígbà mi bí ẹni tí ò gbọ́nà school kọjá ó máa ń sọ̀rọ̀ bí ẹni tí ò gbọ́nà school kọjá ṣé èmi ni mo ṣe yẹn ni so you know àwọn èèyàn kan wọ́n ò ní fẹ́ kí yóò ti lọ but they have to move to north kọ́ lọ́ máa gbé nílé Haúsá. kò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣé gan ni mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ẹgbẹ́ ṣe rí tí bá ní ẹgbẹ́ kò ń ṣe YSDM o there are some smaller unit of WhatsApp group and they are working amazingly. You know, some of them are telling us what they are doing and awareness campaign. Our disability brothers who are, you know, the Yoruba sisters, they're going to be having their own rallies very soon. And as soon as I'm aware of that, we will be letting everybody know as well. Moki the Libya Yoruba Nation, Moki Anyi Oman. I'm just looking at my WhatsApp group, Moki Omo Yoruba Ogun State, because we don't normally appreciate you all. And that is not very good. Because a lot ìta ló ń sọ pé ká máa sọ Yorùbá nìkan abẹ́ẹ̀gẹ́ máa ṣe bàbá Akíntóyè ti sọ pé tí a bá tẹ̀ ń Yorùbá nìkan àgbáyé lè ní bá sọ̀rọ̀ and I want them to listen to me in every part of the world. Yẹn mo ṣe lọ ra máàpù yìí tí mo tún lọ gbé ńlá Nàìjíríà lélẹ̀ ìta fẹ́ pín Niger lélẹ̀ táwọn terrorists gbà wọlé àti Chad. So you know all these ká máa sọ Yorùbá nìkan ká máa sọ English ẹjọ́ torí ọlẹ́ má yọ wá lẹ́nu pẹ̀lú yẹn. Mo kí gbogbo wòlíì mo kí àfáà mo kí babaláwo mo kí gbogbo yín go ahead caller. Hello, ẹ̀kọ́lẹ̀. Èmi nìyẹn. Ẹ̀kọ́lẹ̀ sà. À ń gbọ́ yín ariwo pọ̀ ní background yín ariwo pọ̀ ní background yín tẹ́ bá lè move away from that ariwo yẹn if not I'm allowed to disconnect yín. Ọmọ Yorùbá Ogun State mo kí yín Yorùbá Nation SB mo kí yín ènìyàn fẹ́ gbọ́ nìyẹn ẹ̀ ń pè wẹ́ tó wà níbi ṣé ilé alámàlà lẹ́wà ní àbílẹ̀ ọlọ́kà ẹ gbóhùn sókè láti Canada. Ẹ ǹlẹ́ o Kóìkì. Ẹ káàbọ̀ gan-an. Ẹ kú iṣẹ́ o. Gbogbo àjọ wà lórí ẹ̀mí. Ọlọ́run a máa ràn yín lọ́wọ́ o. Inshallah. A ṣàṣeyọrí lágbára Ọlọ́run. Àmín àmín. Ẹ kí n kọ́kọ́ nípa ẹni tó wà ní London tó ń sọ̀rọ̀ bàbá oníbàbá. Bàbá tó ń ṣiṣẹ́ takuntakun tọ̀sán-tòru. Bàbá wọn Tinubu tí ò lè dámú nǹkan dání. Gbogbo mítìn tó ń pè kò lè àtẹ́ǹdì nǹkan kan bẹ̀. Nǹkan tí mo kàn rí ni pé ṣe ráwọn tó wà ní ọ́fíìsì tó ń sọ̀sọ̀kúsọ irú ẹni tẹ́ǹsì ó lè ní wọ́n at least wọ́n rí bí nǹkan ṣe rí ní London omi òun lọ iná òun lọ gbogbo nǹkan wà iná dà why can't we fight together kí ìlú wa náà lè dàbí ilé tí ò bá jẹ́ pé wọ́n gbé. wọ́n fẹ́ máa supersede everybody ní kálọ́ máa tọrọ 10 naira lọ́wọ́ kémi lọ́lé nísìn tọ́lọ́pàá dá mi dúró nísìn kí wọ́n máa wẹ́n tó máa rescue mi nǹkan fẹ́ nìyẹn wẹ́n tọ́lọ́pàá bá dá mi dúró ó gbọ́dọ̀ sọ̀rọ̀ ìdí tó yẹ dá mi dúró ká dẹ̀ kóra wa lọ sí police station kó dẹ̀ kọ statement lórí kọ̀ǹpútà tó ń ṣe tó máa kọ nínú pépà tó yẹ pé tẹ́lómi bá dé báyìí wá tún yà yẹn wá kọ statement tó ń kọ ní police station ní Nàìjíríà yẹn tọ́ba kọ̀ọ̀kan lé ní girama tọ́ba kọ̀ọ̀kan lé ní nísìn dáhùn àfi débẹ̀ láàárọ̀ làwọn tuntun yìí torí pé kò tẹ́ bá kọ́ sínú kọ̀ǹpútà á sì ṣó rẹ́ kọ̀pẹ́ delete wọ́n á dẹ̀ máa bèrè pé wọ́n fẹ́ gbogbo system táwa ń sọ yìí ẹ̀ ọmọ tó ń ṣe girama. gbogbo àwọn tó tẹ wà ní àbúrò ní gbogbo yẹ kó pé mọ gbogbo plánù Yorùbá Nation pé iná ọ́fíìsì náà. ẹ rí ìtàn pé ní acadastic tó máa sọ nonsense. olórí burúkú nìyẹn mi rò pé yẹn gbádùn. ó gbé ní East Tilbury ṣé ìgbà tó ń gbé ní East Tilbury ṣé o gbé pẹ̀lú àwọn ethnic minority mi ṣé wọ́n nìkan ní Yorùbá tó ń gbé níbí bá. owó ni tó bá ti fún wọn lówó ọ̀rọ̀ ara wọn ti tán wọ́n bá bẹ̀ sí mísìlíìdì àwọn èèyàn tó bá tiẹ̀ dáwọn tó wà nílé ló ń sọ á níwọ̀n òbí ayé ìwé ìwé ibi tó ń wà ó fẹ́ wà relevant ni ìṣe láìkẹ̀ ètò ó kàn fẹ́ wà relevant ni. gbogbo olórí burúkú wọn náà ló dẹ̀ ń kọ́ sí problem gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣe protest tó ń lé káàkiri àwọn ló ń fa àwọn politicians yẹn ló ń fa but Ọlọ́run á jù wọ́n lọ. àmín àmín Jésù àgbàkóso eléyìí tí ó ṣẹlẹ̀ nípa àwọn security alert bóyá ìyẹn náà nísìnyí bóyá etí wọn máa là díẹ̀díẹ̀ àìbí kan wish ká ní Ọlọ́run ti ṣe ká ti declare torí táwọn yẹn bá fi attack gbogbo Nàìjíríà náà máa fẹ́ gbà kì í ṣe Àbújá nìkan all over náà máa fẹ́ gbà ṣùgbọ́n Ọlọ́run á kó wa yọ Ọlọ́run á dẹ̀ fún àwọn adarí wa ní ọgbọ́n àti òye tó fi máa ṣe tí gbogbo wàhálà wọn yẹn ò ní kàn wá ẹ kú iṣẹ́ o. ẹ ṣé gan ni grandma mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko láìfẹ́ nìkankan sílẹ̀ tẹ́ bá wà ní búkà pẹ̀lú àwọn fine girls èmi náà máa wish kí n wà ń bẹ̀ pẹ̀ má pè wá kẹ́ máa yọ wá lẹ́nu pẹ̀lú àwọn fine girls ẹni tó pè lẹ́ǹkan yẹn
ó dà ń pé ilé ọlọ́kà ló wà pẹ̀lú àwọn ọmọge kan ọkàn yọ wá lẹ́nu ni máa fi sọ̀rọ̀ sórí Yorùbá Nation ẹgbọ́n sókè jàre girama àṣeré ní bíbá yìí ẹ̀rọ bá ń ṣeré tó bá pé eré ni mò ń ṣe èmi náà wà nílé pẹ̀lú yàrá màmá ṣeré tábà wà ní platform a serious gidi ẹgbọ́n sókè girama. Àmín àmín. Lágbára ọlọ́run àjùjọ máa jù ní ìlú ìgbà ní ìṣẹ̀lẹ̀ láàrin ìṣọ̀nà pé ṣé rí ọ̀rọ̀ Tinubu àtìwọ́n àti kápọ̀sì wọ́n sílẹ̀ ọlọ́run òbí kan ṣùgbọ́n bí ẹ̀sán ṣé rí gbogbo atrocities táwọn Fúlàní ṣe nílẹ̀ Yorùbá Tinubu ló ń ṣìgẹ̀tì wọn gbogbo nǹkan tó ń wà láyà ẹ̀ Tinubu ló fún wọn lọ́wọ́ òun ló ní kọ́ máa ṣe gbogbo nǹkan tó ń ìrìnàjò Yorùbá ṣé ẹ rí ní ti Buhari ẹni ó kú pé wọn ànáàsì Tinubu ni ò jẹ́ fún ànáàsì pé Buhari kú ó sì lè pé káwọn ti ànáàsì pé Buhari kú ọ̀ṣìgbà ìdáná rẹ̀. bẹ́ẹ̀ni ọmọ on play game ni ogun on play game ni. a ti mọ̀ pé oníṣà ìṣẹ́ Yorùbá mọ́ òun pẹ̀lú wọn ló bá wọn ti báàgì pé wọn ànáàsì Good evening, Origbo Charles. How you doing, brother? Ṣẹ́rí gbogbo tó dì ìyá mi ṣẹ́rí gbogbo tó dì sínú Àbújá tó bá yá àsìkò tó bá tó láìpẹ́ Ọlọ́run á tú síta ẹ jẹ́ kó máa waste time ara wọn àsìkò yà máa Ọlọ́run á tú síta. Ó dà. Ọlọ́run ẹ̀sán ti dé ṣèbí tá a bá kàn bọ̀ Àbújá báyìí kó ló ti fẹ́ lọ ṣe president. a lọ ṣe ní Sokoto àti Kano lọ́dọ̀ Gànjúdé ẹ ṣe gànjàmá. Iṣẹ́ Àbújá nìkan ládàrúpọ̀ state ládàrúpọ̀ nínú ó tó méje. Bẹ́ẹ̀ni ẹ ṣe gan ni ẹ ṣe gan ni ẹ ṣe gan ni girama. ẹgbẹ́ àbúrà dáadáa gbọ́dọ̀ ọ̀gbẹ́ dára ìwọ iṣẹ́ Fúlàní lọ táwa o Tinubu gangan lọ táwa tó fẹ́ tó kó tọ̀ sí wa láti mú àwọn sílẹ̀. àní fún láyè kókó wa lọ sínú ẹ̀mọ́ ó ti kó gbọmọ Nàìjíríà lọ pẹ̀lú Buhari tẹ́lẹ̀ agbọ́dọ̀ tún gbà fún kó wa lọ sínú 2023 ẹ ṣe gan ni girama I'm gonna let you go ẹ ṣe gan ni ma so that's àsìkò ni 3 minutes náà ni. Àǹtí mi kàn wò mí ní orí sometimes people are watching you and they are still typing so àwọn ọlọ́pàá mi lẹ́rìn especially when they are watching you on my big screen and I'm like okay ẹjẹ́ àti padà lọ sọ́dọ̀ tó rà pé kọ́là tó pé hello ó yẹ gbóhùn sókè. ẹ kúrò lẹ́ bàbá wa máa pe nọ́mbà ìṣúta ìgbé mi fún. mo ń pè láti Lagos Island. ok. mo máa ń gbádùn ètò yín so mo máa dẹ̀ fẹ́ kẹ́ máa ṣẹ̀wọ̀n kankan. ok. lórí mi sí oníṣẹ́ ọwọ́ ni mí. so láti tábà lọ sí ìpàdé oníṣẹ́ ọwọ́ máa ní ká dìbò fún Tinubu sọ́tìlá dábàgbà ṣé ìgbọ́n pa Yorùbá Nation ni wọ́n máa sọ pé ká mẹ́nu kó ń bẹ̀ yẹn so màá fẹ́ kẹ́ báyìí kẹ́ máa campaign fún àwọn bóyá association kankan ní oníṣẹ́ ọwọ́ so mo ní kí n mú àbáyàn wá fún yín. Gbogbo ẹ̀ náà la gbọ́ because àwọn ṣẹ́rí tán ṣe ni pé ẹ̀kẹ́ tó lọ the tactics bully ló ń ṣe fáwọn tó jẹ́ olóṣòwò oníṣẹ́ ọwọ́ ní Nàìjíríà especially ní axis ibi tí Tinubu dì mú jù which is Lagos State. Tinubu kọ́ ló di Ìbàdàn mú òun kọ́ ló di Ọ̀yọ́ mú Èkìtì gan kọ́ ló di òun náà ni mò ń sọ mo kàn fi ń ṣàpèjúwe ni pé Lagos State nìkan ló dì mú so ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ wá níṣẹ́ ọwọ́ wọ́n ti fẹ́ àwọn kan débi pé tẹ́yìn bá disagree sínú meeting yẹn nísìn wọ́n lè má jẹ́ kẹ́ operate mọ́ níbẹ̀ yẹn wọ́n lè má jẹ́ kí. ṣẹ̀dá àwọn bàbá ẹni sùúrù ṣẹ̀dá àwọn bàbá yẹn àwọn bàbá burúkú àwọn bàbá jágbàjàgbà kí ni mo sọ àwọn bàbá jágbàjàgbà nínú àwọn bàbá yẹn because it's a deliberate act wọ́n mọ̀ but ìjẹkújẹ tó ń jẹ tí wọ́n fi yọ ọkùnrin ẹni tó lóyún tí ẹ pé tó bá sick nísìn wọ́n ṣètò máa wá MC Olúọmọ kó fún wọn ní 100,000 sáré bá mi wáyà 100,000 síbẹ̀ yẹn. tó bá wọn sọ wọn máa yí ẹni pé Yorùbá Nation ibi nation ni wọn tẹ́lẹ̀ kí náà nìkan tó lè bá wọn sọ wọn máa yí ẹni so èdè nìkan tẹ́lẹ̀ máa ṣe because ọ̀gá ló ń ṣe fáwọn lẹ́nu iṣẹ́. ẹ má wọrí àtọ̀gá àtọmọṣẹ́ gbogbo ẹ̀ ó tó laná kí ni mo sọ ó tó laná ó kù díẹ̀ ni
wọ́n nẹ́nu là ń dán wọ́n ní mo jọ ẹ ṣe gan ni wọ́n nẹ́nu mò ń dán wọ́n ní mo kàn jókòó sí UK à ń dẹ́nu ó máa ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ kí wá sílẹ̀ ìyẹn máa wọrí mo wà nílé mò ń sílé bóyá ẹnu ni mò ń dán ó kù díẹ̀ ni ẹja lọ sọ́dọ̀ ẹlòmíì +447404405917 a tún máa share number yẹn because ẹlòmíì fi pè nígbà tá a lè ti jẹ́ ìgbé máa ń pè kẹ́ máa pè nọ́mbà tẹ́ ẹ̀ bá mọ̀ ẹjọ́ tún pé nọ́mbà yẹn padà lẹ́ẹ̀kan sí ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi. ẹ̀gbọ́n yín. mi kàn fẹ́ sọ lórí security alert yẹn ni. ok. torí nǹkan tó fi mú Amẹ́ríkà tó fi kó èèyàn wọn kúrò. wàsálà àwọn èèyàn pè ní Nàìjíríà. kò kí ń ṣe ọ̀rọ̀ eré o torí wọ́n ní satellite. wọ́n dẹ̀ ní powerful instrument ẹ pé kò sí communication tó lọ all over the world tán kì í list tán kì í gbọ́. bẹ́ẹ̀ni. kò sí all over the world. and ẹ mọ́tẹ̀ ṣe kúrò yẹn kìnnì kan lèmi fẹ́ ká máa expect tó lè ṣẹlẹ̀. torí gbogbo sábó tó wà ní gbogbo lẹ́yìn bàbá bá ká. ẹni sèrò àwọn orí bẹ́ẹ̀ kọ́mẹ́ǹtì kan ní sí Zikola ó ní Akadiski was deported alábàjẹ́ payọ̀ lórí comment section ó yẹ gbóhùn ṣe kẹ́ má bínú ẹ̀gbọ́n mi. torí nǹkan tó máa respect bá Amẹ́ríkà ṣe fún àwọn sísè wọn kó Nàìjíríà. yàrá àwọn nǹkan tó ń ná kí nìyẹn. nǹkan tó fẹ́ genocide náà fẹ́ carry out. ok. and then ṣe orí gbogbo tábó tó wà nílẹ̀ Yorùbá pátápátá gbogbo bẹ̀ ní amúléṣẹ̀ wà táwọn terrorist yẹn ti wà. ok. káwọn èèyàn wá ṣáà máa sùn kọ́ máa wà wake ní abà kọ̀ọ̀kan ní abúlé kọ̀ọ̀kan. káwọn èèyàn máa sùn genocide nǹkan tó lẹ̀ ní Afghanistan tẹ́gbẹ́ láàrin ọjà wà rí Taliban tó gbé bọ́dá ní tó rìn káàkiri. ẹ jọ̀ọ́ ẹ support the fundraising wa ó wà very very important I need láti send nìkan sí àwọn the next set of people that need láti help more nísìn àwọn ní àwọn lọ́dẹ wa àwọn nǹkan tí dọ́dọ̀ wọn as I want to àwọn nǹkan tá a kọ̀ ṣe pin which is just a small numbers ẹ má bínú ẹ̀gbọ́n mi pé mo override ní tí owó ṣe wá sí mi lọ́kàn ni àwọn lọ́dẹ yẹn nísìn we need to equip them we need to update I mean not give them everything that we don't have but àwọn nǹkan láti wà dẹ́ pé wọ́n gbọ́dọ̀ ní apart from ìṣẹ̀ṣe tó wà lára wọn which we know is still working for them láwọn tí wọ́n compromise là ń sọ because some of them are compromised working for politics ẹlòmíì ọlọ́dẹ mi tẹ́ kó máa bá aṣọ bòde ilé politician kan ló ń ṣọ́ tílẹ̀ máa fi mọ́ mo ṣeré o ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. so torí gbogbo sábò tó wà nílẹ̀ Yorùbá pátá. òmìnira account is still running likewise the central account a máa fi síta nísìn ẹ má sọ̀rọ̀ lọ́rẹ̀ mò ń gbọ́ ẹ má sọ̀rọ̀ lẹ́ gbọ́n mi sọ̀rọ̀. lálẹ́ àwọn tó fẹ́ wá àwọn terrorists ọgbọ́n fẹ́ àtàkì yẹn they are terrorists in uniform àwọn ló fẹ́ wá take over Abuja. ọ̀yà wọlé nìyẹn. wọ́n máa genocide yà á pọ̀ gan wọ́n á gbọ́dọ̀ sùn àgbọ̀dọ̀ make way to end the ambition that's the primary objective now. Agbọ́dọ̀ exit before they carry out their mission because there will be a lot of genocide. ọdún lóní gbaná ní Akadiski oríṣiríṣi ni wọ́n gbọ́ lórí social media. ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ọ̀dà ẹ ṣe gan ni. àwa náà I mean we will continue to make sure that then ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi let you go because even though mo tẹ̀ yẹ kẹ́ sọ̀rọ̀ tí but ara lé ní mo lè override all the time. ẹ má bínú because sometimes when people are talking I'm also talking which is not very good. This is not the time kẹ́ máa sọ pé Koiki nìkan ni kó lọ help àwọn èèyàn nílé. It is our now responsibility to help those at home and I'm not joking. Tẹ́ ẹ bá ṣọ́ àwọn tẹ́ fẹ́ help ẹ lè pe àwa àsọpọ̀kẹ́ àwa náà mọ̀ wọ́n báyìí ẹ help wọn and if you think you want to help on all the platforms across ẹ fowó sí central ẹ fowó sómìnira méjèèjì ní ká fowó sí kò make any difference. Kódà I think the world media are coming out as well they're gonna be asking for fundraising there will be a lot of fundraising because àwa ò lè dé gbogbo everywhere so and that is how it's going to work so each organization èmi nísìn ẹ má bínú ẹni tó ń pè iṣẹ́ tí wọlé nǹkan kan mọ̀ àbóṣe ó connect location 9 yẹn èèyàn kan pè mí lẹ́nu nísìn àwọn group kan mọ̀ ní láti sọ details they wanted to buy something they sent them the money we bought it for them and it has been given to them I don't have to tell you what we bought so if you think Mr. Koiki ṣe mọ if you tá a bá mọ̀ àwọn kan ní o lè ṣe media kó tí máa ṣe security nàgàmù ní ṣé mo sọ pé security lèmi èmi ò ṣe security tèmi ni kí n put the dot ẹ̀mọ́ tán pè ní dot iwájú mi nísìn I have a lot of dots
so tẹ bá pè mí màá connect yín sí the right dot ṣé ambassador lẹ́kẹ̀ bá sọ̀rọ̀ ṣé ìyá mi tó wà ní UAE lẹ́kẹ̀ bá sọ̀rọ̀ ṣé Cairo ni ṣé kinní kan ni we connect the dot. Happy birthday for our number 2nd man in the movement when it comes to the general. Ìyẹn ni bàbá mi dáadáa ẹ̀gbọ́n mi emir ẹ̀ṣọ́ pọ̀lọpọ̀ ọdún kọ́lọ̀ bá wa fọ̀run kẹ́ àdògán àwọn méjèèjì yẹn nígbà mi ta bá jáde pẹ̀lú bàá mi báyìí ìnáwó máa ń dá para ni tí bá já ẹ má bínú máa sin aláti sọ ilé díẹ̀ kò sometimes akọni láti jẹ́ kó wà lively kò ní bàjẹ́ fún ìyá mi Tóyìn Ọláoyè ẹ ṣé gan ni àwọn ìyá dáadáa nìyẹn àwọn prayer warrior làwọn yẹn àní Kóìkì wọ́n máa lọ sùn tiẹ̀ o tó bá yọ sí ẹ lójú oorun màá bá wọn jà àní máa ń sùn máa ń datọ́ ni mo ṣeré gbogbo wa nìyàwó mi máa ń fọ pillowcase àní bàbá yìí mo ò lálàárí sẹ́ pé lájọta ti bẹ̀rẹ̀ nìkan sí torí gbogbo yín ni tèmi àti bàbá mi tí gbogbo bá jáde tèmi bá dẹ̀ máa lọ wọ́n máa ń pààkì nǹkan fún mi bí ọmọ school ni glove face mask gbogbo ẹ̀ so tá a bá wá wọnú mọ́tò ẹ̀mí àwa máa wò mí báyìí but ìrọ́nà ni o tá a bá ti wá dójú ọ̀nà tẹ́bí bá wá ń pa wá àdé ń jẹun tá a bá jáde àkí ń jẹun à ń jẹun káàkiri wọ́n á ní coordinator kí lẹ ní nínú báàgì yẹn ṣe bẹ́ẹ̀ sọ pé ọmọ skul ọ̀ ń dira fún kí lẹ wá ń béèrè nǹkan tó wà nínú báàgì mi kọ́lọ́ bá fọ̀run kẹ́ àdògán arìnrìn-àjò kan àdògán as usual ẹ̀mọ̀kòtì àlàyé bá jáde convoy ni àwa dé àdúgbò kan lọ́wọ́ tílẹ̀ ti ṣú à ń padà bọ̀ ebi wọn pa wá wọ́n wá dúró wọ́ra bóyá kí la tẹ̀ rà náà bóyá ẹlẹ́dẹ̀ àfi musa-àríyàn kan tó lálẹ́ àfi gbóga kí ló ṣe ó di dúdú ẹ mọ̀ pé dúdú wà lára àwọn tó kó lọ nígbà tí wọ́n wá kó wọn nínú ilé kọ́nà bá fọ̀run kí àdògàn èyí tẹ̀lé ń support ìyàwó wọn àtàwọn ọmọ wọn àti princess tó ṣẹ̀ ṣaláìsí ẹ kàn sí wa ká fún yín ní nọ́mbà àwọn ọmọ princess kí princess kọ́ ká lè rí ìtọ́jú fún àwọn ọmọ wọn ẹ má bínú ẹ̀ tẹ́ tí ń pè we just have to make it lively. Hello caller ẹ gbóhùn sókè. Hello brother God lion. Oníbàjẹ́ ẹ kúrọ̀lẹ́ a máa fi details ní central and city nation èmi nìyẹn. èmi kàn fẹ́ já sí kékeré ni pé ẹni ibi tó fẹ́ ṣẹlẹ̀ yẹn ó jẹ́ já kó ṣẹlẹ̀ ń bẹ̀ ó jẹ́ já bẹ̀. ok. láti bẹ̀. ṣé pé kó laná látàbújá. nǹkan tá à ń sọ òótọ́ ni. ṣé ẹ ti dàmí lóhùn so n tẹ́ ń sọ ni pé kó laná látàbújá. mo ní pé kó laná látàbújá kí gbogbo ẹ laná wá. ohun tó ń jagun nìyẹn. ìkàlẹ̀ gbọ́ ìṣá wọ́n ní kó laná látàbújá. ó jẹ ga because wọ́n fi lè mú Amẹ́ríkà sọ pé ìgbàgbọ́ fẹ́ ṣẹlẹ̀. àwọn eré làwọn èèyàn ń pè ní Amẹ́ríkà. ṣeré kọ́ rárá Amẹ́ríkà ń pọ̀ mọ́ olúwa. Amẹ́ríkà ń ṣeré pẹ̀lú àwọn ọmọ wọn. wọ́n ti rí tán. That is some good evening. láti bẹ̀ kó lanà láti bẹ̀ yẹn. ẹ máa bẹ́ tó lọ àwa wà ń gbòòrò. mo jẹ́rìí àwọn èèyàn náà wà ní gbòòrò mo jẹ́rìí wọn ní akadiski wọn náà dìpọ́tẹ̀ lọ ebi ò mọ̀ pa yẹn mọ̀ lẹ́fídẹ́ǹsì yẹn mọ̀ yẹn kọ́ ló náà dìpọ́tẹ̀ lọ lé ní TJ mórí ẹ̀ ń bẹ̀ gbogbo ẹni tẹ wà ní gbogbo ibi tí ẹ ti ń jà màlà tẹ ti ń jẹ wédú ẹ máa jẹ dáadáa ẹ ń tẹ̀lé ń ṣe training ẹ máa lọ sórí ẹyẹ ẹgbọ́n sókè ẹ lọ sórí YouTube kẹ lọ́wọ́ bá ṣe ń ṣe oríṣiríṣi nǹkan ẹ àjẹ́ nǹkan dẹ́rù báyìí ẹgbọ́n sókè. ẹ kúṣẹ́ takuntakun. gbogbo àjọ wà lórí ẹ̀ ní wàláì. In fact mò ń gbádùn yín mò ń wò yín lọ́wọ́ báyìí. bóyá ló ṣe ń gbádùn tí àbí sìgá èwo lẹ fẹ́nu méjèèjì. ẹ ṣe gan-an. mo ní màá fi mídíà màá fi bá táyé wọn jẹ́ wọ́n rò pé mò ń ṣeré ni. no ṣe Mr. Fred ṣe mọ̀ pé ẹ ti sọ èmi àti ìjọ sọ́ńgbà kan tẹ̀ ní ẹ bẹ́ẹ̀ má sọ lórí prógámù yìí náà ṣe mọ̀ pé ní Nàìjíríà big elephant. a máa pín káàkiri ni àti ẹ̀ lè mi fẹ́ àti ẹ̀ mo dì mú. àti ẹ̀ gangan lèmi fẹ́ kẹ́ target pé kẹ́ target àti ẹ̀ gangan ṣe mọ̀ elephant ni tán pé ní giant of Africa but kò giant kankan kò já nǹkankan. Wicked country. ibi àti ẹ̀ yẹ gangan òun lèmi fẹ́ ká tackle tábà ti get àti yẹ àti kọ́ka wọn nígbà tó ń sọ tán ní kóòtù
nàìjíríà kò tẹ̀ lófin o kò tún sọ fún wọn pé ẹ fi Nnamdi Kanu lẹ̀kẹ́ta padà lọ sí Kenya ẹ̀yin sọ fún wọn pé ẹ̀yin sọ pé ẹ̀yin sọ pé ẹ̀yin máa ṣe yẹ ṣọ́pà òkè ṣá àwọn gọ́ọ̀mẹ̀ntì lórí wọn pé ṣá wọ́n ní kó fi ẹni yìí lẹ́ta padà ẹ sọ pé wọ́n ṣe kíni tó ṣe kóòtù ọ̀tẹ̀ lófin o òfin kẹ ọ̀tẹ̀ lófin o kí ló ń jẹ́ òfin lórí àwọn ìjọba yìí in fact ọlọ́run tiẹ̀ máa gba Yorùbá ní àwa ti lọ Yorùbá ní ìjọ ti lọ wọ́n sì ń ja owó lọ́wọ́ ni wọ́n sì ń ja owó lọ́wọ́ ni gbogbo ìtì UK náà ṣe yẹ irọ́ ni kò sí nǹkan tó máa ṣe. UK ń dín bọ́ọ̀nì UK ti mọ̀ pé àwọn ọmọ owó lọ́wọ́ ti dìde báyìí ẹ̀gbọ́n mi kàn pé oúnjẹ wáyé pé wọ́n rí nǹkan ṣe fún àwa táwa nínú ilé ni wọ́n bá ti rí nǹkan ṣe fún wa wọ́n rí nǹkan ṣe ni ó ti sún wọn báyìí wọ́n ojoojúmọ́ lọ́wọ́ mi báyìí ojoojúmọ́ ní UK MFA ojoojúmọ́ lọ́wọ́ mi. ẹ̀yin kan náà lẹ́tún jíjà wa lẹ́ jẹ́ kí múra wa máa há ìpè òkè kìíní ìyá fẹ́ tà ní ilẹ̀ wa la fẹ́ tà náà kó ṣe ilẹ̀ Fúlàní kó ṣe ilẹ̀ Haúsá náà ṣé wàá le tó bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá la fẹ́ gbà kọ́ àlọ́ sọ pé a fẹ́ gbà ti Ìgbò àlá fẹ́ gbà ti Fúlàní àlá fẹ́ gbà ti Haúsá. àdèbá àwọn kan jà lé ilẹ̀ wa àwa la ní ilẹ̀ a fẹ́ reclaim ẹ̀ ni wọ́n ya lò ní. wọ́n ya lò ní. ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi thank you so much ẹ ṣé gan ni just some small announcement because ẹ rántí bàbá wa yìí apparently wọ́n ti hack Facebook wọn this is his new Facebook page ìyẹn Fájìmí Adékúnlé Awo Fáwuyì so gbogbo ẹ̀yin tí ẹ bá ń follow wọn tẹ́lẹ̀ tí ẹ máa ń gbádùn gbogbo program wọn. His page was brought down as usual, but he has now opened a new one and he actually sent me a message. Ìyẹn bàbá wa Fájìmí Adékúnlé Awo Fáwuyì. Then ẹ follow bàbá wa Arole 1010. I think he's having problem with his page as well. We need everybody to be followed. I understand that some of you are very skeptical about people, but we are all doing the same thing, regardless of whether they are saying something different entirely. Àwa èmi media mi wà capable iṣẹ́ tí mo kọ́ ni training tí mo kọ́ lọ́wọ́ àwọn gbòógè mo sọ fún yín pé wọ́n pè ọ̀bọ̀ kan ní Alistair Campbell ẹni tó bá mọ̀ ẹ lọ find it out so if you see what I'm doing it's because I have lived with them as well wọ́n dẹ̀ ẹni bá kíní kan jẹ lọ́rọ̀ mi àtàwọn òyìnbó èmi kátẹ́bẹ̀rẹ̀ Yorùbá nation láti mọ̀ wọ́n Yoruba nation was also something that just kakọ àwa ta ti fẹ́ wà bá ṣe fẹ́ nínú ọkàn tẹ́lẹ̀ ẹlòmíràn òun ò níwèé kò mátà oníwèé ò níwèé ó lè bá wọn fa sùúrùtù ẹgbọ́n sókè. ẹ kúrò lẹ́sà o. ń gbọ́ yín. ẹ kúrò lẹ́sà Koiki. thank you so much really one. láti location 4 location 000. bẹ́ẹ̀ni nǹkan tí èmi kàn rí sí ọ̀rọ̀ yẹn pé number 1 to 1 nípa ti security alert tó ń sọ fún Alábùjá. tí ẹ bá rántí pé Dr. Malapia náà ti sọ fún wa yín náà ẹ máa ń láyé wa ẹ máa ń sọ fún wa pé màá tún play again mo ti play tẹ́lẹ̀ màá tún play again láti remind àwọn èèyàn wa a máa ń gbàgbé. ó ti sọ fún wa pé tó wá di 2022 bẹ́nẹ̀tì ní ìṣẹ̀lẹ̀ ara ẹ̀ lẹ ti rí yẹn aláàtì ẹ̀ lẹ ti máa rí ẹni tó rí sọ àwọn èèyàn kíkù mi tó yẹ pé àwọn Fúlàní mi àtọ́ ti wà nùgbó aláàtì ẹ̀ làwọn ń dóde nǹkan táwọn kan máa ṣe pé kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ kí Ọlọ́run kó tètè gbalẹ̀ fún wa káwọn bàbá wa wọ́n tètè mọ bọ́ ṣe máa ṣe CSR ìyá onítìrì bàbá Kítóyè kán lè tètè mọ bọ́ ṣe ọba àti fi ìgbéra lè jáde káwa lè tètè ká lè tètè sá kúrò nínú nonsense. bẹ́ẹ̀ni sá tó la ṣe sọ ẹ ṣe gan ni gbogbo ẹni bá ń dúró de British ẹ ń dúró de rọ́ọ̀nì ẹ ẹ já gbọ́ Màláfíà lẹ́ẹ̀kan sí ká tó tún gba call ẹ ṣe gan ni mo kí gbogbo ẹni tẹ́ wà nílé. Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Okay. How will the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have no doubt about it.
Because you see, General Abacha, and people don't give him his due. Okay. Do you think you would have tolerated such nonsense? Okay. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Okay. We have met with some of the bandits. We have met with some of their high commanders. Okay. One or two who have repented. They have sat down with us. Okay. Not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram and the bandits are one and the same. They have a sophisticated account. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south. The rainforests of the south. They're everywhere. They told us that when they finish this killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, we want to start a civil war in Nigeria. Mr. Koikimedia, anyway, media bí Paula yẹn fi sọ media yìí gangan ó ti hold àti wọn rẹ gangan ló hold àti wọn, so they don't have option. Ṣé ti yẹ yìí sọ àwọn fọmọ pé media yìí hold àti wọn already, and our youth, we are ready already. We are just waiting for declaration. That is what we are waiting, because our colleague Mr. George said, Papa, none of them tí òkè sọ̀rọ̀ pé they are ready for the nation. Even àwọn tó jẹ́, I have like 5 to 6 friends tó jẹ́ ọlọ́pàá ni wọ́n. They need the nation. Wọ́n need the nation. So ìyẹn dẹ̀ ti fi hàn pé wọ́n ti ready, gbogbo wa pátápátá ti ready. So à ń dúró de bàbá, à ń dúró de màmá, à dẹ̀ ń dúró de ìfù wa. So àwọn méjì à ń dúró de wọ́n lè di wa ká dẹ̀ tẹ̀lé wọn. That's all we need. Ẹ ṣé gan ni, thank you so much. Mo kí àwa dáadáa, mo kí gbogbo ọmọ káàárọ̀ jíire níbikíbi tí Elédùmarè bá ní ká wà ní àsìkò yìí, tí a máa gbé tó yẹn wá sílẹ̀ láìpẹ́, maybe tó bá di 7 o'clock ẹ jẹ́ ká wind down, ká kọ́ refresh mind wa pé kò kí ń ṣe terrorist attack in Abuja today. The vehicle on Friday in Abuja burst into flames near the Ministry of Justice, sparking panic among the workers. Passerby and motorists, the vehicle burnt for several minutes without firefighter inside. It was a test run. Simon Ekpa. Okay, so that's a kind of a news, that is coming. I believe, Simon Ekpa has picked that news. News is always delayed in that shit. It's because kó kọjá Nigeria. So àfitabari yan kan tó sáré ṣe small recording. Sometimes wọ́n máa fẹ́ sọ fún yín pé it's nothing, but remember that Kuje prison was breaking into, and so many other things. Schools were shut down. The brigade elite were also killed as well. So mo kàn fẹ́ sáré wo, if anything, on Simon Ekpa, according to, I've got it there. Breaking news. There was, they might tell you it's just a fire, blah blah blah. Ironian. It was a credential drill. This is not a drill. So I only have about 12 minutes. So that means each person calling now, you only have a minute and a half. And make use of it very well, because after 1 minute 30 seconds, I'm going to take you out. Not take you out just to cut the call. Because I'm feeling 7 p.m. Everyone's okay. 2 to 5. I'll give him another 30 seconds. Plus 2 to 5. All right. I'm going to let you go because we haven't got the all time here. You only have 1 minute 30 seconds and make use of it very well. Àlàáfíà. Àmín. Àbàtàbárò ti pé ní 2 weeks ago mo send voice call kan sí Bàlá tí mo lá tí mo rí pé wọn aláàkọ́ máa ṣe ẹ̀lérí àpòpọ̀ ọmọ attack Abuja mo rí pé wọn attack Buhari
bẹ̀rẹ̀ kó fẹ́ gba ìjọba àwọn mílítì pé bọ̀ ọlọ́run gbà lójú àlá ẹ̀ àbájá ẹgbẹ́ tí ń ṣẹlẹ̀. ẹ wá rántí àlá ẹ̀ tẹ́ fi sọ pé àṣẹ ìdùnnú rẹ̀ mo tún gbàdúrà rẹ̀ àlá ẹ̀ nìyẹn o àbá ẹ fún wọn lẹ ọ̀tẹ́ náà tó gbàgbọ́ ẹ̀ ọ̀rọ̀ máa forí kọ àbá mi máa wọ́n ti wọ́n ní àárọ̀ tó kó máa ká ó máa ń ti kó olùdùn àti kó ń bẹ̀ tó kó máa bẹ́ ṣẹlẹ̀ àwọn aláfojúdi ọ̀rọ̀ máa forí kọ àbá nípa ti èmi ní àkàwọn wíṣkì ẹ̀ fi yẹn lẹ̀ bọ́dí pọ̀tù ẹ̀ ni gbára ló mú kiri ẹni pé ń sọ̀rọ̀ ni ó máa yín máa sún orí gbára ni sọ̀rọ̀ yẹn ẹ̀mẹ̀ka mọ́rọ̀ ẹ̀ ká mú kókókó ọ̀rọ̀ ní gbára ọ̀rọ̀ òkè nẹ́tì ẹ̀tọ́ di pọ̀tù orí kọ̀ọ̀kan ṣe owó tó ń fún náà ló ń ná owó náà tó ń fún náà máa fún gbára náà ni èmi kọ́ mọ̀ pé ní agbára ọlọ́run Yorùbá lè ṣòwò ti di dandan òmìnira Yorùbá náà wà ń fẹ́ ní àṣẹ ìdùnnú bọ́dẹ̀ máa ṣe dín yẹn wọ́n ti máa ní kò ní dúró àmọ́ ọlọ́ọ̀bá fọ́ mi ẹ̀mí ó ṣe tù lọ sí gbogbo afọ alágbá ọlọ́run ó máa jẹ́ ní àbá mi ẹ̀ máa gbọ́tò lọ ayé mọ́ Yorùbá wake up o no sleep wake up ọlọ́run máa fún wa ṣe o ó tó ní tiwa o. Again, some 8 hours ago, joint operation launched by security force has successfully dismantled a terror cell that subsequently led to the arrest of 5 ISWAP commanders. Ṣé commander come and dúró síbi kan jẹ́ kó wá mú òun? And 30 terrorists in different locations in Abuja, Maraba, and other satellite towns in the FCT operation still ongoing. Nigeria is now at the verge of breakup. Let me take this call and then I'm going to wind down. Thank you so much for everyone. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Instagram. I guess somebody want Dinix àlejò ìkànnì yẹn ó bá ti pè sórí WhatsApp. I can't take any more calls now after this. Hello caller, ẹ bá ṣe ní 1 minute. Èmi ni ẹ sá. Oh, Brazil ló ń lo +55. Okay, go ahead. Àmú Adélẹ̀ lè rí. Àmín. Ọlọ́run àgbàdo. Àjọ tí wọ́n gbà fún gbogbo àwọn Yorùbá pọ̀lítíṣà yẹn. Kíkiri ẹ̀ tó fẹ́ lana ẹ̀ kó lọ bá wọn láti já ń bẹ̀. Wọ́n tó sọ pé gbogbo àwọn pọ̀lítíṣà Yorùbá kíkiri ẹ̀ lana bá wọn bẹ̀ ni o. Àjọ Adémi bá wọn gbà. Àwọn náà ní dúró kó lana wọ́n ti máa sá káàkiri bẹ́ẹ̀. Abuja máa ti empty báyìí tí American sá lọ politician náà gbọ́n wọ́n ti máa sá káàkiri báyìí. Ó dà. Lágbára Ọlọ́run. Ó dà ẹ ṣé gan ni, thank you so much. Thank you so much. Láti Brazil nìyẹn. I think we've managed to get all the calls. I think I'm going to take one more and then we will wind down at exactly 7 p.m. There's a lot of conversation going on. I guess I think Yegedara is live as well. The world media are coming out as well from what I'm aware of. Hello, ìyá mi tó da ẹgbẹ́ òsókè. Ẹ̀gbọ́n bàbá mi ọmọ ìyá mi tó gba yìí tó gba skin. Ẹ fi wọ́n sílẹ̀. Wọ́n máa jẹ breakfast sí wọn. À ń sọ fún wọn, wọ́n láwọn ò gbọ́. Wọ́n rò pé ìṣeré ni gbogbo ariwo tẹ̀ ń pa àtọ̀rọ̀ tẹ̀ ń sọ látijọ́ yìí. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́. Ṣùgbọ́n àwọn á gbàdúrà fún wọn nítorí ọmọ ìyá wa ni wọ́n. Àbẹ̀ lọ́hùn kí wọ́n máa pa wọ́n dànù. Ó ní gbogbo ariwo tá à ń pa. But nísìnyí pẹ̀lú àwọn ariwo yẹn bàbá kò tó tí ì yé àwọn míì. Wọ́n sì tún lágídí, wọ́n tún lè gun orí yẹn náà ni. But àwọn tó lè gun orí yẹn èmi bìlí pé very soon ó máa yé wọn dáadáa ariwo tẹ̀ ń pa ní ojúmọ́ tí wọ́n rò pariwo yẹn wọ́n rò pé lọ́lẹ̀ ń pa. Ẹ ṣé gan ni. Ẹ fi wọ́n sílẹ̀ mo rò pé bàbá second command Alhaji Emir ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Confam àsopọ̀ fún rẹ̀ àwọn yẹn dúró àwọn èèyàn làwọn yẹn èèyàn ní adókè fọlá ẹ ṣé gan ni. Ọlọ́run á ṣe wọ́n lẹ́lẹ́mìí gúngùn. Àmín Jésù Kristi inshallah ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ bá ń kí ọmọ odò àní bẹ́ẹ̀ mo ti rí mi status yìí. All right then ẹ bá kí ó ní ìyá mi kan ní àtọ́ pé mi pé àwọn wà nítòsí mo fi sọ bí tí wọ́n ti wá láti ibi tó ti wà tẹ́lẹ̀ mo ní kí ọwọ́ ti kún náà ni gbogbo àwa tí à ń yọ̀ ọmọ ọlọ́ àtúbọ̀ yẹ ká yọ̀ délẹ̀ àwa tá a dẹ̀ ń fẹ́ náà èmi sì ń fẹ́ púpọ̀ èmi ọmọ ẹlòmíì o kọ́lọ̀ ń jẹ́ kí ọmọ pọ̀ lọ́wọ́ gbogbo wa ẹ má bínú gbogbo iná kọ́lá lè gba kọ́ọ̀lù yín ẹ jẹ́ ká fi kọ́ọ̀lù yẹn mọ́ bẹ́ẹ̀ kí n lè tún láǹfààní láti bá yín sọ̀rọ̀ gbogbo ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́ ìrànlọ́wọ́ máa pọ̀ ní different places nísìn like I said the support is not just for the platform alone bó bá yẹ pé ẹ fẹ́ pín sí méjì mẹ́ta ni it's okay bó bá yẹ pé ẹ fẹ́ fún one £10 ẹ fẹ́ pín sínú òmìnira ẹ fẹ́ fi sí but ẹ láti rántí pé I am someone that the whole Yoruba people on the ground not everybody and I'm not joking ọ̀run mi ni púpọ̀ nù wọn ló ń pè lọ́tún lọ́sì
I wish I can direct them to other places. I can't. I'm not giving them everything because I don't have it. So the most important thing before I go is offer me mo fẹ́ ní bí àtàtà kékeré kan lọ́sọ̀ ìrọ̀lùbọ̀ kéré ni nígbà tó fún mi ní kg ẹrù gbogbo flag wa tó ti rẹ́dì mo ní máa láti wá bá àwọn èèyàn mi ní orí platform even though pé èmi gan mọ̀ pé ẹrù tó heavy gan ni ẹ mọ̀ pé number one wọ́n bá wa gbẹ́rù ní last week ṣàtúntò ní another one àní ta ní nísìn ó pọ̀ ju is about almost give and take about 20 boxes. Which is quite. I know people will be saying àṣeṣe nílé and all that. Like I said, I am one of the most targeted person right now by the federal government. And the last thing I want to do, even if I have to do it at home, I cannot allow that because tọ́ba lọ́mọ bí ta ti ń ṣe and all that, it will become a problem. So ìyẹn la tẹ̀ ṣe touch ilé rárá. Mo ní kó ṣe oní pépà kan nílé. Wọ́n ṣe oní pépà, wọ́n dẹ̀ ṣe oní pépà náà ni, but it's not to the standard of ìlú ìtawà. Ẹ bá mi mú flag yẹn wá ẹjọ ká tó fi wọn àwọn èèyàn wa a máa need ìrànlọ́wọ́ yín láti fi move mo ní gbogbo sizes àwọn flags again a máa need ìrànlọ́wọ́ yín tó pọ̀ so that kí flag yẹn kọ́ kí a lè rí àti producer fully ready boxed gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé Mr. Koikimedia promise wa ní wíìkì kí ló is out of my jurisdiction ẹ ṣe gan ni ìyá mi list dáadáa ẹ jọ ẹ bá wa tọwọ́ bá pò owó la fi ń ṣe kínní kò kúkú ṣèmi ni mo fẹ́ ṣé gbogbo ilẹ̀ ṣe rí àwọn flag yẹn ṣé kò dùn mọ́ wá nú mo ní de okay thanks ẹ ṣe gan ni ìyá wa àbọ̀rọ̀ mi yé nísìn ìrànlọ́wọ́ yín èyí tá à ń tà à ń da padà sínú ẹ̀ náà ni bí àtẹ̀bí náà bá ti yẹ kéékèèké ká tọ́jú ilé but the most important thing is thank you so much Ama Uche with that money we cannot do all these things so we need your support especially as I need to now make payment for the the shipper who are very very important. These are the small ones that we are giving on before. This one I made 500 of that. All this is not be sold kò sí kọ̀kọ́ta fẹ́ tà nílé 1,000 tá a ṣe nílé tí mo ní ká tọ́jú fún super rally nígbà tó pè mí ní nílé wọ́n ní Mr. Koiki mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní ìta ní ká tọ́jú yẹn 20 ló kù mo níbi tí báwo mo ní eléyìí tí mo ṣe tí mo ní ká tọ́jú pé tá a bá máa ṣe super rally òun la máa release ẹ̀ síta because eléyìí tóbi ju size yìí lọ àbẹ́yìn náà ṣàrí difference wọ́n ní bọ̀tẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́ni ká fún yàn kan ní 10 èèyàn kan ní 20 30 10 it is finished so I have now done another 500 of these and we will see how we gonna manage it also irú eléyìí tó wà lẹ́yìn mi I have done 50 yẹn a ti mọ àwọn tá a fẹ́ fún tí a ti ní orúkọ wọn according to the list of the coordinators I have you will get one each for your group then also gbogbo calls tí mò ń get Mr. Koiki ẹ fún àwọn kan group wa ṣe rí gbogbo nonsense yẹn I don't have that time for that ẹni tó bá contact mi tí bá sọ̀rọ̀ ẹ lè pé 10 groups ẹni tẹ́mi mọ̀ nínú a particular section of the group ni mo fún does not mean pé mo fún gbogbo group ẹ̀yin ni kẹ́ reach out sí wa ká lè mọ̀ yín this is what the organization is meant to be doing they need to have our database yẹn lọ́ọ́ ṣe ní kẹ́ register sábẹ́ YSDM kẹ́dẹ̀ àwọn gbòógì àná but ìwọ náà ló ní tó bá gbé YSDM wa wọ́n máa ṣe poster wọ́n máa ṣe sticker ìyá kan challenge wọ́n ní bọ̀ Koiki nígbà tó wá bí wọ́n ní gbogbo ọ̀rọ̀ yẹn mọ́ I'm sure you all know I'm always a very diplomatic man tí bá kọ̀ rọra dákẹ́ báyìí mo dákẹ́ bíi pé ká má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ to understand me say we don't need that so to be honest we need your help Mr. Koiki please help me tell woman to look meaningful topic not about well I cannot do so because I cannot control anybody that's why I did not put the name out I read the comment but I did not put the name out kò sí nǹkan tó máa sọ tí olúkàlùkù máa ṣe lórí platform ẹ̀ ẹni tó mú ní Agége we have not been able to pin it down to ibi tó wà gangan but according to our own tradition tá à ń pè ní Ifá which is something that kò ṣe big deal Ifá sọ fún wa pé àlàáfíà ló wà ó máa jáde àmọ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ àbí bí a ti bá kúrò lórí prógrámù tí mo pè wọ́n tó bá náà ti jáde but as we speak right now it has not yet been released
but we are doing everything, and Baba Akintoye Baba Igboho is doing everything as well. Please, have they seen that? Yeah, it's the same thing I'm talking about. So that is the latest update on him. But like I said, the Oracle has assured us that it will be released. It's fine, which is okay, which is the most important thing that I can tell us. If I have any more updates on that, I will definitely come and give us those updates. And on that note, let us continue to not ignore gbàdúrà fún Yorùbá nation kí lè mí pé fún Yorùbá gbàdúrà a máa jà. Prayer is the key. We need a lot of that as we are going into different stages. Doesn't matter how small, how big. Àgbákọ́ 70 low. So I'm going to play the anthem and I'm going to close the broadcast. Mo kí gbogbo wa. I am not the bravest person among us, but what we are doing with our media is láti máa lò, láti fi push message yẹn, in the right direction. Some of you might say, well, maybe you should not have done it this way, blah blah blah. It's fine. We are open for feedback. I take feedback behind the scene, and if you want to also give feedback when I'm live, it's fine. When intimori nisin eba wara kini tó pọ̀, megaphone, and we need a lot of things. Tibani kera kò ṣe pé kẹ́ra kẹ́ fún wa lówó ẹ̀yin náà ẹ rà kẹ́ kó pamọ́ kẹ́ fáwọn èèyàn, torchlight, solar panel, ẹ̀yin tẹ́ rí first aid kit ìyàn kan ló rà fún wa, kódà ìgbọ́n yẹn gan mo ì tí ì fẹ́ Uber, wọ́n ti fún mi lówó Uber yẹn gan mo ì tí ì ní time láti tún pé Uber kó lọ gbé kúrò lọ́dọ̀ wọn. So mo kàn fi sórí social media so that people know that people need these things at home. So kò ṣe pé mo ní 20,000-30,000 or 50. I'm just saying that people need to support you. It is 7:02. Ẹ̀wọ̀n kọ́ àwa journalist àwa máa ń wà 30 seconds. Èmi kọ́ tètè mi padà sẹ́yìn ni, and the time can never be always right. So even if I say it's 7:01, it will always not be the same with yours. But Elédùmarè àti débi tá à ń lọ tán. Ẹ máa ń kọ́ deceive mi pé social media conversation ni o ti kọjá social media. Nídìí jù bẹ́ẹ̀ lọ. Mr. Koiki, please, have they seen the guy àti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà? Ẹ̀gbọ́n kan tá a sọ lẹ́ẹ̀kan náà. I can't be repeating myself. My group has made thousands of flags. Thank you so much. Continue to distribute the flag as well. Yes, in fact, prayer is the number one that action follow. Nídìí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ kú tọ́jú mi o. And I say thank you so much. We've done enough today, so definitely àfi tí breaking news bá wá nìkan ni màá jáde. If otherwise, I'm just whistle. Yes, we need whistle. All these things. Let's buy it. People at home don't have the money. If they have the money, we will not do as much. Our diaspora ni oxygen in Yoruba nation in terms of the liquid cash, and we must not give up now, especially on those at home. Tẹ́ bá pẹ́ fẹ́yàn kan nínú state yín, tẹ́ bá pè mí tí bá mọ̀yàn bẹ́ẹ̀ á sọ fún yín, tá a bá mọ̀yàn, we will connect you somewhere else as well. And on that note, we have to go now. I say a very good evening. Ẹni tó bá máa ń tẹ̀ mí ẹ̀ kó plẹ̀ tẹ̀lé wa lẹ́yìn. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ try láti pè tẹ́ ẹ̀ wọlé, ó máa ń wá bẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan. It's not my fault, or we try our best to get as many people in. And I think I opened the phone line quicker than anything else. Odò agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Bó bá jẹ́ mi gan lọ̀dàlẹ̀ kó má gbé mi. Like I always say, bọ̀ pé ẹ̀ tí búra yẹn, ẹni bá fẹ́ búra, ẹ lọ sí ilẹ̀ Yorùbá gangan, ẹ lọ ṣe ìbúra yẹn. Thank you so much. Have a very good evening and bye for now. Orílẹ̀-èdè Kàgbéga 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 ìgbàgbọ́ bàtí bẹ̀rù ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ìkẹ̀jẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára.
ọmọ Odùduwà bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni. Came on like access okay and continue to monitor all things that is happening. GR1 Moki Boboyi Moki different platforms around the globe. And on that note, have a very good morning, good evening, and bye for now.